boundary, when you're talking about boundaries, because most of the time, our gongo target fans, our lamans of Iyabo they might not be friends. Do you understand? When you are not friends with this person, you are not friends with that person. There's nothing. Colleagues, let's stay like that as colleagues. So most of them, who want to be colleagues, but because of how much a man do you understand? I will come back to what happened yesterday. All along, what's any problem? The problem to what but when you can take notes. Their relationship has not been perfect, like I said, as colleagues. But because of Iyabo, Toyin has been patching up, and this other lady has been patching up. When you have a rival in the industry, no matter how you look at it, rivalry in your business, sometimes you might feel uncomfortable with that person. When you look at the Yoruba industry, that is the truth. And so naturally, only my fear, who you be, impossible. Couple with Iwatie to get put Iwalaratie, láti kékeré. Oye yin. So ìyẹn wà ńbẹ̀. Now for Toyin. Toyin. Everyone might look at Toyin as a perfect being. Like I told you, I love Toyin. Tobabu, Kokomango Woni. Marriage is no perfect. Ìgbà kan ló gbé jáde, òun àtọkọ ẹ̀ ti fẹ́ jà, òun àtọkọ ẹ̀ ti jà. She understand? We all have issues in our marriage. So it is not, nobody is perfect. And the same Toyin, Tiboboyiri as a saint, might not be a saint at the end of the day. Now, they had Toyin Kinokwe. This lady did our film. Oti was 2 point something billion. Yeah, Alaka Funke Akindele. Etimo, leader anytime, any day. That December, Toyin released her own movie. The same cinema, cinema all over the world and all that. Yeah. You cannot tell me when to release my movie. Competition. We are competitors. So if you want to do your movie in December, I want to release mine in December too. Nobody has the monopoly of, yes, so for her, she decided to release her movie at that time. And some other people, some other artists, like Iyabo released their own, some others released theirs. But you know what? Most of all the cinemas, percentage, no man bad percentage. And to bad ọjà ìwà sọ́dọ̀ mi, tó bá ń tà jù, kò wá impossible kí n máa favour ẹ̀ ju ẹni tó yẹ pé mo mọ̀ pé àwọn èèyàn máa rush ọjà ẹ̀ débi ẹni tó máa rush ọjà ẹ̀. So for some of them, àwọn náà wo timing. You will say that ẹlòmíì kò ní release orin nígbà tẹ́ni kan bá release orin, ó ti mọ̀ pé orin òun ò ní tà ní. Bí àwa tá a jọ ń sọ̀rọ̀ yìí náà ni, ó nígbà kan wàá wò pé ta ló wà ń ta ẹni yìí wà ń ta àfiwọ́ tó bá care about views. Like some of us, because this is not what we live on, we are just garnishing in it. We don't care. I don't care about views. So I love to see people watching me. Do you get me? But if you get what I'm trying to say, but some, tó bá jẹ́ pé yes, nǹkan tó fi ń jẹun gangan nìyẹn, wọ́n lè para wọn lórí ẹ̀. Irú wọn lè máa rí pé wọ́n máa jà, competition máa ń wà lórí wọn gan. But because nǹkan tó fi ń jẹun nìyẹn, lè stop wọn from there. Ẹ ti yé yín. So sometimes wàá wò ta pé ta ló wà ń ta. Tí n bá bọ́ ta ní táìmù sí ẹni yìí wà ń ta, èèyàn 2 ló máa wo èmi o, èèyàn 50 ló máa wo òun o. So ó máa ń ṣẹlẹ̀.
orogún òwò máa ń wà nínú gbogbo nǹkan téèyàn ń ṣe láyé yìí. Now ní time tí òun release movie ẹ̀yin náà release movie yìí, cinema will showcase our own ní time tó jẹ́ pé ọmọdún fani ní thank you ọmọdún fani mi ó yé wa now ó yé yín àwọn cinema wọ́n máa mọ̀ọ́mọ̀ wọ́n máa fún ní favourable time tó yẹ pé bóyá àwọn èèyàn máa close nírọ̀lẹ́ bóyá ní weekend wọ́n lè fọ́ọ̀mù ní slot méjì kó fún ẹni kó fún I am not saying pé kò wà impossible àbó wà possible but believe me èyí tó máa ti rí owó púpọ̀ wọ́n ní care about tá làwọn èèyàn fẹ́ wò jù without even seeing Funke Akindele's movie. You're all welcome, okay? Please help me to tap and gift. Come on, my can't tell you. What is like you shall be young. You know, not because of I want to meet the Funke Akindele release movie. You just want to go and watch it. And you know that period by no man she movie see. We're going to film my this fellow movie. Thank you, Jerry. $1 shake on him. A fellow movie. And if they don't compete any period here, they might not show you, they will give you time. But one, if you need time to pay, you might have for 7, 10 a.m. Because in that time, Funke, it was not only her that complained. Toyin complained, Iyabo complained, and another person complained. I don't know. Some of these artists complained about it. Thank you, gifters. But before that complaint, the relationship has come back to be like sisters because of Iyabo. Oh, I see Funke Okishore, like I told you. Colleagues, senior colleague. Now, before that December movie clash, Iyabo she wedding. Thank you so much, Care Plus. I love you. Care Plus Caterers. Thank you. Iyabo she wedding. Here, Priscilla. During the wedding, we saw that it was Toyin that, did everything. And because Toyin was so prominent in that show, the wedding, you understand? They became friends again. Not friends like they now became okay. Auntie Funke, we saw them hugging themselves. Mr. Niya Akimolayo, no complaint, too good. They became friends back because of that party. Thank you for the lipstick. I love you. Because of that party, they became friends. And because of Iyabo, they came back together. I love you, sis. I just love you, darling. They became friends back. Nítorí common friend, Tony, and for the success of Iyabo's daughter's wedding. Iyabo ensured for everyone. Tombu Iyabo Leni, thank you so much, Arauson. Arauson will let Shoko Shagami. Shoko Shagami no Fumiloye. Arauson. Ogami. Hey, I'm back. Ogami ni ọdún fani ni I'm back. Arauson, Ogami. I love you, Ogami to the Arauson. Arauson Baba Lameda. Àwọn ọ̀gá mi lọ dùn fáànì yẹn tó ti yé yín sìn ẹ ti rí àwọn tó train èmi nìyẹn bó wọn jẹ́ gbà wọn mi graduate. Anyway tọ́lá ò bá ti pọ̀ nǹkan lọ́nà èèyàn àtravel náà ló fà pẹ̀fúẹ̀lẹ̀ come up now ọ̀gá mi come up let me wing you up but before I really enjoying this analysis let me go on with the analysis first. Now when they now they became friends back. What di ọ̀rẹ́ ó di pé wọ́n bára wọn ṣe just because of that particular wedding. Ẹ pé Iyabo tried for every one of you lẹ́ni tí mo rí tí ẹ bẹ̀rẹ̀ sí bú Iyabo kọ́lọ́run dáríjì yín. Kí Ọlọ́run ṣe kí ni? Kí Ọlọ́run kó ṣe kí ni? Kó dáríjì yín. Thank you, Care Plus. Kí Ọlọ́run dáríjì yín. What could Iyabo have done in that in this situation? Òun ló ń ṣe nǹkan
bóyá wọ́n ti bẹ̀ẹ́ lẹ́yìn o wípé jọ̀ọ́ má bínú ìyẹn Funke Akindele lórí ọ̀rọ̀ ti December bóyá ti bẹ̀ẹ́ o and I will bring you back to nǹkan tó ṣẹlẹ̀ ní December bóyá ti bẹ̀ẹ́ o bóyá wọn ò bẹ̀ẹ́ o àmọ́ kò yé yín àwọn ọ̀gá mi pọ̀ lórí ètò ilé náà tí àṣẹbí náà tó ti yé yín bóyá ti bẹ̀ẹ́ bóyá wọn ò bẹ̀ẹ́ àmọ́ kò dẹ̀ wá impossible pé wọ́n ti bẹ̀ẹ́ because wàhálà ti ṣẹlẹ̀ ti pẹ́ kó ti sọ pé òun ti gbọ́ now this lady came ó wá kí gbogbo wọn kò dẹ̀ ó dẹ̀ ṣe bí pé òun ò rí ẹni tó ń kí so kí Iyabo máa ṣe kó wá máa tàpẹ̀ Funke wọn ń pè ẹ́ Funke ń ké ṣé ojú ń dùn ni ṣé kò rí ó rí nà kò fẹ́ dá lóhùn ni àrìn gbẹ̀gbẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn ní ẹgbẹ́ ò dùn mí ẹni olóṣì ni mi ò fẹ́ kí ló ṣe fún so she purposely did not want to greet her and that was why she kept a stern face and so kí Iyabo wá bẹ̀rẹ̀ sí ń tàpù ẹ̀ or what it's just common sense and Iyabo has tried her best because even rí pé Mercy Aigbe gan kò ń ṣe pé ọ̀rẹ́ ẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àǹtí mi ẹ̀jẹ̀ ń gbé yín wá tàpẹ́ fẹ́ gúnkè àǹtí mi mo ti gbé yín gúnkè Mercy Aigbe kò kì í ṣọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti yé yín so for Mercy tó di pé Iyabo ló ṣe gbogbo iṣẹ́ yẹn ló parí ìjà wọn tí gbogbo wọn fi jọ ń ṣe and like I said they are colleagues they are not friends ìgbà tí mo wà ní ọdún fa àǹtí Àṣàbí senior colleague ni wọ́n ń ṣe ọ̀rẹ́ mi wọn ò lè pè mí sí pátí torí àti wọn sínú sàwáwù mi ṣó ti yé yín. o lè pẹ́ sí pátí o. ẹgbọ́n àṣẹgbẹ́ àìṣe kí ẹ̀ sí sàwáwù mi nà mi ò tiẹ̀ ní wá pátí nítorí arúgbó nìyí. bọ́mọdé ṣe bá gbà ṣe náà láti bá mi. èmi arúgbó òkè o. ẹ̀yin senior colleague mo ń ṣí lọ́wọ́ méje o. arúgbó kẹ. ẹ̀yin ń dóko. Ọlọ́run ní yọ kó lọ́rọ̀ mi. ẹ jẹ́ ìgbàwọ̀ èèyàn tó fẹ́ kú. màá sáré ṣe analysis mi sọ ẹ léèwé màá lè gbà ẹ má bínú ẹ jẹ́ ń gbé yín gòkè ẹ má bínú. wàá fún ẹ̀yà ẹ ti sá lọ sáré pé ọ̀gá mi wá bí lẹ́ẹ̀kan. àǹtí Àṣàbí ẹ rí ọ̀gá mi àrà ọ̀sán. ókè mi ò rí èmi ṣẹ̀ṣẹ̀ gùnkè ni. ó ti sá lọ àrà ọ̀sán ṣe ìwà ń bí ẹgùnkè abẹ́ ìṣúnú ni ọ̀gá mi. a sá lọ pẹ̀ fún ẹ̀ mi. màálù ni ọ̀gá mi ókè tó bá ti rí yín máa sá lọ. ló máa pa lọ. kí lẹ ṣe fún. èmi ò ṣe kankan. ẹ bá bọ ọ̀gá mi jà náà ẹ bá ti gùnkè ẹ bá mi mute o ẹ jọ̀ọ́. ẹ ń bọ̀ ọ̀gá mi jà ẹ jẹ̀ wá ní gbì láì jẹ o àǹtí mi ẹ ń bọ̀ ọ̀gá tèmi jà ọ̀gá mi jẹ náà. ẹ jẹ́ kí n gbé àwọn èèyàn máa sáré ẹ jẹ́ kí n kọ̀ sáré conclude ok ẹ bá bínú kẹ́lẹ̀ sọ̀rọ̀ ẹ bá mi sáré ẹ bá mi kí n kọ̀ conclude ẹ jẹ́ kí tẹ bá ti gùn kí ẹ jẹ́ mute ẹ bá mi mute ẹ jọ so like I said before that time kí wọ́n tó di pé wọ́n padà kí Iyabo tó parí ìjà fún gbogbo wọn pọ̀ pé kí wọ́n lè bá òun ṣe kí wàhálà máa wà like I said òun ṣe tó ń báyọ̀ ṣe ó try láti mẹ́rin gbogbo ways yẹn ní December tí ọ̀rọ̀ fíìmù wọn ìwà ṣẹlẹ̀ tí wọ́n ń complain we saw that sub oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ẹ ti understand a lè máa read meanings to sub but some people can read meanings especially tí sub bá jẹ́ tèmi ọ̀rọ̀ tó bá jẹ́ tèmi màá mọ̀ ẹ ti understand so ó mọ ọ̀rọ̀ tó jẹ́ tiẹ̀ the same Toyin came out that time and accused the cinema houses of favoring some certain people. Ó dẹ̀ dárúkọ pé èèyàn kan bí pàtẹ́pẹ́ dá one particular person ni wọ́n ń favour. Ìyẹn ti wà nínú ló ti máa wà nínú Funke on that particular one. Because we all know ẹ̀tọ́ bá ní Ọlọ́run ó gbàdúrà ẹ̀ jù nínú ní time period yẹn òun ni. So if you call me your friend, if because of Iyabo Ojo we have become sisters, ó ṣe jẹ́ ìwọ ló máa jáde ló máa antagonize me ló máa sọ̀rọ̀ bí pàtẹ́ pé èmi ni mi ò jẹ́ kẹ́ rí ṣe
ní sinimá ìyẹn ti wà lára Funke tó ti ń bínú. Then the other guy ọmọ Afọláyan nítorí ìtara ìyẹn náà sọ tòótọ́ wípé ṣé mo pípẹ́ kí èèyàn sọ̀rọ̀ pé ẹmọ tó lè máa tí ara bá ń ta wá kò ti yé yín bí mo ṣe wà yìí tí mo sọ fún mi pé wọn ò jẹ́ kí n lọ ní industry àwọn ọ̀gá mi ni but kò ń ṣe ọ̀gá mi lé àwọn ọ̀gá mi kan báyìí wọ́n burú gan ábẹ̀ ó wà nínú àwọn tí ó ṣe mí pàgbà ẹ̀ bọ̀ ọ̀rẹ́ mi ni wọn. So kí wọ́n kọ́ ló wá gbé mi ga ní sílé di tíátà kí kọ́ wọn á wò pé àyè ọmọ ta try pé kó má lọ yìí kò yé yín. So nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Toyin ọ̀rọ̀ Funke Akindele she has become somebody tí gbogbo wọn wò bí bàtẹ́ pé ìyẹn ìwọ náà. So fún ọmọ Afọláyan àti mọ̀ pé àwọn bàbá wọn bọ̀ lóde tíátà àwọn gbogbo ló ní industry but òun ti ga jù fún wọn lọ. And we know how he started. He was doing good cinemas ìyẹn ọmọ Afọláyan but and because of the state ìlú tá ti wá fẹ́ pé obìnrin kì í fẹ́ kóbìnrin lọ bẹ́ẹ̀ yẹn bọ́mọ̀ ṣe ń lọ yóò ti ń lọ jù. Anyway, the guy made an unguided statement like 2 million ẹ máa pariwo 1 million 1 billion 2 billion èlò lẹ́ ń rí gan-an wọn fún yín ní kankan ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ìtara ni kò sóòótọ́ ìjẹ́wọ́ kí ara tààyàn ọ̀rọ̀ ẹ̀kan ni kò sẹ́ni tí ò fẹ́ kọ́ sọ pé fíìmù sinimá òun náà wọ 1 billion ó wọ 10 billion kò sẹ́ni tí ò fẹ́ ó ti yé yín. Now for Toyin tí ẹ mọ̀ pé ẹni tó ju sọ́ọ̀bù yẹn ó ju sọ́ọ̀bù sí gbogbo ẹ̀yin obìnrin tẹ wà ní industry ó ju sọ́ọ̀bù sí ìwọ particularly Funke Akindele àti wọ́ni. You knew the truth and like you did well by coming out to make a joke out of it. Funke couldn't make a joke out of it. She called him, stop calling my name. I don't like you calling my name. But you, because of who you are, yes, you have a very beautiful personality. You want to play with everybody. You just want to be natural. Kò yẹ gbogbo wa mọ̀, o máa fẹ́ ṣeré pa, o fẹ́ kí gbogbo èèyàn rí ẹ pé I am good. You now went ahead to make a joke out of it, which was perfect. But after that, what did you do? It's only God that knows. I'm telling you, God sees my heart. And like you know, I love Funke, I love Iyabo, and I love Toyin. I love Mercy. But let me tell you the truth. Kò sẹ́ni tí ò mọ̀ wípé ká fi ọwọ́ ẹ̀wọ̀n ká fi sẹ́nu kò sẹ́ni tí ò yìí. When I went to Nigeria, I still confirm, I'm telling you, God sees my heart. I keep things to myself. There are things only Toyin gan ṣe lẹ́yìn tẹ́pẹ́ lómi tó bá gbọ́ wá wípé why would she, you know? And that is, I can imagine tẹ́mi gbọ́ nǹkan báyẹn ẹlòmíì máa gbọ́ nǹkan mi tójú yẹn lọ. And you don't know what Toyin Funke might have heard. Apart from a tó ṣe that she came out online. Now remember, coming online, she was like, yes, I am not happy. My favorite, she did that. Aside from aside from doing that, you now went ahead and romanced the person to Mbuwa. You now saw me. I want to be very, very objective in this analysis. If truly, to wá jẹ́ pé Iyabo, ṣé káwọn bí Toyin ká ní Iyabo gangan ní fíìmù ẹ̀ wọ 10 billion, títí ẹ̀ wọ 2 billion, okay? Tó dẹ̀ ẹni pé wọ́n ṣerú ìwà tó mú, it's not impossible pé kó máa lọ bribe wọn lóòótọ́ omi ò sọ pé kò ṣe o. Will you have called her out on social media or you will have called her one-on-one and see me? God bless you. Or whatsoever. Would you have done that? Or you. you will have called her out on social media? So that means,
there is definitely things are not what we used to, because at least ẹ ti dọ̀rẹ́ padà ẹ kì í jà mọ́ ẹ ti ń ṣe pọ̀ nítorí Iyabo. After that bóyá ìwà ríra yín o ti call the house ẹ ti ṣe gbogbo ẹ̀ o ti call the house, you have called her out on social media, everyone has seen it and they know you are calling her out. You were calling her out, and then all of a sudden, you saw her on, in a party. I don't know what might have happened in between, but according to what we heard, that there has been something behind that in Shilei, I don't know. But we could see that Iyabo's movie, Kinitoshe, she tried to avoid you being together. Do you get me? So that's a way of way. I don't want these people to clash. But that party, you both met and you clashed. Because she didn't clash. And for Toyin to have greeted you, no matter what, Teneri, ó lè ti ṣàbòsí ẹ lẹ́yìn. Àwọn máa ń sọ gbà mí pé ó lè nà mí kó sọ bí ṣe máa ké fún mi. Ìyẹn ni mo tún wo ti Funke Akindele. But maybe because this has always been a pattern. People have seen her as very arrogant. People have seen her as so many names. Don't we? Use and dumb and everything. So no matter what, you saw her yesterday, lójú gbogbo èèyàn. And mo sọ, sometimes èmi ò ti ṣẹlẹ̀ sí mi nígbà tí mo lọ Nigeria. Somebody was rude to me, and I couldn't hold my peace. I gave it out. I was boiling like, and I regretted it later. Like I should have just kept my cool and just walked away from that scene. I shouldn't have even answered that at all. I should have just ignored totally. Do you understand? So sometimes we react to certain things that you will start feeling regret all over after all. I'm sure yesterday's event and butchery on food, Funke will be like, why did I do it? Or she might not, I don't know. It's not stunts, don't call it stunts. Stunts or Shiwoni. What stunts? It's not stunts. So sometimes we react to certain things that we have heard, or certain behaviors that somebody has done. But people that are there will see what we have done. Our own reaction is what they are going to hold on to, not what that person has done. If Toyin has been doing a labosi behind, if Toyin has been doing conquering behind, we didn't say that. How we saw yesterday was your reaction, which was totally unacceptable. Number one, you know you are a celebrity. Me that I said I did like Ayiri because I am not a celebrity. Nobody knew what was going on except my few friends that were there and my sister that were there with me. Those were the people that saw me. But you being a celebrity, camera is all over. There is no way. There is no hidden place for a golden fish. There is no way you can hide your feelings that people will not know. That is for you. You didn't do well. No matter what. Boja, maybe you have just nodded your head like, hi, okay, if I will show, okay. Alabosi, I know you. Alabosi part 1, I know you. If I had done that, then I keep shame. Do you understand? Because if she had answered you the way you treated her yesterday, Omo, you wouldn't like it. If that girl were to be like somebody like Oba, you know, Auntie Wumi Wumi will not take anything like that. Believe me. Wumi would have answered you like, I bet Yahweh really. You know that. How would you have felt if she had replied to you or acted that way back to you?
I know this is gone. But for every one of us that we are learning, like I told you, I learned my own lesson in a very hard way. Ashake that sings, Ashake, our celebrity, was in my party and she saw my reaction. It was a very bad one. And like, Totisha Koto, I got home, I was like, show what, Sha? Why did I do that in front of that lady? And that is not me. That is not my normal person. My normal person will have looked at that person and said, but you could see the veg in me. I was so hot. I've learned my lesson. Self-reflection sometimes will bring out the best in you. I've sat down, I reflected on my action, and I regretted it. And I'm sure you will have regretted yours, no matter what. Because if Toyin had behaved otherwise, or she knew you were annoyed, and she got there, and she greeted every other person and neglected you, how would you have felt, Toyin? Funke Akindele? You would have felt even worse than the way you're feeling. She will walk past you and go and get the next person. Because your behavior, you could see everybody were like, Kilo Shele. Even Bimba that is not even into all of you. She was like, She was, if you go and look at Bimbo's reaction was like, what? Is this lady okay? And I was joking about Mercy Aibe. You could see Mercy's face too changed. It's like, are you the only one in the industry? No, this is wrong. Toyin might have a own, but your own reaction yesterday destroyed everything that you have fought for. It is only you now people are calling. And then we could see people were like, and you know the industry, they will say, because, but they know the truth. I have seen a lot of analysis, one fact destroy, be careful of, it is not, nobody is destroying you, Funke Akindele. You want to go away, why? And the more, as we go older, we learn. We learn every day. Some are slow poisoners. Some people in this world, they are killers, but they will look at you people, you will not have it. Your own reaction is what people will hold on to. That person will become a perfect person because they'll take a cool with you. Meanwhile, won't buy you a challenge. So we learn every day. That is the only thing. And you could say that people going to Toyin's platform and her husband's platform to show their solidarity is because they all know who you are. And people should stop, twisting it. We won't plan that to buy a journey. You're talking of Yomi Fabiyi saying when Yomi Fabiyi has said she will plan something bad for her, for Toyin, for Funke. Bull crap, we know Yomi. If Yomi see the woman were okay. Do you understand? That is not even, it has nothing to do with Yomi. Be careful. God has blessed you. And I will always say it, whom God has blessed, nobody can bring down. But oh yeah, even to again man gossip man shame. You might not want to have anything to do with her, but greeting to God Almighty who made me. The action I did last one year, I would never do it again. Never. Never. Sometimes our boss doesn't want it. Sometimes the party get able to kill you to go. Because I just money your and you say you're coming you will just there are some people
perfect in that. It's not oh shemo, oh ti shemo ti mu esinu, but they will behave perfect in front of everybody. I want to hear mama. You understand? So let us you might look at it. Fearless, I love you, sis. You might look at it. Kò sẹ́ni lè mú ẹbọ. Bonisi, what you oh, lórí ọkọ, oh, lórí ọ̀rẹ́, oh, lórí kìíní kan. They will start bringing every bad thing about you. Even who you are, who you are not, they will start bringing it out. Come on, because what you did for Toyin yesterday, I said, Funke, I'm sure you didn't expect this. I'm sure you watched this and you were like, oh God, why did I do this? Why did I do this? I love you, sis. Shegoni, fearless. Why did I do this? You watched it, you saw her. It's like, Kile lanu ko be mi. Fearless is Shegoni. Kile lanu ko be mi. There are times when something happens to you, you'll be like, oh my God, why did I do this? Toyin was like, did she not see this lady, Bimbo, Akitola before? Thank you so much, gifters. Bimbo, she saw Bimbo now when she came to greet you. It was supposed to be Bimbo next, but she left because after greeting Mercy, she now went back to Bimbo. That shows that she got confused. It was a moment of confusion for her. Do I just abuse this woman, or should I just walk away? What should I have done? You are a Christian. You are the one that will go to fellowship, you wear your this thing. Like I said, we know. I don't come up, Ogami. Are you there? I wound you, Ogami. Toyin mo ti ṣàlàyé fún mo gbé ọ̀pá ilẹ̀ ẹ̀jẹ̀ ń dé tókè. Àlọ́sàn yìí. Àlọ́sàn ó yá ẹ wá sókè. Àlọ́sàn ni ò jẹ́ ń dọ̀gá o. Àlọ́sàn ló lé mi ní tíátà o. Àlọ́sàn ó yẹ máa bọ̀ lókè. Ẹ ti request. Ọ̀gá mi. Mo fẹ́ gbọ́ ọ̀gá mi wọlé má bìjú. Àwọn ni ò jẹ́ ń dókè. Ọ̀gá mi ni. Mi ò rí yín ọ̀gá mi. Èrò pọ̀ ń bẹ̀. Ṣé mi ò rí yín? Ọ̀gá mi ni ò jẹun. Ọ̀gá mi ló rán mi ní kèrègbè. Ló wá jẹ́ kí n fi kèrègbè dá mi nù o. Aláwòsàn ló rán mi ní kèrègbè dá mi nù. So you understand what I'm saying? Do you get me? So definitely, you knew what you were doing. You didn't do it well. No. Kò sẹ́ni tó sọ̀rọ̀ ìdára. Wọ́n ní tí 70% ọ̀dára lé tó bá ti fẹ́ràn mi, tí 90% kọ́ ló fẹ́ràn ẹ̀. Tí gbogbo yẹn bá ti ń sọ, if you as a particular person, everybody is saying a particular thing about you, arrogance, pride, this, use and dumb, then check yourself. Check yourself. Nobody can bring you down, forget it. You sure where that no man better now. But please, nítorí ọjọ́ iwájú. Kí ló wá ṣẹlẹ̀? Ẹjọ́ ẹ̀yin tèmi kò fẹ́ ṣèkì díẹ̀ ni. Mercy Aigbe. Ṣé ìwọ náà tún ń dó Fẹ́mi Adébáyọ̀ ni? Torí, I don't know. I'm picking, I can't find you now, Ogami. You say I should pick you up. I can't find you, Ogami. Because ẹ̀jẹ̀ má bínú o. Èrò pọ̀ mi ò rí yín bẹ̀ o. Ogami mi ò rí yín. Ara ò sàn, abójú mi ń dùn mí ni. Èrò pọ̀ ń bẹ ṣá. Ara mi ò rí yín sẹ̀, honestly. Baba Lameda, I can't find you there, Ọlọ́run. Ẹ ṣọ́ pé request ṣá. I can't find you. Ẹ má bínú ẹ̀ tì mí. Ẹ má bínú ẹ̀ tì mí. Ṣẹ̀rí wọ́n dé òkè wọn ọ̀gbọ́n mi ò tì máa ṣe yín léṣe MC Punch ló máa jẹ́ yẹn. Máa ṣe wọ́n léṣe gbẹ̀yìn ni. Okay, I can't find you. I can't find you. Ọ̀gá mi ò rí yín Ọlọ́run. To God. Àbíbò mi lẹ ti lọ tẹ ẹ wò mi ò rí yín. Ẹ bá ń wá ga mi.
òun ló fi kèrè pé wọ́n mi lómi mi ò rọ́gà mi. Now let's go ahead. So kí ló wá fa ojú mímọ́? Why were you like ó dẹ̀ kó Funke látòkè délẹ̀? Look, once they there, always they there. Wọ́n ti dóra wọn dáadáa tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ wọ́n máa dóra wọn tọ́jú wọn àfi bàjẹ́ ni. Ó ti yé yín? Because allegedly, people marriage, I don't know what happened. The marriage they are scattered, but if they are doing it together, again they are fucking, I don't know. Maybe they are doing it together. But who they want to Akindele? What you don't feel when you put you now, Messi Aigbe? I know you were annoyed. I know you were feeling bad about it. But looking at her like the let me leave you guys to eat and then you can have your say on this. Please have your say on this particular word. I'll leave the floor for you guys. So yeah, go on. One by one. It has nothing to do with Funke. Abioba. Good evening, Auntie. Yes, my Kalema, how are you? You're welcome to this fantastic program. Yeah, thank you very much. Let me only find anybody. I'm not starstruck by anyone. But just like you said, emotional intelligence was lacked last night. And Funke Bati Wunkokon. Kofi ọwọ yẹn kó fi wọ Iyabo lánàá pé ọ̀rẹ́ mi ló ń ṣe nǹkan má jẹ́ ń bàjẹ́ because you know that Iyabo is like in the spotlight right now. Any small thing people want to drag her. And that is exactly what people are doing. They have left the whole topic to drag Iyabo and say Iyabo. When it gets to us, okay, please louder, ma'am. That Iyabo should have stepped in and all that. Funke could have done better because she's older. She's more experienced. And a lot of people expect so much from her. But when things happen, sometimes things happen in the heat of the moment. Reflex action. Just like you said that, but if you tell me people were conscious of our actions, if Toyin mistakenly to turn, at least that second that you turned, something should have struck your mind that, oh, hi, could I consider? Tẹ́bá wo bọ̀bọ̀ tó wọ black, bọ̀bọ̀ Ghanaian tó wọ black lẹ́gbẹ̀ẹ́ Messi, bọ̀bọ̀ ẹ̀ ń bu Funke. Ó wù pé kí ló ṣẹlẹ̀? Why? But this should tell Iyabo that Funke did not honor her last night. Forget about her presence. Presence can be there. You can be present somewhere. But if you do not honor that seat you are sitting on, it does not make sense for you to be there. She did not honor her at all, that her action. And as for Toyin, I think this should be a lesson for her that she should respect herself. She should learn to respect herself. In my own opinion, it might not be true, and it might be true. But I think what happened is, after the whole saga of Kunle Afolayan and all that, did you know that Toyin and Messi Aigbe went to Calf Village and Toyin went there to produce a film? At that production, Kamo and Timini were also there. There's probability that they probably said something that ended up in Funke Akindele's ears. That's what I felt. Because they are still young. Only I think Funke got to local village. What happened between you and these people?
They might not say it like a gossip. Uncle, if you hear. Thank you, fine babe. They could have said something that, I'm a body and Toyin at Antinesi at tea, but I couldn't song go by any. You know. But all that being said, everybody has moved on. And I hope they can move past it. Thank you so much. But I have a belief that there's possibility that Oshi might kill out. Because I believe in life, there is no permanent friends and no permanent enemies. Just give the two of them your own advice. What do you think about their behaviors that has to change in them? If it is about Toyin's behavior, it's about... I've said it. Toyin needs to work on herself. All right. Thank you. And Funke on her own side, she needs to work on a lot of things. Fine, she's been hiding herself, removing herself from social scenes. Now that you're coming out of your shell, you need to understand how these things work. She needs a good management team. That's number one. She needs a good management team. And they used to be very close. She could have even been on that table with Mo, Aitagua, and so forth. But because she doesn't even have a good relationship with that woman as well. That woman sọ pé nǹkan tó bá dà kò fẹ́ kí èèyàn ṣòro. Tí èèyàn bá ti ń ga, o gbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́ torí àbùkù màmá ń gbá ẹ kiri. Thank you, sis. Please, can you round up and then? Abram no, who they show him, who baby come. Thank you. Thank you, sis. Next person, please. Good evening, everyone. Good evening, ma'am. Yes, my quick woman. Yes, my Kalema. Hello, I'm French. In conjunction, nǹkan to contribute to me. Mo really like analyzing. Mo like bí ẹ ṣe explain everything. Ó máa jẹ́ kí àwa àti àwọn èèyàn tí wọ́n mọ̀ nǹkan wọn. Tí o mọ a lot of things nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó tún mọ̀ dáadáa. Nǹkan tí mo kàn rí nínú fídíò tí èmi wò lánàá yẹn. So àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí yìí, mo really like gbogbo wọn. Àti Funke, èèyàn tí mo like gidi ni wọn. Especially àti Toyin. I really love her so much. Àtàntí Iyabo ni. But like this my sister tí wọ́n lọ yìí tí wọ́n sọ̀rọ̀ yìí. Ṣé rí àwọn kankan wà? Bẹ́ẹ̀ ṣe analyze ẹ̀ wípé àti Funke wọ́n ní lifestyle wọn. Wọ́n ní wà tí wọn. Nobody is perfect. Gbogbo wa la ní other side wa. Gbogbo wa la ní other side wa kò sẹ́ni tó perfect. Àti Toyin náà gbogbo la mọ̀ wọ́n sí ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ ọlọ́yàyà. Wọ́n ní ọ̀yàyà. Wọ́n ní ọ̀yàyà tó jẹ́ pé a mọ̀ wọ́n sí pé she have respect. Wọ́n ní respect. Wọ́n máa ń respect everybody. Gbéraga, rẹ̀ ara wọn sílẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ níbi fídíò lánàá yẹn tí mo wò yẹn ni pé àti wọ́n kọ́ sọ̀rọ̀ lórí àti Funke Akindele. Ṣé àti Funke Akindele wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ nípa ara wọn? Tíyàn bá ti ń ga àbí tíyàn bá ti ń dàgbà sí àwọn ìwà kọ̀ọ̀kan ẹ̀ máa fi sílẹ̀. Ìyẹn fúnra yẹn máa jókòó nulẹ̀ ń gbà mí tíyàn máa wò pé mo ní ìwà yìí bí ìwà tó máa ń bí ìwà mo ní inú fùfù àbí bóyá àwọn ìwà kan wà tó jẹ́ ìwà mi. Tíyàn bá ti wá ń dàgbà tíyàn bá ti ń dé ipò gíga kan òun gbọ́dọ̀ máa gbé ìwà yẹn sílẹ̀. Àǹtí Toyin àwọn èèyàn ẹlòmíì sọ wípé wọ́n ní eye service. Èmi máa ń sọ èèyàn kan wípé kò sí ṣé àwọn tó ní eye service lẹ́nu ká má kí wọn kú sẹ́ni. Torí wọ́n máa ń pa òwe kan wípé wọ́n ní ẹni tó rí ni tó mọ́jú káàkiri ẹni tí òun ṣàìdọ̀ ọ̀dọ̀ yàn rárá ń kọ́. So àǹtí Funke àwọn ò bá ti respond wọn lánàá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Wọ́n ní ká kíra káwọn kò ń ṣọ́rọ̀ ẹ̀yà ìjà good morning. Mo
wá mú àǹtí Tóyìn sọ pé mo fẹ́ jẹ́ kí n kí ẹni yìí. That is whatsoever tó bá ti ń ṣẹlẹ̀ láàrin wọn sí ẹ̀yìn. Wọ́n ní soft mind. Whatsoever tó ti ń ṣẹlẹ̀ láàrin wọn sí ẹ̀yìn. Wọ́n fẹ́ kí nǹkan yẹn, wọ́n fẹ́ kó parí ni. Ẹni tó bá ti ní mind pé mo máa kí ẹni yìí, mo máa kí. Ó ní soft mind, wọ́n fẹ́ kó parí ni. Ilé ayé a lè máa jà kò sí. Even normal iṣẹ́ tó ń ṣe àwọn celebrity wọn pé ẹ máa ṣiṣẹ́ kan náà kọ́ lùsìn ibi iṣẹ́ ẹ máa jà ẹ máa kọlu ra yín. Kádẹ́jà ká parí ẹ̀ náà ni ọkùnrin gbọ́dọ̀ máa le. Kan sí ilé ayé yìí tó yẹ pé àgbàgbọ́ àti Tóyìn, the one thing I've seen about àti Tóyìn is that ilé ayé yìí gbọ́dọ̀ máa set boundaries. Gbọ́dọ̀ máa set boundaries. Dóò bí atọ́jú kan sọ̀rọ̀ pé bí àtàwọn bá kí wọn ní àná yẹn nǹkan tó wà láàrin àwọn ó lè settle. But at the same time, for someone like this, nìkan tó náà méjì ò fìdí ara wọn. Wọ́n jọ wà nínú ọ̀rọ̀ wọn. Holistic thing wà láyé ẹ̀ ni. Ẹ ká máa ṣe pápápá because èèyàn pọ̀ ṣáàdé ní pé. So náà bá kí ẹnìkan tí ò dẹ lóhùn kan fílẹ̀ láyé wọn. But wọ́n ti ṣe nǹkan tó darí pé a ti ń jà òun wá sọ̀rọ̀ gbẹ̀yìn mo fẹ́ wá kí wọn kí nǹkan tó wà láàrin wa kó lè settle. But àǹtí Funke wọn ò dáhùn wọn ò ṣe dáadáa rárá wọn ò ṣe dáadáa so nǹkan tẹ̀mí ní láti sọ nìyẹn. Ẹ ṣe gan-an. Ẹ sọ̀rọ̀ kan sí. Ṣé US Stitches ló sọ̀rọ̀ tán? No, Àpèkẹ́ ló sọ̀rọ̀. Ṣẹ́yìn ni ẹ sọ̀rọ̀ tán. Next person. Ṣẹ́yìn yẹn ti bọ́lẹ̀. Next person. Hello, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ mà. Yes ma. Ẹ kálẹ́ sis. Ṣé wa okay ma? Dimension mi lèmi máa fẹ́ fi wo kíni. I want to be as subjective as possible. Yes ma. Because I'm not a fan of any of them at all. Àwọn ọmọ Nollywood. Is it Hollywood or Nollywood? Nollywood. But I want to be objective. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ojú Ọlọ́run ló tó. I won't condemn Funke and I won't condemn Toyin. One thing tí mo kàn máa bẹ àwọn èèyàn fún ni pé allow people to be. Ṣáàlì gbogbo mo ti wà lórí social media here and there látànà tí kìíní yẹn ti ṣẹlẹ̀. By nature ó dà pé everybody bully ni wa. Mi ò ní condemn Funke reason tí mi ṣe ní fi condemn Funke tí mi fi ṣe condemn Toyin ni wípé a ò mọ nǹkan tó ṣẹlẹ̀ Funke ò ya wèrè o wọn kàn lè kí ẹ láàrin èrò kó ṣẹnu gbòǹgbò bẹ́ẹ̀ yẹn kó máa wò wọn kàn ló máa wò so everybody wọn kàn wá ń come out wọn condemn ó yẹ kó ṣe kíní kan kò yẹ kó ṣe kíní kan then on the other hand àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní allege pé Toyin ṣèké ṣáájò ó ṣe kinní kan kò ṣe kinní kan àwọn méjèèjì ò tí ì sọ nǹkan tó wà nídìí ẹ o so on that ground máa bẹ àwọn èèyàn let them be tí Funke bá jẹ́ ní nature tó jẹ́ pé ọmọ get inside ni ọmọ beware of dog kì í ṣe beware of dog ọmọ beware of dog ni kì í ṣe ọmọ beware of goat á difficult fún láti mingle pẹ̀lú anybody a ò mọ bringing ẹ̀ a mọ̀ bóyá àwọn ọmọ tó yẹ pé grandma wo ti àwọn parents wọn jẹ́ kó lọ ṣọlídé wọn mix tó ti ní mi ní fẹ́ sọ pé bóyá social kíni wọn bóyá ó pọ̀ nílé wọn I don't know tó á ṣòro fún kó wá di ọmọ jáde lọ́sàn-án. I pick the number on Facebook. Yes ó ní talent òun ló fi bá rẹ̀ ní Nollywood she's a lawyer but talent ẹ̀ ibi tí ọkọ ẹ̀ fà sí nìyẹn. But I will change personality fún try pé personality ẹ ní pé kò kàn mí go and you will see that ó máa ń sọ kíní kan á ní kéèyàn focus ó máa focus lórí iṣẹ́ ẹ̀ ni. So if people can understand her personality wọn ò ní máa condemn ẹ. So nature ẹ nǹkan tó dẹ̀ jẹ́ kó máa condemn like nǹkan tí sister Abẹ́bí yẹn ti kọ́kọ́ sọ is because she's a celebrity. Kò gbé inú mi fún àwọn tó bá mọ̀ mí as a person nature Funke ni mo ní. Mi ń tètè jáde kúrò nínú iṣẹ́ mi láti mingle pẹ̀lú àwọn èèyàn.
because of fear of disappointment, fear of betrayal, all these things. And don't show sharing. Tó bá ti wà láàrin àwọn hypocrites. Wàá mọ̀ pé o máa ní láti máa fẹ̀yìn rìn in many things. I've been a victim of hypocrites, betrayal. Mo ti wà pẹ̀lú àwọn èèyàn, àwọn tó yẹ kó lọ́ọ̀fẹ́. Tó jẹ́ pé o máa yọ lọ́ọ̀kan báyìí, wọ́n á yín mú sí ara ilé o ti ń bọ̀, wọ́n máa yín mú sí. Tó bá dẹ̀ súnmọ́, pẹ̀lẹ́ àbúrò kìnnìkan ìyàwó mi. Wọ́n ti finish ẹ̀tọ́ pẹ̀lẹ́ tó wà ń bẹ̀yìn. Tó dẹ̀ ti gbọ́. So they know how to set you up. Tẹ́ pé o dẹ̀ máa fọ̀ pé títọ́ fún yín kò ní kí yín. So we don't know. Funke ò dẹ̀ ní bọ́ síta láti wá rojọ́ pé nǹkan tí Toyin ṣe fóun rè. So máa kàn bẹ àwọn èèyàn, allow people to be, let them be. Ẹ má jẹ́ ká máa búlé àwọn èèyàn. Èèyàn tó lè rí àárín yẹn ni Iyabo. Bóyá ó wá rí, bóyá kò wá rí, ó kú ọkọ̀ lọ́run. Iyabo gan mo feel fún because má wà ní ṣú Iyabo. Even my nature. Mi lè lọ́rẹ̀ẹ́ lọ́tún kí n lọ́rẹ̀ẹ́ lọ́sì. How am I going to be free among the parties? Dá ọ̀rẹ́. Èmi ò mọ bó ṣe bí Iyabo ṣe ń cope láàrin wọn o. That's one thing with me. If you tó bá yẹ pé ẹ kàn máa ṣe kùn sínú ìmúdẹ̀ jẹ́ center tí mo wà láàrin yín tí mo network yín, I don't know whether Iyabo is comfortable with that or not. Tó bá jẹ́yàn tó comfortable ni òun gan níṣẹ́ láti ṣe fún personality ẹ̀ níbẹ̀ yẹn. I won't condemn her too. Ìwọ ló máa bó nílé ṣe bá lè jò ṣe, òun ló máa mọ bó ṣe máa tún àárín yẹn ṣe, ọ̀kọ́kùnrin àyà fún gbogbo wọn kó fẹ̀yìn rìn. There are some relationships that ẹ ní láti jà, ó máa fẹ̀yìn rìn ní. That before they look up, nobody will know pé àmàrẹ́ ni yìí mọ́ kò dẹ̀ ní ṣé mọ̀. Àwọn ìjà kan wà ní tó jẹ́ pé situation tó yẹ kó kò sẹ́ni tó máa rojọ́ pé kí ló fàjà yín. There are ways to handle such things. Kò dẹ̀ ní mú sọ lẹ́nu wá. So I wouldn't want to side anybody. Mọ̀ wà ń bẹ̀, Iyabo ló níṣẹ́ láti ṣe láàrin àwọn méjèèjì yẹn. Tí ò bá dẹ̀ ṣe é ṣe kó ń kàkú balẹ̀ ẹ̀jọ́ kò ju pé kékeré á máa forí gbogbo wọn ti dàgbà. They are becoming grandmas now. So maturity, I don't know. Ẹ jẹ́ ká lò ní ìsọ̀rọ̀, I don't know what to say. Ẹjọ́ ẹ jẹ́ ká fún ẹ lálàáfíà. Next person. Any other person? Next person. Ekalema. Oshewa, okay, ma. Adukwe, my photo. I don't really have much to say, but because I noticed Lano in Funke Akindele is childish. They call it childish behaviors. No matter what, he's a Christian. Even think about like only boy man saw from one guy in Bata Kerepe. Do what in your basher Lura Inule, Toba Jadi, Tobaki. You have like that person have 3 chances to greet you. Toba ti wá kí ẹ ń gbà mẹ́ta tó bá dáhùn. Gbogbo ẹ̀ṣẹ̀ tó yẹ kẹ́ni yẹn, ìdájọ́ tó yẹ kí Ọlọ́run ṣe fún ẹni yẹn, ó máa ṣe fún ẹ. Like as a Christian, tó yẹ pé believer, kò yẹ kí Funke Akindele ṣe kàn tó ṣe lánàá yìí. Very, very bad. Nǹkan tẹ́mi rí bóyá Toyin ṣe oversabi o or something like that. I'm a fan anti Funke Akindele ni mí. But nǹkan tó ń ṣe lánàá yẹn, no, it's bad. Èmi gan ara mi kó like ojú gbà mí tì. Nǹkan tó bá ti jẹ́ nǹkan ọ̀tá and as a celebrity, then you should know how you behave because there is camera everywhere. And àwọn èèyàn ti ní wọn lọ́kàn. Sliding mistake by they'll just carry her. Because there are a lot of complaining about her before. So that's it. Thank you so much. The next person. The next person. Everybody. God bless you all. I'm good. Sisi Ajoke, ojú yín fine lọ́sàn yẹn ti ṣerun yín dáadáa. You're looking beautiful. Thank you. Ṣé ọ̀rọ̀ tó wà lẹ̀ ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí? Ìdá méjì náà ló kọ síta. Ṣé ní gbogbo àwọn tó ń condemn Funke? Like bí sister mi yẹn ṣe sọ. I won't condemn her and I will not also condemn Toyin.
Sherry, last time on yẹn mo wo gbogbo kini yẹn dáadáa. Mo dey wo other shows and other submission of other people. Torí ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń kọ́gbọ́n láyé. I will never rubbish anybody's opinion because olóṣì gan nínú òṣì ọgbọ́n máa ń wà nù ẹ̀. Nínú ọ̀rọ̀ àgọ̀ tí wọ́n bá farabalẹ̀ wo ọ̀rọ̀ àgọ̀ èèyàn á tún kọ́gbọ́n nínú ọ̀rọ̀ àgọ̀. À ń pégbọ́n ni nílé ayé ìyá kì í pégọ̀. Ṣẹ́rí mo lísìn sí ọ̀kan lénìí. Ṣẹ́rí Fúnkẹ́ tó decide láti kó ọmọ ẹ̀ wọlé tó kó ọwọ́ wọlé tí òun báyàn ṣe. Ó ní nǹkan tó rí tó fi ṣe bẹ́ẹ̀. Sísà mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n sọ pé kò kí ń báyàn ṣe, kò kí ń jáde, use and dump ni. Ṣẹ́rí nǹkan ọ̀rọ̀ tó ń jẹ́ use and dump, there is nothing like use and dump. Tí ọba bá mi ṣiṣẹ́, tí mo sanwó iṣẹ́ tó ṣe fún mi, tí mi ò dẹ̀ gbéṣẹ́ fún mọ́, I haven't used that person. I did not use that person. So, àwọn èèyàn, yeah, because ó ń sanwó iṣẹ́ wọn fún wọn. Kò tí ì sẹ́ anybody tó jáde nínú gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́ tó sọ pé gbogbo fíìmù tá a bá ṣe kò máa sanwó fún wa, kò máa fún wa lówó. Kò sí anybody tó tí ì jáde tó call her out. So she's not a use and dump. Let's not use that word. For her, láti sọ pé mi ò bẹ́ ni í ṣe mọ́. Your appointment is terminated. Jẹ́ kí n tún wẹ́lò mi lò. Òun ló mọ̀ kan tó rí. Òun ló mọ̀ kan tó rí. Ṣẹ́rí, then sister mi kan náà tún sọ̀rọ̀ pé kò ń bá wọn ṣe. Ó yẹ kó wà ní òun àtìyàn kan ló ń jọ̀rẹ́ tẹ́lẹ̀. Ṣẹ́rí nínú movie industry. Orogún tó tó láyé yìí, principality and power tó wà bẹ́ẹ̀. Sorry, can you give me 1 minute? Mo fẹ́ lọ ṣe tea. Ẹ bá sọ̀rọ̀ lọ, mo fẹ́ lọ ṣe tea. Principality and power tó wà nínú movie industry, not only movie industry, in all industries. Aláta, òun kọ́ lọ̀ọ̀ta elépo, òun kọ́ lọ̀ọ̀rẹ́ ẹlẹ́ran. So you cannot force anybody pé dandan òun gbọ́dọ̀ báyọ̀ kan ṣọ̀rẹ́. Kò síbi tó wà nínú ìwé òfin ní pé dandan òun gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́. Now, having said that, òun tó decide pé òun ò fẹ́ bẹ́ anybody ṣe, òun fẹ́ dúró sáyé ara òun, and is working for her. Let us respect her opinion. Now, lórí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, I would say something. Cherry, ibi tí mo wà mo máa ń ṣe cake fáwọn èèyàn, mo dẹ̀ ń ṣe MC. Now, ó ní ọ̀kan tó jẹ́ pé bí orogún òwò la ṣe jẹ́, but èmi ò wú ẹni yẹn gẹ́gẹ́ bí orogún òwò. Tí n bá rí màá dì mọ́, màá bá ṣe, màá hug ẹ̀, màá bá ṣe fídíò, màá bá jó, but èmi ò mú èrò ọkàn ẹ̀ sí mi. Mi ò mú èrò ọkàn ẹ̀. Ṣùgbọ́n ní tèmi, èmi wò pé gbogbo èèyàn ni mo fẹ́ bá ṣe, just like bí Toyin ṣe máa ń ṣe yẹn. Gbogbo ẹni bá rí kí n bá ṣe ni, tí bá ti rí níta máa bá ṣe. Ó wá di ọjọ́ kan, lady wá pè mí. Ìgbà tó pè mí, ó pè mí bíi 11 láàárọ̀. Ó lóun fẹ́ cake. Òun need emergency cake. Pé birthday òun is in 2 days time. But òun fẹ́ ṣe photo shoot. So kí sáré bá òun ṣe cake. Pé cake yẹn òun fẹ́ fi ṣe photo shoot. Òun dẹ̀ need ẹ̀ nírọ̀lẹ́ by 6. Ẹgbọ́n kan tí mo ń sọ 11 ló pè mí o. Tá bá mọ àwọn tó ń ṣe cake. Tá bá ṣe cake, tó bá ṣe cake ọ̀lẹ́ máa decorate ẹ̀. Torọ́ yìí máa gbóná. Ṣó ti yé yín? Ẹ̀ decorate ẹ̀ bóyá ìjọ́ kejì. Òbí lady ṣe pè mí, mo wò pé ẹni yìí pè mí, ó lóun fẹ́ cake. Mo fẹ́ impress ẹ̀. Ṣó ti yé yín? Mo ní kó má worry pé cake yẹn máa ṣe é ṣe. Owó tó fẹ́ san fún cake yìí kò tó owó tí mò ń charge. But torí pé mo fẹ́ please ẹ̀. Ní pé for her to have called me, she went out of her way to call me. I was going to please her. Níjọ́ tí mò ń sọ fún yín, òjò ń rọ̀ lọ́jọ́ yẹn. Mo bá sáré lọ sí store. Àwọn ingredient tí mi ò ní nílé, mo sáré lọ, mo lọ ra gbogbo ẹ̀, mo ṣe kéèkì yẹn. Ìgbà tí mo délé ọkọ mi sọ fún mi pé kéèkì tí mo lọ gbà ìwàhálà tí mò ń ṣe lórí ẹ̀ ó ti pọ̀ ju iye owó tí ẹni yìí sọ fún mi. Àwọn sọ fọ́kọ mi pé kó má wọ́rì pé ẹni tóbi lọ́wọ́ mi gan ni. Wípé after all, ó rọ́ ní kéèkì mi ńlẹ̀, kò lọ bá wọn tó fi wá bá mi pé mo dẹ̀ fẹ́ impress ẹ̀. Ìgbà tí mo bẹ́ẹ̀kì kéèkì yẹn tán, mo láti da standing fan mẹ́ta o kéèkì yẹn kó lè tètè tútù kí lè fi decorate ẹ̀. Mo ṣáà rí kéèkì yìí ṣe, mo decorate ẹ̀, mo ṣe everything. Ìgbà tó wá di ìrọ̀lẹ́, mo wá bẹ̀rẹ̀ sí pé lady mind you, ó ti sanwó fún mi, ó ti transfer owó, ó ti send owó sí mi o. Mo wá bẹ̀rẹ̀ sí pé agreement wa ni pé ó máa wá gbé kéèkì yẹn nílé mi. Mo wá bẹ̀rẹ̀ sí ń pè, mo dẹ̀ ní event
ipe táìmù ti tó máa gbé cake kò gbé call mi. Mo pè títí kò gbé call mi. Mo send them text but ó yá after like 20 minutes ó wá gbé call mi. Ó ní òun ò sí nílé mọ́, àwọn ti lọ síbi táwọn ti fẹ́ lọ ṣe photo shoot. Ṣé mi lè gbé wá bá òun níbẹ̀? Ṣé mọ̀ pé agreement ti yẹ? Ibi tó dẹ̀ ti ní kí n gbé wá bá òun yẹn is like 1 hour drive DC another state. Mo wò báyìí pé mi ò lè lọ sí DC torí pé èmi náà ní event mo fẹ́ ṣe. Wọ́n ní ṣọ́mọ̀ kọ́ṣá kó jẹ́ ká pàdé láàrin méjì halfway. Ṣó ti yé yín? Ó dẹ̀ ní okay kò sí problem òun máa pàdé mi. Mo wá send photo picture cake yẹn sí. Ìyẹn cake tí mo ti ṣe yẹn mo send ẹ̀ sí. Mo wá rí kó dákẹ́ kò sọ̀rọ̀ mọ́. The next thing tó kàn máa send sí mi ó ní sis are those natural flowers or artificial flower? Mo kọ́kọ́ wò báyìí pé natural flower bíi ibo o èló ló san fún mi tó ń béèrè natural flower lọ́wọ́ mi. Of course artificial flower ni mo kó sí lórí. Ó ní òun rò pé natural flower ni mo máa kó sí because photo picture cake tó ń send sí mi yẹn natural flower ló wà lórí ẹ̀. Mo ní but àjọsọ eléyìí náà nígbà tó ń sọ fún mi láàárọ̀ ó specify fún mi pé natural and then tí wọ́n máa lo natural flower owó yẹn máa wọ́n ju iye tí mo gbà lọ́wọ́ ẹ lọ. Gbogbo àná la mọ̀ pé natural flower máa ń wọ́n. Kò wá sọ kankan mọ́. Mo wá dé halfway ibi tó ní a ti máa pàdé yẹn àti mo débẹ̀ mo wá bẹ̀rẹ̀ sí pé kò gbé call mi mọ́. Kò gbé call mi mọ́. Mo dúró títí kò gbé call mi. Mo send text kò gbé call. Mo tún pe ẹ̀gbọ́n ẹ̀ torí mo ní nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́ kò gbé call mi. Mo ń láti lọ sí ibi tèmi ti fẹ́ ṣe MC tó ti sanwó fún mi. Mo gbé kéèkì yẹn sínú mọ́tò. Thank God winter la wà so gbogbo mọ́tò tutù so kéèkì yẹn wà in a very good form. Ìgbà tó máa di bíi 10 ṣàbọ̀ kémi ti bẹ̀rẹ̀ MC tí má dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ mi ò lè gbé fóònù mọ́. Mo wá ní short break bí mo ṣe wo fóònù mi nìyẹn mo wá rí pé ó ti send àdírẹ́sì ibi tó ti fẹ́ lọ ṣe photo shoot yẹn fún mi pé kí n sì gbé wá 1 hour ahead. Mo wá reply ẹ̀ pé mi ò lè wá mọ́ because mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ti tèmi. Kí má fọ̀rọ̀ gùn lady yóò gbé kéèkì yẹn lọ́wọ́ mi kò gba kéèkì yẹn lọ́wọ́ mi. Ìgbà tí mo wá ṣe event mi tán bíi after 12 mo wá pé Ọlọ́run ti ṣe photo shoot yẹn tán òun ò ní ìdí kéèkì yẹn mọ́ kí n refund owó òun fóun. Ṣé rí pé irú kan bẹ́ẹ̀ yóò bá jẹ́ kí èèyàn bínú? Definitely. Because jẹ́jẹ́ mi ni mo jókòó ìwọ ló pè mí ìwọ ló book cake I follow the instruction nǹkan tó ní kí n ṣe. Àti mo wá délé mo wá ro ọ̀rọ̀ yẹn pé èṣù lélẹ́yìí o ibi tí Funke ti miss ẹ̀ nìyẹn. Èṣù lélẹ́yìí o ẹni ìfẹ́ tán mi ní sùúrù ni because I have every right láti win yẹn. Number 1 LLC ni me I'm registered. I can sue and can be sued. Nǹkan description kan tó ní kí n ṣe mo ṣe. Time tó lóun fẹ́ already ní time yẹn ìwọ ló breach agreement. Ṣé mọ̀ pé ó yẹ kí n má fún lówó yẹn bọ̀ èmi wá lo ọgbọ́n mo wá transfer gbogbo owó ẹ̀ fún padà. Tó bá jẹ́ pé ẹlòmíì ni half price ló máa fún a ní kóun náà forfeit 50%. Mi ò wá ṣe bẹ́ẹ̀ mo wá kó gbogbo owó yẹn mo wá fún. Mo expect pé mo yẹ fún ní gbogbo owó yẹn ó yẹ kó ní sis ládùúrú wàhálà tẹ ṣe tẹ ra flour tẹ ra sugar tẹ ra iyọ̀ tẹ ra ẹyin tẹ dẹ̀ meet up ẹ jẹ́ ń dá iye báyìí padà fún yín for your troubles. Lady yóò ṣe bẹ́ẹ̀ ó gba gbogbo owó yẹn lọ́wọ́ mi ó dẹ̀ ní thank you sis tó rẹ̀ tí mo jù lọ ni. Ìgbà míì èèyàn máa ń fi àgọ̀ èèyàn máa fi ń win ní ogun ibi tí Funke ti miss ẹ̀ nìyẹn ṣe bá ọmọ ìjọ mímọ́ ni ó yẹ kó máa wà nínú ẹ̀mí gbogbo ìgbà. Definitely nǹkan tí Toyin ṣe fún ó dùn gan ni but tó bá jẹ́ pé ó ní oore ọ̀fẹ́ yẹn ní time yẹn at that time because nǹkan tí lady tí mò ń sọ̀rọ̀ yìí fẹ́ jẹ́ kí n ṣe ni pé kí n sọ̀rọ̀ kí n bẹ́ẹ̀bú kémi àtòun wá tahùn síra wa ṣẹlẹ̀ mọ̀ pé orogún òwò ni wá. Àwa lọ máa sọ fáwọn èèyàn pé nǹkan báyìí ni mo sọ sóhun bí ìwọ gógó ló fàdá gún mi ìwọ gógó ló wá mi níjà mo kàn sọ fọ́lọ́run ni pé ìwọ Ọlọ́run ó mọ̀ pé mo ti ná owó sí kéèkì yìí má jẹ́ ń jẹ gbèsè mo dẹ̀ gbé sí fridge mo dẹ̀ dáwọ́ ẹ̀ padà fún. Àárọ̀ ọjọ́ kejì níwájú Ọlọ́run àtèèyàn bí ọkàn ṣe pè mí nìyẹn pé òun fẹ́ emergency cake báyìí. Mo kàn yọ gbogbo flower orí ti ẹ̀yẹn kúrò mo kàn tún fi another colour flower mi sí mo kàn change pattern yẹn and I sold that cake double of the amount tóun san fún mi Ọlọ́run gbèjà yẹn fún mi.
So, nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ Funke ṣe mo pé lánàá yẹn, I was saying that you can't really blame her. She's both of them are adults, they are adults. Mo jọ àwọn méjèèjì lọ dáadáa. Ṣùgbọ́n ṣe rí ngbà míì kọ́lọ̀ ń fún yàn lórí ọ̀fẹ́ ni. Ẹlòmíì máa wá tọ́yàn ń sùúrù. Ó ti ṣẹ́ ní kọ̀ọ̀kan o. Àwa wá sí gbangba pé màá dẹ̀ lọ kí màá wò bóyá ó máa dá mi lóhùn. Màá dẹ̀ kí lójú gbogbo yẹn because everybody wọ́n bú Funke. Everybody bú because that is what we all saw. Pé kò bá dẹ̀ ṣebí Christian ni ṣebí kíní kan. Àwọn kan lọ máa sọ fún pé Christian ni. Oníkàlùkù ló mọ Ọlọ́run tó ń sìn. Ọlọ́run tèmi ń sìn mo lè máa sọ pé Jésù mọ́rú Jésù tí mò ń pè. So we cannot decide for anybody how they should behave. In fact, there's a philosophy that says ìwà tí yàn bá ti ń hù wọ age of 21 ó máa ń difficult láti curb ìwà yẹn. Ìwà tí yàn bá ti ń hù tó bá ti kọjá 21 that's àwọn ọmọ wa tó bá ti jẹ́ anti-social ni wọ́n àbí àwọn ọmọ wa wọ́n ní ìwà kan tá à like ẹ jẹ́ ká tètè gbà lọ́wọ́ wọn. Because tó bá ti dé 21 and above, circumstances of life ló máa gba ìwà yẹn lọ́wọ́ wọn. Lessons of life, bírù kan tó ṣẹlẹ̀ lesson of life ni. Bàtí Funke náà bá wo gbogbo blogs tó bá di báwọn èèyàn ṣe ń bú òun. A mọ̀ pé but òun ló ṣẹ̀ mí náà, òun náà á fi mọ̀ pé next time èèyàn máa ń ṣọ́ra ṣe. Bíbélì ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. He should have just said hi lánàá yẹn, it would have been okay. But oore ọ̀fẹ́ ni kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo àmàrò oore ọ̀fẹ́ gbà ká má ṣìṣe ká má tẹ̀ níwájú àwọn tó nífẹ̀ẹ́ wa. That is my submission. Thank you, everybody. All right, sis, can I say something? All right, sis, can I say Good evening, everybody. Sis Ekale, bó ṣe ń lọ lórí social media. Comment section and FYP, I'll say good evening to everybody. Mo kàn fẹ́ chip in 2 cents mini. Number one, for starters, tó wọn bá fẹ́ kí public ganu sí. Àwọn méjèèjì ò ní wo ìwà tó wù yìí openly. Ẹ má bínú. That's number one. Number two, Genesis ọ̀rọ̀ yẹn kò sẹ́ni tó mọ nǹkan tó happen. But from my own ọgbọ́n ọmọdé, mo fẹ́ believe pé wọ́n ti nurse issue yẹn lábẹ́lẹ̀. Now, for Toyin to have come out to greeted her, wọ́n ti address issue, whatever issue that is between them. Because bí Toyin ṣe kí, Toyin was expecting a response, which Funke did not give. Ṣé pé gbà mí tọrẹ méjì bá wà, tí kẹta bá wọn sọ pé lágbádá tí wọn náà bá rí kí n ta. Ṣé ti understand? Ipe tó bá rí ta, you say your highs and whatever, move on or blah blah blah. I want to believe that was what happened. Which Toyin, tí Toyin ò bá fẹ́ kó parí ẹ̀, kò ní kí. She could have just, walked off the table and just went her way. But I'm sure they had addressed it, whatever it is, one way or the other. That's number 2. Now, number 3, I'm not sorry to say, but Funke didn't act with maturity. And gbogbo wa ò lè rí bákan náà. Gbogbo èèyàn ò lè bá everybody ṣe. Everybody cannot be in your books. Everybody cannot be on the same page as you. And it is not by force that you have to relate, that you have to balagbaja or batamedushe because like I said, she understand. So whatever it is, it was written all over Funke's face. Who they choose láti dá lóhùn. Kó jẹ́ ojú ayé ló fi dá lóhùn. Well, bóyá rí èèyàn tó jẹ́, she don't know how to pretend. And she wasn't ready to accept, whatever it is that Toyin was bringing to the table. But okay, Toyin know how to feel vibe here. So it's like I said, it's not done. Come bara wọn ṣe. Oníkálukú lè maintain lane. Oh, bá mi ṣe lane. Ó lè dọ̀la kó bára wọn ṣe. Nǹkan Toyin ṣe yìí, I believe it's still something. Tí àwọn èèyàn ṣì lè bá wọn meddle in between. And if it doesn't work, kó oníkálukú fọ́n dàgbé kó máa lọ́n lọ ẹ̀. Wọn ò lè jọ máa ṣe eye service. Because ibi tó máa end sí nìyẹn. Tí máa rí èèyàn sí tèmi àti ẹ̀jọ́ ń ṣe. Tó bá ṣẹ̀ mí, tó dùn mí,
Of course, I will use my discretion if I want to relate with you after that or not. You can't force me to, which is what happened. But Funke, Obo Shekiye, báwo ni kalẹ̀ o, Adegboju, kò ṣe pé kò pọ̀ tẹ́ kò outrightly snub her the way you did. And nature of Funke, I mean, I've read so many comments today, I've heard so many things. I don't know her, and people have said one or two things about her. Oh, she's this, she's that. No. Èèyàn lè base attitude èèyàn gbà mí lórí nǹkan téèyàn rí lórí social media, unless it is a constant behavior. If it's something that pops up once in a while, you can't blame it on them. And another thing, they're both role models. Quote unquote. Emma Quinayin role model. Kini nǹkan self àwọn tẹ́ ń tà fún. Ṣé ti understand? Àwọn tó kéré sí yín lẹ́yìn wọ́n rí nǹkan tẹ́ ń ṣe. So what are you selling? What are you teaching? You're out there open to the public. The public, a lot of people, all these young girls, they want to emulate you. I understand that. But your countenance when you're in public should be different from one-on-one. Thank you, sis. God bless you. All right, can I talk? All right, okay. Auntie, thank you so much. So first, please don't forget what I do. I sell glasses. Call me for all your glasses. Help my condition. Please help my condition. Black seed. So first, I want to say something, and I'll first address it from this aspect of there's something they call social etiquette and inappropriate public behavior. Toyin, Yes, sir. social etiquette, it transcends beyond your personal feelings, how you feel about somebody or how you feel about a situation. Social etiquette is all about okay, you're in a public gathering, cameras are all around your face. How do you behave? How do you react to the people around you, right? By the time you watch probably maybe your videos or your interviews, how do you feel about your image you are selling to the people? More so, you are a celebrity. Now, that is where that part is very, very important. For you to understand what social etiquette means, how to behave socially, even when it's not pleasing by you. But because you're a public figure and you have an image to represent out there, you have to understand what social etiquette means. Now, inappropriate behaviors, right? You are going for a gathering now, you know the invite, you know the kind of people you are expecting there. Now you have to prepare your mind. Okay, people will surely push my button. To what limit? How do I want to make sure that it doesn't get to me, that I will not unleash the beast in me? So that at the end of the day, because anything you put out there, that is what people will judge you on. I have one example that I want to give you. So I have a cousin, right? Whenever she's in any party or anything, and she's a pleasant person. But one thing about her is that even when somebody is talking to her, playing your bambas or any gathering or something, facial expression is sorrow. And facial expression pleasing. So then our mom now started teaching her no, you don't do like that. Try and learn how to smile. It's not like you have to open all your 36, but be having an appealing look on your face when you are in a party, because people will be misinterpreting the way you are responding. Now, she started watching herself. Whenever they're having an event and everything, she will look at herself and she doesn't even like the image. Because and every time whereas that is just her nature. Now, moving forward, I'm just trying to set the ground running so that we can, you can understand it, sir. You're right. You can understand what I'm saying. Now, first question,
Mi ò fẹ́ mọ̀ any kind of thing that must have happened behind the closed doors. Whatever Toyin has done, even can't be voice note, Toyin can't play. I'm not a fan on any of them, all of these people. Forget it, because their life is not even a practical example anybody can emulate. Know yourself and follow your own dreams. But seeing the people that sees people, all these people on social media and see them like role model, I don't even understand, because your life is far better than many of them. So moving forward now, irrespective of nǹkan tí o bá ti ṣẹlẹ̀ tí contact gbé voice note ẹ̀ wá fún ẹ pé okay o gbọ́ voice note ẹ̀ ó sọ báyìí pa ó sọ báyìí pa ó sọ báyìí pa. Funke, you need to remember something. You are big, you have a bigger platform, and people that make you are these same fans. People are watching. Are you going to die if Toyin comes around and say, even when you know this is your enemy? Will it show over kumi? To bá smile to bá kí pé àbáwò ní ṣe wà pa. But deep inside of you mọ̀ pé àìmí àti máa dín pẹ̀lú ẹ̀ later. But in that present state, you will maintain your steeze and composure. Okay, fine. Going to another aspect now. Oh yeah, you are this kind of person. You don't know how to hide your feelings. Do you respect Iyabo enough? If you have respected Iyabo enough, something should pinch you immediately and be like, irrespective of anything, to barring event, I'm going there to promote Iyabo, and I will not allow anybody to trigger me. To this day, we pass with good interaction with everybody. I will not be the reason why Iyabo events will be messed up. That will be your goal. So if you respect Iyabo so much, and if she's so dear to you, don't nǹkan tó wish for Iyabo, nǹkan tó wish for Relo, wish for Iyabo, you won't put up that show. So are you telling me that, let me give a scenario. Okay, to bá jẹ́ pé àwọn tó tún lówó gan ní gbogbo àwọn all these ladies, celebrity and all of that, bóyá ká sọ pé maybe the likes of Shadi Okoya, kò tiẹ̀ mọ̀ kó ṣe. But because you know the kind of position she holds, if she says hi to you, definitely you will pretend. Let's call a spade a spade. These people, they are all a billion day. And tó bá ti mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀, or some of the social status and everything, even if that person wronged them, they will ignore it. So ẹ̀ṣẹ̀ wo ni Toyin ṣe? Show pile of money. Irrespective of anything, at that very moment, at that very point in time, you're supposed to display that maturity. I understand it's a reflex action. Nobody can easily determine, okay, how you will behave or what have you. But then you're back in the level in life, when you have already climbed some social status, you need to reassess yourself. You need to reassess your behavior. Come on now. I want to say, okay, she doesn't know how to fake it. That is a lie. Everybody in this life knows how to pretend once the situation is going to favor them. Hello? If you say you don't know how to pretend, are you not an actor? Are you not an actress? Are you not doing great and meeting? Are you not selling billions? Are you not selling you guys will take your movies to cinema, you will say, oh, you are making billions, you are making many a times you go for that meet and greet, you don't even want to greet anybody, but you will fake it so that you can sell your movie. Let's stop it now. Let's just stop it. So let's stop me, but if I pretend, but with the intention of it, anybody that does nonsense, I'm not going to take anything. Oh, okay, party Iyabo ni mo lọ. Má jẹ́ káwọn èèyàn sọ mí lẹ́nu, ẹnu tí ń kùn mí jù. Wá fọgbọ́n lọ́gbọ́n wá fi ṣe wá lọ bọ́rọ̀. Ó ní nǹkan tó máa ń pè ní pé kéèyàn bọ́rọ̀ ìwà oníwà at that very moment. Bóyá 5 hours ló fẹ́ lò, ìwà oníwà ló máa display, wàá mọ̀ pé naturally by yourself ò ní gbà ó. But at that very point in time, wàá ṣe kí ni? Wàá act. Now, to now round the whole thing up, I don't care. Tó o bá mọ̀ pé wà ẹ ò bá wùjọ mu jókòó sílé ẹ, wọn fọ́ sí ẹ. Ó lè ní kí nìkan lọ sí ìsìnkú sọ pé sorry, eyín yọ ẹlẹ́nu ń jọ yẹn ni àbẹ́sẹ̀ ń ro ẹ ò lè wà ìwà àti Iyabo àṣẹ́tò tó bá ti mọ̀ pé o ò ní that social etiquette, o ò mọ how to curtail your anger, that means o gbónára jù, o kúròrò ní ẹ, that means o lè live láàrin àwọn èèyàn nìyẹn, jókòó sílé ẹ.
tó bá dẹ̀ ti ṣe movie yẹn ìwọ nìkan ni kó máa dá wò kó máa dá pa billions ìwọ nìkan ni kó máa subscribe síbẹ̀. That is the truth. Jókòó sí ilé ẹ ò ń ṣe dandan pé kó wá kó compulsory kó wá ń bẹ̀ gbélé ẹ ò mọ bó ṣe ń relate máwọn èèyàn. Okay, now let me give you one thing now. I know, you know, ladies lifestyle are different. Like guys, when we go out to hang out among my friends, right? When we go out to hang out, bóyá tí n bá débẹ̀ sí ẹ mọ̀, mo lè ti lọ bá àwọn ògò, mo lè rí àwọn guys bẹ́ẹ̀ tí wọ́n máa ti jókòó tán ṣe fàájì and everything. Mo lè ti máa kí àwọn ẹlòmíì o. Some of our friends, wọ́n lè wò pé bóyá èèyàn kan wà bẹ́ẹ̀ tí mi ò kì í. They will even tap me. They will be like, guy, you never greet this person. You never, àti kíra. Na so we all dey do. Ṣé ti get nǹkan tí mo sọ? Bó ṣe mọ̀ pé bọ́kùnrin ṣe máa ń relate yàtọ̀ sí báwọn obìnrin ṣe máa ń ṣe. So at that very point in time, èmi ò lè blame Iyabo pé Iyabo ò sọ anything because at that point in time, Iyabo mọ wèrè tó jókòó tóun. Iyabo ò lè fẹ́ create unnecessary sin. A wò pé okay, Toyin ṣì lè tẹ̀ mọ́ra nítorí tòun òun ṣì lè bá sọ̀rọ̀ mojú ni. And you could even see the way she was doing that eye contact. So Iyabo máa wò pé at least Toyin òun ṣì lè bá sọ̀rọ̀ but ó ti mọ̀ pé òkúròrò tó jókòó kò ń gbọ́ kò ń gbà kò dẹ̀ ní fẹ́ drama. Now ẹ jẹ́ wa tún gbìyànjú fi wọ́n Funke fúnra ẹ go back and play that video. Ẹ wo bó ṣe ń ṣe even when Mercy walk up to the stage and Fẹ́mi Adébáyọ̀ walk up to the stage ó kàn ń gbójú òun ṣe make up tó ó dẹ̀ kò dẹ̀ ń ṣe pé ó fine. Make up náà lọ fi package ẹ. No, kò ṣe mí but it's the truth. Kọ̀ọ̀kan package náà ni pẹ̀lú gbogbo make up náà tún dúró lójú ẹ̀. O tún jojú gbogbo ìwọ́n tó fáìn tẹ́lẹ̀. O tún wú òun ṣe tó. Ó wá mèkì ẹ̀gàn ugly. Àìkú náà lọ wo fídíò ẹ̀ náà fún kẹ́kọ̀ọ́ bójúmu tó. Kò bójúmu tó. Ó wá ń gbójú. Òun ṣe báyìí. Ló ń mí kọlẹ̀ ló ń mí kọ. Ókè ṣé o dáa ju bí olówó gbogbo àwọn tó wà lẹ́yìn tí o bẹ́ tà gbogbo wọn. Ṣé o bẹ́ tà gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn ni? O bẹ́ tà wọn náà. Àṣejù ẹ ti wá pọ̀ jù. Ṣé ẹni téèyàn bá dáa? Ó dáa. Kó tẹ wá jábò sí yẹn gan ló tẹ wá ń ṣe. Àwọn tó ń ṣàbòsí yẹn láwọn èèyàn tó máa wá rí àṣeyàn gidi even tó bá jẹ́ kà ní wọn nínú ilé. But because of the show they are putting out there, they are on ṣe pẹ́pẹ́ fúru, ẹ pẹ̀lẹ́, wọ́n kúnlẹ̀, wọ́n ṣe àwọn èèyàn máa wọ àṣeyàn gidi because nǹkan táwọn èèyàn máa judge ẹ̀ hàn nìyẹn. Now, let me round this thing up. In a professional setting, there's something they always keep. There's something they always say as keep it as business as usual. I know you work in a corporate environment. You will be dining with your enemies in your organization. Seriously. You will be dining with your enemies in your organization. But when you get to that meeting, when you get to that board meeting, you will keep everything as business as usual. Even your enemies, you will even praise them. You will be like, oh, that was a very good presentation you did the other time and everything. But you are doing what? You are keeping it business as usual. So you can be. So what brings that? What dictates the professionalism in you, Funke? Oh, show any professionalism, nothing. Oh, show anything as a role model. I want to tell you, Nigerians want gullible go. I want to tell you, oh, kò sí any traits in you kankan tó show pé you are professional because bí Toyin ṣe kẹyẹ you should have just been like ọkàn tàpẹ pé Toyin what's up now báwo ni and everything ọkàtì ìgbà tó sọ pé ńgbà tí bóyá aṣọ ẹ̀kọ́ irun yẹn that is another second chance you have you will like just pretend and talk back pé mi ò mọ̀ pé mo wà carried away ni pẹ̀lú nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan yẹn wàá rí brand ara straight ni. ò ní fáwọn èèyàn lọ́rọ̀ sọ ok ṣé gbogbo àwọn báńtà gbogbo báwọn èèyàn ṣe wá ń troll ẹ káàkiri on social media even kó tẹ̀lé pé Toyin iṣẹ́ ẹ̀ gangan is that now a good image for your brand? But wọ́n ti mọ̀ báwọn èèyàn gọ̀ tó bá tún dọ̀là náà tó bá tún gbé kan jáde ń sìn wọ́n tún lè sàpọ̀ wọ́n tún pè title àwọn èèyàn á tún rush lọ́bẹ̀ without the fans you will be nobody. And that you need to understand. So gbogbo ìtàwọn èèyàn sọ pé yẹn kò mọ bó ṣe ń pretend kò mọ my own thing ni pé ṣé Toyin pa ẹ lọ́mọ ni kò bá ẹ lọ́mọ kí ló le tó yẹn kí lè fà kí ló le tó yẹn tó wá jẹ́ pé wá kí ẹ kó wá ṣe kí you should have just hey Toyin báwo ni báwo everything àwọn ọmọ nǹkan that's it keep it brief and you focus on what you focus on. Àwọn èèyàn wá lè máa sọ nǹkan tó wọ́n lẹ́yìn wàhálà tí wọ́n nìyẹn but at that moment in time ó ní fáwọn èèyàn ní that chance over you because you have a bigger fish to fry. Ó wá wà lórí stage yẹn Mercy dé bẹ́ẹ̀ ló ń wú tẹ̀wọ̀n Fẹ́mi Adébáyọ̀ náà dé bẹ́ẹ̀ ló ń wú ló ń ṣe ló ń. Àwọn òyìn àgbàlagbà yẹn ti sọ̀rọ̀ kan wọ́n sọ pé òye ò lè bá wọn sọ tọ̀rọ̀
I don't know, maybe we have fall away the tàbí nǹkan ló sọ nígbà kan ní one of those interviews ní wọ́n sọ wọ́n ní àwọn ọmọ tó wà ní industry kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ tó máa gbọ́ wọn ló ní ìtìjú kankan because owó wà lọ́wọ́ wọn wọ́n dẹ̀ bí. honestly sir before tó bá irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí àwọn tampan bá pè wọ́n. Bọ́ọ̀ tí ẹ̀ ló ní ìtìjú ṣé mọ̀ pé àǹtí ṣé mọ̀ pé Iyabo àmì oníyàdọ̀ sí Iyabo Toyin ó put up something pé tí o bá ṣe pé torí àǹtí Iyabo àbíkọ̀kan ó put ẹ̀ síta ṣe rí nǹkan kan máa wà tó máa ń pè ní onítìjú ṣe fẹ́ gbọ́ ṣe rí téèyàn bá wà níbì kan téèyàn bá bí ẹnu tó fẹ́ bínú ó ní ìdí àti rí ìyá ẹ̀ àbí bàbá àbẹ́gbọ̀n àbábúrò ẹ̀ tó bá sọ fún ẹ bó ti tó kò dákẹ́ common friend bí mo ṣe wà yìí tí n bá fẹ́ tì bọlẹ̀ fún èèyàn gidi gan seriously mi ò fẹ́ kẹ́ tó mọ̀ mí rí kó wà ń bẹ̀ ẹ̀ tí gẹ̀ẹ́tì mi ò ní fẹ́ kẹ́ tó mọ̀ mí rí wà ń bẹ̀ because mo mọ̀ pé tẹ́ tó mọ̀ mí rí bá wà ń bẹ̀ tẹ́ni yẹn bá ti sọ pé ó ti tó I will want to stop. So even if it's your friend that just sees you in a to misbehave, to if you respect that friendship enough, you should be able to listen and withdraw. That means you appreciate that friendship. So what I'm saying is that if Funke really appreciates Iyabo's friendship, come on, you have gone there to support Iyabo. Represent a good image and support Abram. Now, people are not even talking about the whatever the woman did. They are not talking about it anymore. Everybody is just talking about the saga. So do you really wish her well? You don't wish her well. Because if you wish her well, you won't put up that behavior. Now, the whole thing now is all about you. People are talking about you. They are not even talking about Iyabo. They are not even talking about the movie. They are not talking about anything. Come on now. What is that? Nobody is talking about... nobody is talking about that anymore. Oya kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ lọ gbogbo fídíò yẹn pátá. Òun wú ni. Lòun kí ló ń ṣe ẹ́? Kí ló ń jó ẹ lára? Kí ló ń jó ẹ lára? Ara ń gbóná jù, ó ti gbóná ra jù. Ẹ ṣe gan ni I really appreciate it. Kéèyàn máa ṣe ẹ wo. Ẹ ṣe ọ̀rọ̀ ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ àpẹjọ́ yìí. Má ṣe ilé ìṣèlú oúnjẹ àpẹjọ́ yìí ni Mr. Black Secret. Bí mo ṣe wo gbogbo sí yẹn báyìí ẹ mọ tí mo sọ nọra mo ní alágànnà oníbejì eléyìí alágànnà oníbejì onígbà awẹ gidi ọmọ kéèyàn alágànnà ẹ mọ àwọn tó máa ń pè ní alágànnà oníwọ̀nrọ̀wọ̀nrọ̀ èèyàn kí ló ń ṣe ẹ́ what is that tó ń bá ìtẹ́ lára ẹ máa wá sọ pé hold on nígbà téèyàn bá ń display irú yẹn níta ìwà wo ló fẹ́ wà lára irú ẹni yẹn nínú ilé. Ṣé ti fẹ́ Funke rí ni òkú? Have you dated her before? Auntie, relationship with her? Auntie, it's just a Sherry yẹn wà ugly. I understand. Honestly, Black Secret, you have said really nice things, but you're making it so personal now. I'm not a fan of Toyin. I'm not a fan of Iyabo. I'm not a fan of any one of them. None of them, because gbogbo wọn ó wà lára wọn ìdédé àbọ̀dí. But ohun tí mo sọ ni pé ṣẹ́rí téèyàn bá ti wà ní stage kan tó dé wà ní social gathering there are expected behaviour. 100%. Keep everything I'm a professional person and mo máa ṣe nǹkan kan gbà mí bẹ́ẹ̀ and everything. Some of my tó jẹ́ pé àjọ wà ní community of practice they will be asking me like guy why did you behave like that? I said it's business. You keep it business as usual. You don't bring in your personal vendetta. The way you feel about your colleague or something. Wà á tún ṣe kan, mo máa bọ́ sórí meeting mo dẹ̀ tún ṣe máa kí ẹ tí mo mọ̀ bó ṣì lọ ṣèké mi lẹ́yìn. 100%. Màá tún ṣe kí máa sọ ní good morning, how you doing? You okay? Bọ̀ èmi mo mọ̀ pé èmi àti ẹ tí n bá tọ́ta bá yọ ọ̀rọ̀ ṣẹ́ kúrò ń bẹ̀ gan tí n bá omi lè mọ ẹdíwájú gan tí máa fi pa ẹ́ dànù. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? But when it comes to the work, keep it business as usual. Àwọn eléyìí náà ń ṣe role model. Any sort sexy, just let him just round up. Wọ́n ṣe good role model and everything. So my own thing is just that the behaviour was so dirty. Thank you, sir. And that is not a good image for our brand. Irrespective of anything they're having, you can sort that out behind the closed door. Yes, but what I'm saying is that is not good for your brand. You should be looking at the bigger picture. Who are you? You are nobody.
You are nobody. So you should be thinking about that. Tó bá wù wá ní ìgbà mi gan, àwọn tó tún wá nífẹ̀ẹ́ gan, àwọn tó wá ní láìkẹ́ wọn máa wọ pé aláṣejù ni àṣejù ẹ̀ ti pọ̀ jù. Èèyàn ń ṣe bẹ́ẹ̀, èèyàn máa ń ní sùúrù ni, òkúròrò ní gbogbo èèyàn ló ń complain nípa ẹ̀, ṣé wọ nìkan ni ẹnu ti ń kùn ẹ̀ jù. Ó ní láti lọ jókòó kó rí access ara ẹ̀. Tó o bá dẹ̀ mọ̀ pé ìwà ẹ̀ ò bá tàwùjọ mu, my conclusion is that gbé ilé ẹ̀ kò ń ṣe by force lọ fi ń lọ pàtí, jókòó sílé ẹ̀. That's it. One minute, everyone. 1 minute, everyone, please. 1 minute, everyone. Auntie Jimmy, please, 1 minute. Thank you so much, Uncle. We really appreciate your contribution. And Otago, be so sometimes, you know, we learn, and like any other thing, program that we do here, we want to learn. Yes, self-reflection is needed in this one. I know the body shaming is not acceptable. So, Uncle, please, in case I know you sounded so much like a public speaker, please, sir, in case of another time saying, oh, they're fine, we're fine. We might be smiling at it, but you know, I understand what you were trying to bring out, like, you know, and all that. But, you know, John, to your Lord, because of another time, body shaming of anybody. And, you know, for us, we want to keep it as real as possible. And nobody should stand with anybody. Just say the truth so that I can learn from it, you can learn from it, Toyin can learn from it, and Funke herself can pick her own out of it. Sometimes we do some things, like we are perfect, until another person says it, and then we will now pick out of it. A journey to at least you want One minute. One minute. I should get him man yes sorrow so that I get up in sorrow. So sexy, inni, àti Funke, àti beans. Ẹ kálẹ́ mà rẹ̀ mú kí gbogbo àwọn tó wà nínú ilé mi. Ẹ ṣe rí ẹ̀sùn. Ẹgbọ́n tí mo kọ́kọ́ pẹ́ sọ ni pé lákọ̀ọ́kọ́ náà fan kíní ni mí, Iyabo kú ti Iyabo Òjó, kí lórúkọ ẹ̀, Funke àti Toyin. So mo dẹ̀ study àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn dé level kan. Now, because mo kọ́ mọ Funke sí ni pé torí àwọn èèyàn wò pé òun kanra òun ṣe gbá òun ṣàwò. Ó lè jẹ́ based on his own experience because akọ̀wé wọn torí pé wọ́n jẹ́ celebrity ni. Ṣẹ́rí pẹ̀lú gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ náà tó ń condemn ẹ̀. Àwa gbogbo ta jẹ́ fans. Then pẹ̀lú àwọn tó analyse oríṣiríṣi kí nípa wọn. Àwọn gan burú ju ìwà tí Funke wù yẹn lọ. Ẹlòmíì wà tó yẹ pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Tó wáyé pẹ́ lómi inú wa ni. Ó lè jẹ́ pé nǹkan tó máa ń yà lé nílé nìjẹ́ at least mo rí ẹni lé ní ó lè bù so tó máa bẹ̀ sí ní bàjá bẹ́ẹ̀ àbí kó gba ìtẹ́ ẹ̀. A ti rí láàrin àwọn actress náà rí náà. Ṣèbí actress kan ti lọ sí party rí torí pé ó mì ní one other actress pé ó ti ṣe kankan fún. Ó dẹ̀ torí tiẹ̀ lọ sí party yẹn tó dẹ̀ lọ gba ìtẹ́ ẹ̀ bẹ́ẹ̀ tó di wàhálà. Gbogbo àná la rí lórí social media. So kọ́tọ́ bí wọ́n try láti sọ ní pé ṣé rí ẹ ká gbàgbé pé wọ́n jẹ́ celebrity ẹlẹ́ran ara ní gbogbo wa. So ìwà tiwa gan ó burú ju tiwọn lọ. Torí pé wọ́n wà lórí social media la ṣe ń wo gbogbo ya nǹkan tó ṣe ẹ̀ kò dáa. Now kò dẹ̀ sẹ́ni tó mọ nǹkan tó rí lè happen láàrin àwọn méjèèjì. Ìwà mi ló lè má pààyàn lóòótọ́ bóyá tó yìí lè má gba ọmọ àdúgbò kó gba anybody. Ó jẹ́ pé kí ló lè fa ìbínú tó bẹ̀rẹ̀. Ṣẹ́rí ìbínú oríṣiríṣi. Then àkọ́kọ́ Yorùbá ní gbogbo wa. Ṣẹ́mọ̀ Yorùbá máa ń believe pé tí problem bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin èèyàn méjì tí kan jọmọ kékeré tí kan jágbàlagbà. Àwa Yorùbá máa ń believe pé àgbàlagbà ò ní ever apologize. Ẹni tó jẹ́ junior yẹn ló máa apologize whether you like it or not. So ó lè ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn tí kí lórúkọ ẹ̀ Funke expect pé Toyin kéré sí mi náà ó yẹ kó apologize ní kọ̀rọ̀. Then ó lè máa wò pé ó lè ti make move láti settle ẹ̀ kí Toyin má gbà. Then ó wá bọ́ sí public wá fẹ́ kí mi àwa náà ò ní gbà náà. Then mo gbọ́ táwọn kan sọ pé Toyin wọ́n ní oversabi tó ń ṣe kì í ṣe pé bóyá orí ẹ̀ ò pé náà gbogbo alómọ̀kan tó ṣẹlẹ̀
Toyin fúnra ẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe pé bóyá ó close mọ́ Iyabo Ojo bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà ṣebí Iyabo Ojo náà ó jẹ́ ọkàn tó yẹ pé tí ẹni ti bá ṣẹlẹ̀ ó máa ń kọ́ ìyàwó anybody as an activist kò fẹ́ kó tẹ́ fẹ́ wà ó máa jà anywhere agbọ̀ngàn tó jẹ́ kí òun pẹ̀lú kíní fídíò rẹ̀ náà tí ìbá yìí pé kí ló ń pẹ́ Iyabo tó jáde fún Toyin kan ti fẹ́ wọ kómà tẹ́lẹ̀ náà nígbà tẹ́nì kan tó ń drag ẹ̀ pẹ̀lú ọmọ tuntun ṣebí kan tí Iyabo fi jáde nìyẹn tó dẹ̀ fi jà fún kó tó di pé ọkàn lédi yẹn wá balẹ̀ and mo dẹ̀ rí Toyin bí ẹni tó mọ̀ọ́re tó dẹ̀ tún ní respect because nǹkan ẹyọ kan tí Iyabo ṣe fún yẹn olófin wá dàbí gbàgbó ṣe ọmọ ọ̀dọ́ ní abẹ́ Iyabo Ojo táwọn èèyàn kọ̀ dẹ́mẹ̀ pé ó bá sábẹ́ ẹ ó yẹ kó Saga kiri ó mú bá máa wò èèyàn lè ṣe irú adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún kó má tó pé yes appreciation kó mọ yìí kan tó ṣe fún because Toyin dúró fún Iyabo dúró fún so kò lè gbàgbé nǹkan ẹyọ kan yẹn láyé so all right ní ọ̀nà bẹ́ẹ̀ then Funke tí gbogbo wọn condemn yìí tí wọ́n sọ pé ó ti kanra jù ó ṣe bá ó ṣàwọ̀ àbá a rí àwọn artist kan náà tó ti jáde rí náà mi ò kàn rántí lady kan tó ní òun wà ní Port Harcourt nígbà kan tó lóun tẹ̀ ti rọra ń pín bóun fẹ́ kú bóyá ó tẹ̀ nígò ó ní kò sí kọ́bọ̀ lọ́wọ́ òun ó lóun fẹ́ ṣe operation òun fẹ́ ṣe gbogbo ẹ̀ owó tó máa fi jẹun kọ́ kù tẹ̀ sí ó nígbà tí Funke pé òun ó ní ó béèrè pé kí ló ṣẹlẹ̀ ó ló sọ pé òun sọ pé ó wà ní Port Harcourt ó nígbà tó wà bẹ̀rẹ̀ sí ní sunkún tóun ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ó ló sọ pé ó yá kíákíá kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ at the end of the day this same Funke ló send the flight kìíní tó ní kó máa bọ̀ immediately kó fi gbogbo wọn tó ń ṣe lẹ̀ ó ní ó dẹ̀ wá olóhùn dẹ̀ wá ó gbà òun tọ́jọ́ ó tẹ̀kì àwọn tọ́jú oṣù gbogbo ẹ̀ àti rí a lot of artists rí náà tó yẹ pé òun ló tún tẹ̀kì agbègbè òun bó ní gbogbo àwọn bíbí wà tó ń kọ́ dẹ̀ kìíní sí tó ń kọ́ dẹ̀ Funke then ẹgbẹ́ bí wọn àyẹ̀ náà tún sọ ọkọ lẹ́kọ̀ọ́ nípa industry experience ẹ̀yìn náà ti ní kó tó di pé travel ṣe báwọn kan ló lẹ ní ilẹ̀ gbọ́dọ̀ ẹ̀ ń ṣàlẹ́jì ara ọ̀sán lẹ́ẹ̀kan yẹn gbà tó yẹ ní ẹ̀fẹ́ kó dókè. ọ̀gá mi tiẹ̀ lára àgọ́ òsùn mo ti da òun. mọ̀ pé ẹ̀ máa ṣàwádà ni jẹ́ ìtura láti lè. àwọn tó ń bọ̀ burú bẹ̀ máa dá tí kíkà Yes, kọ́ ma. bàtà kọ́ wọ́n sọ ọ̀ ní kẹ́ ń wo èkó. mo understand ma mo dey appreciate ẹ but ẹ̀ ń try láti jẹ́ ká understand nǹkan tó ṣẹlẹ̀ ní drugs ṣùgbọ́n àwọn kan ló frustrate irú bẹ́ẹ̀. so nísìnyí ọ̀gá tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ yẹn ó ní àwọn ìyá kan wà tó yẹ pé wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ pé kíní ń bó ní àwọn ìyá yẹn kí ni ẹ mọ nǹkan tó ti ṣe fáwọn náà rí nígbà táwọn kan sì wà ní gbogbo àwọn kọ́ṣẹ́ tó ń wò pọ̀ mọ́ ìtìrí ṣé wọn mọ̀ kán lè blow the level tó wà sí so ẹ wá fẹ́ kó dáa fún wọn tó ń sì kó máa mọ level ara wọn kó máa mọ ara wọn wọ́n tún jẹ́ kán lọ ṣe wọ́n lè ṣe so you can't blame them kàmọ́ ṣáwà ìgbà tí kàmọ́ fi mọ tó ṣe wẹ́ẹ̀dì tó ṣe gbogbo ẹ̀ Fúnkẹ́ ló gbé gbogbo ẹ̀ inú ilé ẹ̀ ló gbé àwọn ọ̀ṣà family kàmọ́ dìdí sọ ó ní gbogbo nǹkan ọmọ everything ó ní ó sun hospital àwọn táwọn jẹ́ kíní gọ́sẹ̀ wọn ò lọ sí hospital Fúnkẹ́ lọ sí hospital mẹ́tò dúró tó fi bímọ gbogbo owó gbá owó àwò ló múlẹ̀ tó dẹ̀ ṣe prayer bí ìgbà pé kìnnìún àdèmọ́ bó ṣe ń praise now so tó bá tẹ̀ máa condemn ẹ̀ ẹ jẹ́ ká máa wo àwọn kan tó dáa tóun náà ti ṣe then àwọn èèyàn tó máa ń ṣe mistake kan náà àwọn èèyàn claim pé torí pé Christian ní ṣe bí you are a Christian no matter what nǹkan tó lè ṣe ó yẹ kó lè ro ti Christian ẹ jẹ́ ká gbé Christianity kúrò ní gbogbo wọn tó ṣẹlẹ̀ ẹ má bínú màá mo fẹ́ sọ experience mi. fóònù ẹni mò ń lò. ẹ má bínú màá mo fẹ́ share experience mi pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí tẹ́mi fi bìlí pé kò sẹ́ni tó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ó lè jáwé ó lè jẹ́ lára àwọn èèyàn tẹ́ bìlí pé ó close mọ́ ọgọ́ ló ń dá gbogbo wàhálà yẹn lẹ̀. sẹ́rìmà ọ̀gá tí mo bá ṣiṣẹ́ ọ̀gá mi ó mú bíbí ọmọ ẹ̀ ní ó jù mí lọ by far. àjọṣà máa gbé wọlé tá tí ọkùnrin ìbá ṣe tán ìjọsà ẹjọ máa. there was a time tí mo ní issue pẹ̀lú ọ̀gá mi tajà tí bá sọ wípé ṣọ́ọ̀ṣì tí mo lọ ń gbà yẹn ṣú ọ̀gá mi mo fi mọ pásítọ̀ yẹn in fact general overseer olóní ṣọ́ọ̀ṣì yẹn fúnra ẹ̀ ọ̀gá mi ti gbé mọ́tò forí odidi jeep so wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì máa yẹn ó wá ṣe àṣemáṣe nínú ṣọ́ọ̀ṣì ó fún mẹ́mbà ṣọ́ọ̀ṣì ní oyún tó yẹ pé ó di wàhálà láàrin òun pẹ̀lú ìyàwó tiẹ̀ so ṣọ́ọ̀ṣì àfẹ́ dàrú ìgbà tí mi dẹ̀ ti ń rún gọ́bẹ̀ mo dẹ̀ ti ń try láti yẹra fún ṣọ́ọ̀ṣì yẹn tí n bá sọ fún yín pé this same man of God òun ló lọ bá ọ̀gá mi tó lọ parọ́ mọ́ mi because ó bìlì pé bóyá mo máa sọ àṣírí nǹkan tó ṣẹlẹ̀ fún because ó mọ̀ nǹkan tó rí lọ́wọ́ ọ̀gá mi náà tó ní òun fẹ́ láti bá mi sọ because èmi àpẹ lọ́gá mi ní little misunderstanding gbà yẹn so oyin láti lọ máa sọ ọ̀gá mi pé òun pè mí pé kóun bá wa sẹ́tù kí n pé kémi lọ bẹ̀ wọ́n pé sí ìsọyún pẹ́gbà ló jẹ́ sí mi ó ní èmi ń sọ fún un pé bóyá ó ní mo dárúkọ ọ̀gá mi pé lágbájá jákujàku wo ni pé to hell with him owó òṣìwò ló ní to hell with him at this morning so ọ̀gá mi náà bí lápẹ́ ó ṣe pé kan jọ yẹn ó ṣe mi ò mọ̀ pé gbóyún nìkan tó ti ń bọ̀ so ìpè tó ṣe ló bí èmi nù so tí bá sọ wípé for like 4 good years
mi ò ta sí ọ̀gá mi ẹnìkan try láti settle ìjà yẹn tó yẹ pé mi ò gbà so after 4 years because ẹni yẹn close mọ́ múlẹ̀ close mọ́ ọ̀gá mi dáadáa so ẹni yẹn ní láti wá bá mi sọ̀rọ̀ after 4 years pé no matter what ọ̀gá ẹ ó ju ẹ lọ lọ́jọ́ orí and in everything ó ju ẹ lọ ó lè expect pé tó bá tẹ̀ pé òun ló ṣẹ̀ kó máa padà wá bá ẹ láti wá bẹ̀ ìwọ tó jẹ́ junior sí ló máa lọ bẹ̀bẹ̀ which is nǹkan tó kọ́ sọ lẹ́ẹ̀kan nípa Yorùbá believe Yorùbá so after that 4 years máa wò gbà lóòótọ́ ó ju mi lọ in everything kò ní apologize let me just go to this man and apologize máa tí bá sọ wípé gbà tí mo dé ilé ọ̀gá mi tí mo ní mo fẹ́ rí ó wà shock pé what pé so èmi lè wá sílé òun pé mo fẹ́ rí òun so ó wà shock so bó ṣe invite wọlé nìyẹn ìgbà tí máa wọlé ẹ mọ kọ́tọ́kọ́kọ́ fi ṣàlẹ́ ìpín pé so ìwọ lè wá sílé mi ìwọ tó ń sọ pé lágbájá jákujàku wo ni pé owó òṣì wo ni lòun ní pé to hell with him and his mom ní mi ò sọ bẹ́ẹ̀ sà mi ò lè ever sọ orúkọ bẹ́ẹ̀ fún yín ó ní nǹkan tí pásítọ̀ ni mo sọ tó ní mo sọ nìyẹn so now ẹ wá imagine ìgbà tí pásítọ̀ yẹn sọ̀rọ̀ yẹn fún being a man of God ó ní right láti believe pé yes nǹkan tí mo sọ ni because ó mọ̀ pé mi náà lágídí jẹ́ but I will never say such things sí ẹni tí mo mọ̀ pé ó jọ̀gá fún mi tó dẹ̀ jẹ́ kó tún jù mí lọ́jọ́ orí but don't believe it and nǹkan tó jẹ́ kó tún wá believe it ni pé for that 4 years mi kò expect pé bóyá kí n wá bá òun pé kí n wá apologize but I didn't go èmi náà ṣàgídí tí bá sọ wípé ìjọ tí mo wá lọ apologize yẹn ìjọ yẹn gangan ló wá là fún pé nǹkan báyìí bàbá ni pastor sọ fún un mo ṣe wá ń sọ mo ní sà mo ní the only reason tí mo believe pé pastor fi lè máa sọ orúkọ bẹ́ẹ̀ fún mi ni pé ó fẹ́ kí ariwo dàrú because of nǹkan tó ṣẹlẹ̀ ní church ó wá bí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ mo ní sorry sir mi ò lè sọ fún yín pé because he is a man of God mi dẹ̀ fẹ́ nǹkan tó máa ba orúkọ ẹ̀jẹ̀ lọ́dọ̀ yín wọ́n lóye pé ẹ bá gbọ́ mà ó ti gbọ́ àṣẹ àárín wọn náà ti dàrú within that 4 years ìyẹn tí mo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìyẹn wá ní a ṣèbó lọ fún mẹ́mbà ṣọ́ọ̀ṣì yín kan lóyún one of the choir ó fún lóyún ló di wàhálà tí yín wọn lànà ó ní ìyàwó ó ní look at you ó ní gbogbo ẹ̀ ló ti gbọ́ náà so till today àárín wọn dàrú ni and matter tí mo sọ yín is going to like be close to 20 years èmi àtọ̀gá mi kò fi mí ṣeré rárá whatever ti bá sọ fún believe mi pa so mo wá fẹ́ ká fi irú situation bẹ́ẹ̀ ká fi wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Funke àti kí lórúkọ ẹ̀ àti Toyin ẹ mọ nǹkan tó lè ti sọ fún wọn ni so nǹkan tẹ́mi kàn believe sí ni pé Iyabo pẹ̀lú bóyá close mọ́ kí lórúkọ ẹ̀ Toyin rí Iyabo bí ọmọ ẹ̀ ni àmì ó rí bí màmá ẹ̀ and Iyabo náà dẹ̀ ní ọwọ́ tó fi mú bí ọmọ ni so iṣẹ́ wà lọ́wọ́ Iyabo láti ṣe ó ní láti gbé Toyin lọ sí ọ̀dọ̀ Funke kan dá ọ̀rọ̀ yẹn lẹ̀ no matter at least inú ilé lọ́wọ́ àná mo mọ̀ pé Funke náà pẹ̀lú action kan tó ṣẹlẹ̀ lánàá yẹn òun náà ti máa regret pé o bàbá ṣe bẹ́ẹ̀ bọ̀tẹ́lẹ̀ ẹ̀rọ lẹ́rọ ara ni ó lè jẹ́ bínú tó ń bí yẹn ó lè fẹ́ bínú débi pé kó gba ní gbólóhùn ọ̀rọ̀ gan but tó caution ara ẹ̀ ló fi snow bẹ̀ but èmi believe pé tó bá settle nǹkan tó ṣẹlẹ̀ láàrin ara wọn Iyabo kí lórúkọ Funke máa sọ̀rọ̀ Toyin náà máa sọ tiẹ̀ ẹ máa wá realize pé àwọn èèyàn gan tẹ́ believe pé àwọn èèyàn gidi àwọn gangan ló dàrin wọn rú mi ò ní fọsọ lẹ́yìn rẹ ẹ ṣe máa. Thank you so much. God bless you. Ẹgbẹ́ ẹgbẹ́ àti ìwọlé àti àṣàkì lọ bí ṣe. Àti Júlẹ̀ sọ̀rọ̀ sí lẹ́yìn tí Júlẹ̀ sẹ́ẹ̀tì lẹ́yìn sẹ́ẹ̀tì. Àti bí sí mo ti fẹ́ sọ̀rọ̀ mo ti gbọ́ ẹjọ́ má bínú. God bless you everybody. God bless you. Má bínú. Àti ẹjọ́ má bínú. Àǹtí làwọn lọ bí ṣe. Ọ̀rọ̀ tó sáré jáde wá sọ̀rọ̀. Ẹnu tí mo máa ń fa tíláyè ni mo máa ń fa tíláyè. Ẹ má bínú. Ẹ má bínú bí iṣẹ́ mo wà mọ́. Iṣẹ́ là ń tí wà ọ̀fẹ́ wọ́n ti ń pè mí látẹ̀kùn. Ó yà tí. Tó ti ń sọ̀rọ̀ látàárọ̀. But ẹ jẹ́ kí nǹkan kan yé wa wípé kò ṣègbà Toyin gba wàhálà Toyin 2019 lòun àti Iyabo close. Òun àti Iyabo ti close for ages, decades before that time. Not to close, just like ẹ̀gbọ́n àti àbúrò láti ilẹ̀ not to jọ close. Ìgbà 2019 ẹni tó bá rántí ẹ rí i pé ará bí yẹn Iyabo gan ń gbèjà tó fi di wàhálà tí tó yìí ń sunkún lórí social media wípé òun náà ní àǹtí Iyabo support òun náà àǹtí Iyabo support tí Iyabo gbé mọ́tò tó lọ sílé ará bí tó lọ bẹ́ẹ̀ nígbà yẹn. Right, so wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ close ní 2019 yẹn bàbá ńlá ọ̀rọ̀ nìyẹn. The final thing ni wípé ṣẹ́bílẹ̀ ayé yìí
ó ní ewu púpọ̀. I used to say it ọ̀rọ̀ mi máa ń sábà yàtọ̀ sí ti many people. Ọ̀rọ̀ ilé ayé yìí àfọwọ́bà filẹ̀ ni. A máa kú jọ̀kan tí kálukú bá dé bus stop á bọ́ sílẹ̀. Nǹkan tá a bá ṣe lénìí ọ̀rọ̀ ọ̀tọ̀ ló máa dà lọ́la lórí àwọn ọmọ wa. Ṣé wá dẹ̀ rí wípé wọ́n ní ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Èmi èjì ó jẹ́ ká máa ní ẹ̀mí ìdarí. Kò sí bó ṣe lè rí nílé ayé nítorí pé a máa ń ṣe Ọlọ́run. Because you have been here since. Bóyá kí ló máa gbé yín padà láti máa sọ̀rọ̀ sọ. Ẹ má bínú. A máa ń ṣe Ọlọ́run. A dẹ̀ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ most especially àwọn tá a pera wa. Nẹ́tíwọ̀kì yóò dá sí o. Mo ti ń ṣe irọ́ nẹ́tíwọ̀kì mi dà àṣẹ̀bọ̀n ló clear yìí kí ló dé. No, honestly, àwọn ma. àtàgbéra wa ní kìrìsìtẹ́nì ṣọ́ọ̀ṣì ń break nsìn ṣọ́ọ̀ṣì ń break. Àwọn àtàgbéra wa ní kìrìsìtẹ́nì tá a bá ń ṣe bàbá wa tí ń bẹ ní ọ̀run tá a bá débi dárí ẹ̀ṣẹ̀ wa jì wá èmi for one mi ò kí ń sọ pé bí ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ mí torí mo mọ̀ páwọn èèyàn míì mo kàn máa ń sọ pé kọ́ mi bí mo ṣe máa dáríjì àwọn tó ṣẹ̀ mí right nítorí kò sí ẹni tí ò ní bọ̀ tẹ̀ right ní àtìgbà tí wọ́n ti jọ ń ṣe competition ní cinema láti rí wípé most cinema nítorí iṣẹ́ Fúnkẹ́ wọ́n máa ń reject iṣẹ́ Tóyìn nítorí ìdẹ̀ máa ń bọ́ síta tó máa ń sọ̀rọ̀ àfẹ́ni tó bá máa dùn náà lọ́mọ́ra most cinema àwọn ọmọ tó ń polówó fún Fúnkẹ́ wọ́n máa ń discourage àwọn èèyàn tó bá wá wo iṣẹ́ Tóyìn ó máa bọ́ síta ó máa sọ̀rọ̀ àfi tá a bá máa dùn náà lọ́mọ́ra tó bá jẹ́ Fúnkẹ́ náà ló ṣẹ̀ sí á bọ́ síta á sọ̀rọ̀ kò sí bá a ṣe ní ṣe then nígbà tí Kúnlé Afọláyan tó bọ́ síta tó ní wọ́n ń jó òun ò lè jó lórí fíìmù nítorí nǹkan bẹ́ẹ̀ yẹn gbogbo wọn ló kó pọ̀ kò fi ẹnì kankan sílẹ̀ bọ́ Fúnkẹ́ ti dá lóhùn Ìyábọ̀ ti dá lóhùn Tóyìn ò nídìí láti dá lóhùn kò nídìí nígbà tó ti dá lóhùn ìyẹn ò dẹ sọ pé kó sọ Kúnlé di ọ̀tá ẹ̀ Kúnlé jáde ó sọ̀rọ̀ kan ó ní òun fẹ́ ya fíìmù kan òun lọ bá Fúnkẹ́ ó lóun fẹ́ gba 3.5 million òun dẹ̀ gbẹ́ ó níye tó máa gbà ní ẹ ìgbà tó ń dẹ̀ rẹ́ni tí ò ní gbà tó yẹn òun lo nítọ̀hún ó láfítàdà tí Fúnkẹ́ ṣiṣẹ́ tíṣẹ́ ẹ̀ka àgbọn òun pè láti bẹ̀ ó ló dẹ̀ sọ pé kò má pè mọ́ ẹ̀ máa ó dẹ̀ ó ló ní kò má pè mọ́ ó lóun dẹ̀ fi sílẹ̀ òun wò ilé ayé yìí ilé asán ni right nǹkan tí Fúnkẹ́ ṣe yẹn it is uncalled for pátápátá it is uncalled for wọ́n ṣe wípé Tóyìn ṣẹlẹ́ṣẹ̀ kan lẹ́yìn sí àríwú ẹ̀ ẹ wo ọmọ tó máa ń ṣàbúrò ẹ̀ nínú Jennifer yìí just because wọ́n ní ìjà kékeré ọmọ yẹn ṣe wedding kò lọ́nà so ilé ayé yìí ilé asán ni bó ṣe kí ẹyẹn ẹ wo pátí ẹ wo bẹ̀yẹn lánàá bọ̀dábè wọ́n mọ bí bọ̀dábè ṣe jẹ́ bọ̀dábè dìde lórí tébù ẹ̀ ó wá sí tébù wọn Ìyábọ̀ dìde kí wọn Mercy dìde kí wọn orí ìjókòó ni Fúnkẹ́ ti kọ́ bọ̀dábè Orí yẹn 100%. orí ìjókòó irú mi ò ní wà níbẹ̀ kí bọ̀dábè dé màá dìde màá tẹ̀ kí wọn ni tí mi bá kúlẹ̀ Wọ́n ti bí bọ̀dá kejì gàgẹ́ náà ni. bọ̀dábè ò ń ṣàjẹ́ wọ́n fẹ́ kí gbogbo yín mọ iṣẹ́ ni Àlàdé Arómiré burú ju bọ̀dábè Àlàdé Arómiré ó lè jùgò fún yàn àǹtàlá níyàn ó ti jugi fún mi rí. Àǹtà máa ń ṣùtù wa lórí stẹ́ẹ̀tì. so wọ́n fẹ́ kí gbogbo wa ká lè máa ròyìn tó bá dọ̀la ni pé wọ́n kọ́ wa dáadáa àdẹ̀bọ̀nṣẹ́ so it doesn't matter kò ṣe bẹ́ẹ̀ yẹn kí ọ̀gá ẹ̀ having said that nǹkan tó ṣe fún Tóyìn ò dá whatever the case káàárọ̀ òjìrè kò ń ṣọmọ ìyá àjà tó bá tẹ̀ jẹ́ pé báwo ni ò ká sọ kò dẹ̀ gbójú ẹ̀ kú tó bá jẹ́ Tóyìn ló kí àwọn tó kù tí ò kí gbogbo wa máa bá àṣì Tóyìn náà ni kò sí. aláwòsàn máa bọ̀ mí ò rí yín ẹni kí n gbé yín sókè mi ò rí yín náà. àti àṣàbí iṣẹ́ mọ̀ pé gba ààyè lọ́wọ́ àti túmí ní ẹ̀rọ ń dẹ́ tètè sọ̀rọ̀ ẹ má bínú òkè òpó lẹ́ẹ̀kan ẹ má bínú. so bí ó ṣe rí nìyẹn wípé Ìyábọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ Ìyábọ̀ ò dẹ̀ lè dá sí nírú àná yẹn ó ti níbi tó ti jọ sọ dé ní behind the door tó dẹ̀ fi rí níjọ́ yẹn tó fi kì í Ìyábọ̀ ò lè gbé Fúnkẹ́ Tóyìn sẹ́yìn kó lóun gbé lọ́lé Fúnkẹ́ gbogbo wa la mọ̀ Fúnkẹ́ ìwọ mọ̀ Fúnkẹ́ mi mọ̀ Fúnkẹ́ kò ní tọlọrí ètò ẹ̀ rárá
tó bá wá jẹ́ wípé lẹ́yìn tó bá ṣiṣẹ́ yìí tán kí wọ́n pàdé nílé Ìyábọ̀ kí Ìyábọ̀ bá wá yanjú ẹ̀ fún wọn bó tí nígbà tó ti rí tán ti jọ wà lórí tébù kan náà nǹkan tó ṣe lánàá yẹn ni the best tó jẹ́ kó ṣe kò dẹ̀ jẹ́ kí Fúnkẹ́ ṣe bó ṣe ṣe yẹn nítorí gbogbo wa là ń tọrọ àti ìdájí fẹ́ bèrè question ẹjọ́ ṣe rò pé àwọn àgbààgbà industry lè dá sí i. sórí that is ibi tí industry yẹn wọ̀ sí ètò ọmọ pé mi máa ń sọ pé mi ò jí sọ̀rọ̀ I respect everybody but I don't fear anybody I fear only God Almighty ó ti jẹ́ kó ti panilé kó dé sí bọ́n ṣe lè dá sí tí fíìmù àwọn méjèèjì bá ṣì jọ ń jáde at the same time ó mọ̀ pé gbogbo fíìmù àwọn tó kù wọ́n wọlé fún fíìmù fún bẹ́ẹ̀ni Tóyìn nìkan ló sì bá jáde ní December kò sí bọ́n ṣe lè dá sí kò ní tán lẹ̀ ẹni tó bá dẹ̀ mọ Tóyìn èmi àti Tóyìn kò ní ṣe àjọ lọ́rọ̀ Ìyábọ̀ nìkan èmi àti ẹ̀ jẹ́ àdá kìíní èmi àti ẹ̀ sister and sister but kò sí bí wọ́n ṣe lè ṣe kò sí ó jẹ́ ká máa wo ńṣe là ń bring ara wa up àwa tábà ti dàgbà ó jẹ́ ká máa bring àwọn kéékèèké up kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe Tóyìn máa ń sọ pé òun ò ní competitor pé òun ní competitor ara òun ó máa ń sọ ní gbogbo December òun ò sáré èèyàn kò sí bó ṣe lè ṣe oṣù máa tàjú Tóyìn lọ ókè ẹ̀yin lẹ́mọ̀ ẹ já mi dànù. We still have about 6 people on the queue. Ti wà níbí láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ àti mi sọ̀rọ̀ ẹgbẹ́ kan àti àjàdí sọ̀rọ̀ wá sí ìgbà ilẹ̀ àwọn máa ń gbé ìdí professionalism wá sí mi ẹ máa sọ̀rọ̀ láì kí ìjọba bá rí ni màá tọwọ́ bọ̀ jù ní. ẹ máa tẹ́tẹ́ máa lù wọ́n ṣèṣe ní àti bí sí ìyẹn á máa lù ú ṣèṣe kí. Bí ayé ṣe rí nìyẹn. àti ẹni tẹ máa wọ ọ̀rẹ́ ṣe lánàá pé insider làwọn àdẹ̀dẹ̀ àwọn ọmọ ọmọ ọ̀ṣẹ́jẹ́ kọ́rin láì tí wàá ṣe gbọ́. Nǹkan tí Fúnkẹ́ ṣe lánàá ó ti dẹ́ǹtì ìmẹ̀jẹ̀ gan. Ẹni tó bá rí Muhabudu ń bẹ̀ yẹn lánàá ẹ̀ rí bó ṣe lọ ọ̀gì Tóyìn. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe rí bí Tóyìn sì ṣe ń kí everybody tó sì ṣe ń kí everybody right káàkiri no matter the case mo lè kéèyàn ìyẹn ò ní kẹjọ ṣe kò yẹ embarrassment tó fún lánàá yìí ó ti pọ̀ jù it's just uncalled for totally ẹkúṣẹ́. Thank you so much sis. Okay, ẹ jẹ́ kí mi sáré sọ̀rọ̀ You mean after that we can see now. Ẹ ṣé gan ni I really appreciate Aunty Àjọkẹ́. I love you Aunty Ju. Aunty Sexy, I love you. Aunty Àjọkẹ́, we love you. Thank you so much. Number one, Aunty Àjọkẹ́, mo fẹ́ correct nǹkan kan. Ṣé mo pé lánàá à ń sọ pé bóyá nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, òun kọ́ ló fi ṣẹlẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ dáadáa lẹ́yìn yẹn. Ṣé nǹkan tí mo sọ yìí yín Ìyábọ̀ ti ṣe àtúnṣe yẹn for the first one yẹn táwa rò yẹn tèmi àti ń rò tí ẹlòmíì ò mọ̀ bóyá táǹtì náà mọ̀. December tó ṣì wà ní London I'm giving you nǹkan tí mo bá tó yìí ẹ ṣáà gbọ́ wọ́n ṣì wà ní London Fúnkẹ́ àti Ìyábọ̀ ṣì pè sórí fídíò call tí gbogbo wọn sì jọ sọ̀rọ̀ tó jọ dápàárá Tóyìn sọ wípé kó ra ní ìmọ̀ tító ní kó ra ọtí kan ṣá kó ra wá fóun tó bá ti ń bọ̀ òun fẹ́ mú kíníkan tí gbogbo wọn sì jọ dápàárá ní December January wọ́n sì sọ̀rọ̀ ìgbà tí ọ̀rọ̀ Kúnlé ṣẹlẹ̀ lẹ́lòmíì fún pé nǹkan ṣẹlẹ̀ and number 2 Tóyìn bí Fúnkẹ́ ṣe ní right láti ní ọ̀rẹ́ òun Ìyábọ̀ wọ́n ti ní cash there over 10 years but Ọlọ́run tún pè wọ́n padà I'm not praying pé kàn separate but Tóyìn àti Ìyábọ̀ wọ́n ti wà ní tékàn kínní kan gbogbo ìgbà tí móvie ò tiẹ̀ lò Ìyábọ̀ mọ́ tí Ìyábọ̀ ń go tu gbogbo ọ̀rọ̀ ẹ̀ bàbá Ìjẹ̀ṣà tó ń go tu Tóyìn ìnájọ́ ń fi ara rọ̀ ọ̀fà gbogbo kínní ìkiri ìyẹn lọ bẹ́ẹ̀ Tóyìn she has a right Àǹtí Àjọkẹ́ láti accuse Ìyábọ̀ pé àǹtí mi èmi sọ fáàtì fún yín ọ̀rọ̀ yìí bóyá mi wá mọ bí Fúnkẹ́ ṣe gbọ́ àmẹ́ tó sọ fún Fúnkẹ́ àǹtí mi pẹ̀lú gbogbo bí kinní ní December tí ẹ bá mi jáde meet and greet ẹyọ kan ọmọ yẹn bínú ṣé ẹ mọ̀ pé èmi sọ fún yín lánàá pé màmá ẹ mọ màmá ẹ ti mọ màmá tí mo sọ pé ó ń sọ pé òun gbọ́ nǹkan kan pé ó ṣe fún Tóyìn pé inú ẹ ò dá pé Ìyábọ̀ user lọ pé gbogbo bí Tóyìn ṣe tẹ̀lé lọ bí tó tẹ̀lé lọ Àbújá tó ṣe gbogbo ẹ̀ tó lọ fararó gbogbo ẹ̀ lẹ̀ ipe òun á fìdí ṣú Tóyìn ọmọ yẹn àkíyèsí pé àǹtí mi pẹ̀lú gbogbo bí mo tiẹ̀ ṣe ní December bá mi tiẹ̀ advertise over sabi àǹtí ọmọ yẹn tún dàpọ̀ra pé tẹ̀dẹ̀ mọ̀ pé torí wedding Priscilla náà ṣe ń pè olùver sabi àǹtí
tí ẹ̀ báwọn advertise èèyàn kan àbí nǹkan kan ó fẹ́ di gbọ́nmi sí omi ò tó láàrin wọn but àwọn èèyàn kọ́ṣọ́ Ìyábọ̀ pé she has a right to say her opinion pé bẹ́ẹ̀ ṣe jọ wà ló ṣe jẹ́ ìjà àfẹ́ni tó yin ìbá ẹ̀jà nobody knows how Funke knows àbí nǹkan kan tó sọ fún Funke ní ọ̀rọ̀ yẹn òun lẹ rí àti tàwọn Kúnlé ti pé ìtẹ̀mí àti ìròyìn kì í ṣe òun rárá kò tiẹ̀ jọ òun lẹ́wọ̀n rí àti ti Kúnlé gbà tó mọ yẹn wá túbọ̀ ta tó wá sọ fún Kúnlé pé òun ò bá yín jà báwo lòun ṣe máa bá yín jà òun ò lè bá yín jà náà ló tún wá di pé ó ṣe kínní ṣe rí àti Tóyìn àbí àti Funke àti Tóyìn àti Iyabo èmi kò wò pé not this time ẹ jọ nítorí Ọlọ́run yẹn abiyamọ tẹ́ bá ti ń gòkè ẹ máa bá wa sọ pé káwọn èèyàn jáde lọ́ndì third kọ́ lọ bá wa wo àrízò Iyabo spend a lot of money on that project Funke ẹjọ ìka èèyàn ló máa gòkè ló máa lóun fẹ́ support nǹkan tí Funke ṣe yẹn òun náà ṣe mọ́vì ó dẹ̀ ti mọ̀ pé owó kékeré kọ́ ẹlòmíì máa talé ẹlòmíì máa ta gbogbo nǹkan tó ní ẹlòmíì máa lọ yá owó bank láti gbé kínní ìkalẹ̀ ìka èèyàn ló máa ní nǹkan tí Funke ṣe ò dá not that place not yesterday ẹ jọ mo fi Ọlọ́run bẹ̀ ẹ̀yin abiyamọ tẹ́ bá ti ń gòkè tẹ́ bá lè fẹ́ràn Ìyábọ̀ èmi ò mọ ẹni tí ò fẹ́ràn ẹ̀ bó ẹ máa bá wa sọ pé Aristo máa jáde lọ́ndì third kí owó Ìyábọ̀ lè tiẹ̀ jáde because nǹkan tẹ́ ẹ̀ ń sọ́n sí ó ti di pé ẹmọ Nàìjíríà tán bá mú ọ̀rọ̀ sẹ́ńbẹ́ wọn máa jẹ́ bí ẹni jẹun ni because ẹlòmíì máa sọ́sọ́sọ́sọ́ tẹ́ bá lọ wọrí social media kò sí nǹkan kan àwọn èèyàn ti ń jáde òkè báwo nǹkan tó máa jáde Friday Good Friday báwo lẹ ṣe fẹ́ káwọn èèyàn lọ wò tí ẹ polówó ẹ kó tiẹ̀ polówó mọ́bì yìí Funke ẹ jẹ́ ká sọ̀rọ̀ rẹ̀ yìí tẹ̀ sọ pé Funke I'm a fan of each one of them I love them before I don't follow Funke because àwọn nǹkan tó máa ń wù tó máa ń pọnra tó máa ń le jù táwọn ọlọ́ba pàdé èmi ti rí tó ń pilẹ̀ ní junior airport that is why mo ṣe wò pé why but later ìgbà tí mo rí pé òun àti Iyabo padà I love her and my niece she is here ó wà ní program yìí mo ti rí tó gift mi tẹ bá rí o ti gift ẹ̀yin àti Àjọkẹ́ òun ló sọ fún ló máa ń bá mi jà pé kí ló dé àti júlù tó gift mi ẹ ṣe gan ni. yà òun ló máa ń bá mi jà pé kí ló dé ẹ má máa ṣe bẹ́ẹ̀ kíníkan èmi àti ẹ jà last year tó ẹ pé à ń bọ̀ láti out of state tó ẹ pé mo fẹ́ lè làásìlẹ̀ tọ́lọ́pàá dá mi dúró nítorí ọ̀rọ̀ Funke àtijọ́ ẹ̀ ni mo ti change àtijọ́ ẹ̀ ni mo ti change mind mi tí mo dẹ̀ love Funke ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ gbogbo yín tẹ̀ ń gòkè we don't have any trade kó gbogbo alábímọ tiwa àní kọ́ wọn lọ́mọ lọ kó ará ọ̀sán ẹ máa bọ̀ lókè ọ̀sán. mo máa bọ́lẹ̀ fún wọn sí mo ti rí wọn ẹ lọ pé mi sọ fún yín pé wà ní mo máa bọ́lẹ̀ fún wọn sí gbogbo wọn bí mo ti wá gbogbo alálọ́mọ ti wá lé àní kí ọmọ ọlọ́mọ kó má lọ sókè àní kọ́ ọmọ ọlọ́mọ jábọ́ but ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan tó bá ń pè fìjà bí ò dáa àti Àjọkẹ́ lọ́jọ́ wedding ọmọ mi last year waiters tí mo sanwó ó ju ṣíbílù mi ní Nàìjíríà ẹ máa ọmọ Nàìjíríà bó ṣe máa ń bí wà mo sọ fún pé báwo ló ṣe máa gbóúnjẹ wá tó òfin spoon sí fẹ́yàn kan gbé padà àti Àjọkẹ́ ọmọ ẹ̀dẹ̀ lọ mú spoon wá ó dẹ̀ jùlù mi. àwọn èèyàn jù wọ́n fẹ́ máa fọ́ létí èmi náà kó ẹ mọ̀ wọ́n ti ń ṣe mo ní stop it mo sọ fáwọn èèyàn kan stop ẹ̀ tó bá na ọmọ lọ́mọ ń bẹ̀ yẹn ṣé social media ò ní gbé wedding ọmọ mi wọ́n á ní wọ́n lọ fọwọ́ lágbá lójú nítorí pé wọ́n wá láti Amẹ́ríkà. àti àjọmi 30 seconds to go. àti àìbísí please leave me alone sójà láti fi sọ́run máa ṣe ilé ṣe. please leave me alone. gbogbo wa tá a bá wù láyé ẹ jẹ́ ká máa rántí pé ká má fi ọmọlúwàbí wa sílé ẹ jẹ́ ká máa mú ọmọlúwàbí wa sílé kò sẹ́ni tó ní agbára lóòótọ́ láti control but sometimes we think about what we are not what people say we are ẹ jẹ́ ká fi gbéraga sílẹ̀ ẹ jọ nítorí Ọlọ́run yẹn abiyamọ tẹ bá ti ń gòkè máa bá mi sọ pé Aristo ọjọ́ kejì ẹ jọ máa bá wa fún mi. Thank you so much, sis. Love you. Sexy girl. Okay, Kale. Ṣé sexy ni. Káàbí sexy ló kú mà. Màá ṣe kẹ́kálẹ́. Ẹ kálẹ́ mà, ẹ káàbọ̀ sí mi. Ẹ kálẹ́ pé ètò ẹkú gbogbo wa kú ọ̀fọ̀ afọmọ ènìyàn. lẹ́yìn sexy ni ẹ má bínú ìní ló kù lẹ́yìn ìní ẹ̀rọ̀dà Adérónkẹ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí ní àbí lẹ́yìn Adérónkẹ́ láti bẹ̀ ọ́. ok a kú ọ̀rọ̀ ọmọ kan sọ̀rọ̀ ọmọ. ẹ ṣe gbọ́dọ̀ àti bẹ́sẹ̀ nǹkan kan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé alẹ́ àná tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ I was
was really, really furious. Inú bí mi gan. One thing tí mo hate jù nílé ayé mi, tí mi ò like, I'm talking about myself personally. Kò sí nǹkan téèyàn lè ṣe fún mi láyé, mi like èèyàn máa rubbish mi. Mi like èèyàn máa rubbish mi. Sherry, for the main fact wípé ọmọ yẹn, Sherry Toyin náà ìṣọmọdé àjọ dàgbà mọ́ lè tẹ́ ní Ìbàdàn ní St. Anne's. Ẹni tẹ́mi mọ̀ dáadáa ni. Gbogbo yín tẹ̀ ń sọ. Ẹgbẹ́ máa tẹ́ bá tí wọ́n lẹ máa mí ìtàn ẹ̀ máa ju yín bọ́lẹ̀. Gbogbo àwọn tó ń pariwo pé ojú ayé kò mójú ayé ṣe jàùjà bí ọkùnrin ló ṣe máa ń ṣe láti lè. Gbogbo mọ̀lété mọ́ St. Anglican mọ́ bẹ̀rẹ̀ mọ́ St. Anne's mọ́ challenge mọ́ di odò mọ́ everything tó ṣe máa ń ṣe tiẹ̀ kiri nìyẹn. Ṣé understand? Ṣé rí èmi ò kì í ṣèwọ̀ wo kì í ṣèmi. Ṣé ti understand? Ẹlòmíì tí nǹkan bá tó bá ṣe nǹkan fún ó máa ń tètè tán nù ẹ̀. Ẹlòmíì ìdẹ̀kẹ̀rẹ̀ tó bá ṣe nǹkan fún kò kì í tán nù ẹ̀. Tó bá níta ní Funke òkú ìdarí jù láyé Iyabo. Iyabo ní Funke ògbúdọ̀ dárí jù láyé. Bọ̀ kí ló dáríjì fún tó ń fi ń bà ṣe? Kí ni Toyin ṣe fún? Ṣé rí orogún òwò ló ṣòro jù láyé? À ń ṣẹ́jẹ̀ rí ilé ayé ibi téèyàn bá ti wọ pé ọmọ yìí ò tó mi. Ọmọ yìí tó mi tẹ́ bá ti ń jàjà orogún òwò. Ìjà orogún òwò ló máa fi di pé ó máa wá bọ́ sí lára. Tí lára yẹn bá wá dé tán ò ní mọ̀gbà tó máa fi gbé o. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Kò kí ń ṣe wípé Funke náà dàgbà. Kò ń ṣe wípé bẹ́ẹ̀ náà ni Toyin náà kéré tó bẹ̀rẹ̀ ẹnu ayé. Age group ni gbogbo wa. Gbogbo wa pátá. Ó kàn jẹ́ pé tí n bá ṣe pàdé ẹ̀ ló yàtọ̀. For example tí mo ṣe mọ̀ yín sìn, mo lè jù yín lọ ọ̀kẹ́ jù mí lọ àǹtí la jọ ń lò fúnra wa. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́ ó lè jẹ́ pé tó o ṣe mọ̀ ló ṣe di pé o fi ń pè láǹtì kò ń ṣe wípé ó jù ẹ lọ. On a norms gbogbo àǹtí tó ń lò fún gbogbo ẹ èmi personally orí tébù yẹn ó jẹ́ kí Toyin wà bẹ́ẹ̀ kò ń ṣe pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan ló jẹ́ kó jókòó síbẹ̀. No, wọ́n níbẹ̀ yẹn fáwọn cast ni kò sí nínú cast. Okay, even as at that tó bá wá rí bẹ́ẹ̀ àpọ́nlé àti ìjìlára ń fẹ́ kò sí nǹkan tó léwu kó ṣe fún ẹ láyé tó bá jẹ́ wípé kìíní. Wọ́n ní greeting is not friendship and greeting is not love. Wọ́n máa ń sàn kankan bí táwa ti ń ṣiṣẹ́ special needs làwọn bá ṣiṣẹ́. Wọ́n á sọ fún ẹ wípé tẹ́ ẹ bá ti wà ń bẹ̀ be here for the learners be here for the child forget about your personal vendetta. A lè má sọ̀rọ̀ tá a bá ti dé ẹnu ọ̀nà gate wọ́n tó for the next five àjọ wà nínú yàrá yẹn tá a wà pẹ̀lú àwọn orílẹ̀-èdè láti communicate torí kíni torí kí àwọn achievement tá a fẹ́ achieve is one goal. Kí ló lè tó ìpè nǹkan tó bá mú efi lè máa bá Iyabo sọ̀rọ̀ kí ni Funke ṣe fún ẹ even tí nǹkan bá èmi wà sọ yìí pé kó tó di pé ọmọ yẹn wá kí Iyabo àti bá a sọ̀rọ̀ wípé tó bá rí bá a sọ̀rọ̀ tó ó tiẹ̀ tó wá fọwọ́ tó ẹ ọ̀nẹ́gùdè tó ṣe wà yẹn àpọ́nlé tó ń fún number one ó ti bàjẹ́ nǹkan tó dẹ̀ ṣòro jù láyé ní ká ọmọdé rí àgbàlagbà fi ìwọ tó ti bìlí pípa àgbàlagbà yẹn ó máa dùn ẹ́ gan wá rí ẹ sí ó máa ṣọ̀kẹ́ ó máa ṣe bí fíìmù ọmọ Ìbàdàn làwa àwọn ò gbọ́ pa ó máa ṣe bí fíìmù níjọ́ tó bá rí ó máa là á mọ́ ni àfi tó bá jọ́ mọ́ àlè Ìbàdàn ló kù ó máa là á mọ́ ni tó ṣé yẹn ló wá fẹ́ ṣé ìyẹn gangan ló wá fẹ́ àpọ́nlé wá dà bẹ́ẹ̀ àpọ́nlé ti tán àpọ́nlé ni àǹtí mi tó gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí kéèyàn máa ṣe tẹ́ gbogbo àwọn tó ṣe lánàá dá àwọn dà ogbó àwọn méjèèjì ò ní wọ̀ bí omi o òun ni wọ́n kì í fọwọ́ bọ ògo gbogbo àwọn gbogbo wọn àtàwa náà ògo ní gbogbo wa so ibi tó ògo wa ti ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni Tóyin bá fẹ́ wo bí tóun ti dìde kò tó ti kúrò òun ṣe flat lọ ń gbé. So Funke náà same thing wọ́n ṣe pé flat làwọn náà everybody jagun débi tọ́jà yẹn ni ẹ̀dẹ̀dẹ̀ ká kó fi ìfẹ́ kó fi rẹ́pọ̀ nǹkan tó bá mú ẹ lè sọ pé òun bá Iyabo ṣe kí ló mú ẹ má lè bá Toyin ṣe no matter nǹkan tó bá ti lè wù kó jẹ́ ó ti ń pè é láǹtì àǹtí yẹn ìwọ àgbà ló máa dúró sí
èmi gẹ́gẹ́ bí ẹ̀kọ́ mú kàn lé ọ̀ṣẹ̀ mi ò wà máa sọ létà àríra kámẹ́rà finito kò sọ wípé kò sọ pé ká jẹ́ ọ̀rẹ́ kò sọ pé ká jẹ́ acquaintances kò sọ pé ká jọ máa lọ ká jọ máa bọ̀ she needs more wisdom it's not by money it's not by influence it's not by being knowing people wisdom láyé yìí is very very profitable to direct. Gbogbo ẹni tó bá máa ṣe orí ní ibì kan ó need wisdom and when in a public gathering in a place like that ó need composure ó need láti comport ara ẹ̀ mọ́ especially nísìnyí gbogbo sinimá tọmọ yẹn náwó sí àti Tanzania àti Ghana àti gbogbo ẹ̀ they are not talking about it again it's this saga that everyone is talking about ẹ̀jẹ̀jẹ̀ nsọ kankan ìròyìn burúkú ó lọ ju ìròyìn dáadáa lọ. Ìròyìn burúkú lọ ju ìròyìn dáadáa lọ. So I never believed she should have behaved like that. But well, I'm not surprised. I'm not surprised because mo ti rí ní alẹ́ nígbà tí mo ṣiṣẹ́ bank Naija. Mo ti rí tó jẹ́ pé tabajọ máa ń wọnú salon. Ó máa size ẹ̀ up. She's the kind of person that will size you up. Títọ́ ìṣe di celebrity àwọn àtàjọ dàgbà tó bá ṣì rí wa, ó máa fẹ́ yín sí ẹni. Mo ti pàdé ẹ̀ ní airport rí torí ó jókòó sí business làwọn náà jókòó sí àkọ́kọ́ wù ẹ̀ bẹ́ẹ̀ ni wípé ó mọ̀ mí ní kí mi ó mọ̀ mí ní kí mi èmi ò dé give a shit. Sexy, you have 10 seconds left, please. Thank you, madam. Let me quickly go before my 10 seconds. But then she was lè má bínú. Thank you so much. Lẹ́yìn Adéwọ̀kẹ́ ẹ̀rọ Mike. Ẹ kálẹ́ mà. YouTube people should be liking the video, please. Good evening. Please like the video on YouTube. Okay, but nǹkan tí mi kàn mọ̀ ni pé a lè kọ́ àgbàlagbà bó ṣe máa react sí situation. Àwọn kan dẹ̀ wà níyì àfọ̀yàyà balẹ̀ ayé ẹni jẹ́ ni wọ́n. Jẹ́bí àwọn tó wà ní àárín Funke Akindele àti Toyin, àwọn gọ́gọ́gọ́ ni dàrúdàrú. Ṣó ti yé yín? Àmọ́ bóyá ẹ mọ̀ pé gbogbo wa zoom ní báyìí assumption ni àmọ́ èèyàn tí Tóyìn máa súnmọ́ tó free láti sọ̀rọ̀ inú ẹ̀ fún tó máa send voice note yẹn sí Fúnkẹ́. Àmọ́ pé bó àmọ́ gba voice note gbogbo yẹn. Kò yé yín pé àwọn kọ́kọ́ máa wà ìkọ́kọ́ máa wà tó máa gbọ́ èèyàn ọyọkan ló dẹ̀ ń ṣọ̀rọ̀ èèyàn méjì ó máa ní nǹkan tó máa gbọ́ èèyàn kan lè wùwà bí ọkọ̀ òpònú báyẹn ní public. Ìkejì nìyí kámẹ́rámán olórí burúkú tó gbé event yẹn náà ẹ̀rí kankan ṣe sóhun. Irú èèyàn wo nǹkan event tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀dẹ̀ sáré gbé sí online. So that table. Ṣé àwọn kámẹ́rà yẹn jẹ́ kí sáré sọ kọ̀kọ̀ fún yín? Ṣé àwọn party bloggers they need more training on that? Àti rí àwọn ìyálé àti àwọn ìyálé ìyàwó méjì tọ́jú àjọ yìí ọ̀sán gbé síta. So ìyẹn kò ṣe pé bóyá torí pé ó jẹ́ Tóyìn àti kìnìún ó máa ń ṣe nǹkan tó dẹ̀ máa fi ń ṣe most of them ni pé they want views on their traffic. Thank you so much. Ó yẹ káwọn àwọn tó wà ní movie industry yẹn náà kọ́ mọ irú àwọn paparazzi page yẹn kọ́ wọ́n máa invite wọn sí irú party báyẹn mọ́. Also, nípa movie ẹ má bìrì àǹtí Sherry is celebrity party #1. The all eyes on àwọn tó jẹ́ gbìngbìngbìngbìn. So nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. tó nǹkan tí mi kàn believe ni pé èèyàn kan ló wà láàrin àwọn méjèèjì tó ń dà nǹkan kan rú níbẹ̀. tó wà lè sọ pé kí Fúnkẹ́ má react náà ó lè jẹ́ nǹkan tí ní nǹkan kan tó kàn máa ń wò pé kí ló tó ń kí mi o like mi ò dẹ̀ ń kí mi so Ọlọ́run ò dẹ̀ pín ọgbọ́n bákan náà. Ọlọ́run ò pín bákan náà kò mí pé torí pé Fúnkẹ́ ju Tóyìn lọ kó lọ́pọlọ jù lọ. Òun kàn lè wò pé Tóyìn lè mọ bó ṣe máa react in public kí Fúnkẹ́ kàn jíyàn kan tó jẹ́ pé ìwọ tí mi ò bá ní bá ṣe mọ́ mi ò bẹ ṣe mọ́ ni. Èmi náà ó ti ṣe mí rí ẹ má bínú kinní kan ṣẹlẹ̀ sí mi ó lọ́mọṣẹ́ mi kan kò kí mi fún 2 years o. Ẹ mọ àwọn tó máa ń jójó pati kiri bóyá group bóyá ẹgbẹ́ hairdresser kìíní ẹ̀ ó kọ́ makeup ó kọ́ hairdressing wọ́n wá jó wá sí ṣọ́ọ̀bù mi kò kí mi fún 2 years o. Ó dé wà wá ló bá ní ọ̀gá mi yíní kan akó ọdún márùn àwọn èèyàn dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n torí pé inú ọjà lọ́ bá wá sí aṣọ ni mo ti tèmi tá dàgbà èmi náà bọ́ síta ọmọ mi ọmọ aládùbáríkà
ní ẹ máa fáwọn ẹgbẹ́ àwọn lówó mo fún wọn òun máa gbowó coke kí lẹ mọ̀ tí ò bá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí mi ò bá dá lóhùn wọ́n á ní ṣó fẹ́ dán lóhùn tójú wa lọmọ yẹn fi kì í ó fọ ẹ̀yà gan kí ó ojú òṣì mọ́ ni tó àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ kọ́lọ́run kan ṣàánú wa lọ́wọ́ àwọn tó ń ṣọ́ ni tá a mọ̀ ni so point mi nìyẹn. Thank you so much, ma. God bless you. Aunty Abati, ṣáàtì òkè ní àdúgbò ní Aunty Bisi, tani next. Adéwòkè làwà Adéwòkè làwà yìí jẹ́. Finally, ó kàn mí ẹ kálẹ̀. Naija style ẹ kéde. Ẹni tó àwọn ẹni tí a tètè bá sọ̀rọ̀ tẹ́fẹ́ sọ̀rọ̀ 5 minutes lẹ́yìn. Mi ò lè rọ́ọ̀ṣì 5 minutes náà màálù ẹ má rọ́ọ̀ṣì mi mo ń jó omi gbóná wà lẹ́nu mi ẹ ṣọ́ra yóò àti ju ti ọmọlára. Anyway. Bisi àgẹ́ láti Bisi ìṣẹ́ fún yà gẹ́ ni. Ṣẹ́rí gbogbo nǹkan tó kù kò sí nǹkan tá a fẹ́ sọ kò sí everybody ti honestly gbogbo akọ̀dẹ̀ ìgànnì sí ni. 2-3 ways lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìdajì wọ́n biased assessment analysis ni because oníkálukú ló ní favourite in most cases. Gbogbo àwọn tán ní mi ò láìkẹ́ ẹnìkan mi ẹ̀ ń ṣe favourite irọ́ náà ni you have picked a side. Nǹkan tí mo kàn fẹ́ kí gbogbo wa understand ni pé age mate ni gbogbo àwa people yìí. Ó kàn dàbí big brother house ni ló dàgbà tẹ kó wá sínú one room ni ẹ ti understand obìnrin normally gan ká má ṣorogún oògùn a ní wàhálà wà lọ́wọ́ naturally bó mọ mi lójú àtẹ̀mí mọ́lẹ̀ àkọ́kọ́ nìyẹn lọ́wọ́ kẹ má wàá gbàgbé pé gbogbo àwọn people yìí age mate set ni wọn orogún òwò wọn kàn ń try ní iṣẹ́ tó ń ṣe yìí iṣẹ́ ọ̀tá àwọn Adéwòkè ẹ má bínú ẹjọ́ ṣe mọ̀ pẹ́lẹ́ ti pé kókò náà lórí. wọ́n ṣe kìíní. kókò náà lórí ẹ sọ yẹn o. èwo nu wọn. Ṣé wọ́n jẹ́ dókòkò? Wọ́n ti jọ dókòkò náà gidi àìjẹ́ máa. Wọ́n ní níyì mo gbọ́ yẹn lórí àlọ́dà platform. Èmi ò gbọ́ rí. Mo gbọ́ yẹn lórí àlọ́dà platform mi ò gbọ́ rí mi ò mọ̀ èní náà mi ò gbọ́ rí. Mi ò gbọ́ rí. Orí àlọ́dà platform ni àlọ́dà àtẹ. Ẹjọ́ tálọ́jọ dópọ̀ ẹ ṣàlàyé fún wa tálọ́jọ dópọ̀. Tálọ́jọ dópọ̀ tálọ́jọ dópọ̀. Johnson wọ́n ní iṣẹ́ ìjọ ní industry. Níyì Johnson ni wọ́n ló ṣe ìjọ ní industry. Wọ́n ló máa rẹ̀ ta ló mú ní ìwà sínú industry. Àní àti Naija ibi tẹ́ bá mọ̀dé orí platform tí mo ti gbọ́ lé ní analysis yẹn bá dìgbò. Èyí tó mú ní ìwọ̀nú industry ó ń ṣe lọ Nàìjí allegedly. Yes ẹni yẹn mọ̀ kó tó ń sọ èmi ò mọ̀. Ó tó dẹ̀ mú wọnú industry allegedly. Kò fẹ́ jẹ́ kí scope yẹn wà ta. Ẹni ni o àníyá àti bàbá ń bí o. Allegedly Tóyìn dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé báwo ni ó dẹ̀ ní kò sí nǹkan kan Tóyìn dẹ̀ continue. Àǹtí Bísí kí ló dé tẹ́ take over kò tí ì pé 5 minutes yẹn ṣọ́ra yín. No, wọ́n máa yọ sí báwo ìṣẹ̀rẹ̀ máa sọ mo kò já yìí sí ni pé kẹ́ mo kò tẹ́ máa sọ lórí ẹ̀bùn. So nǹkan tí mo kàn dá láti sọ náà ni pé ṣe rí gbogbo wa náà kàn máa gànú sí everybody kàn máa pick side àti ibi tó bá ti rí sí nǹkan tí mo kàn fẹ́ kí gbogbo wa ṣàkànmọ̀ ní pé orogún òwò làwọn people yìí ń ṣe ìjà lẹ́ẹ̀nìyẹn gbogbo àwọn tá à ń sọ sórí wọn ti rọra wọn 30-20 years ẹ mọ̀ye ìjà tó ti jà láàrin 20 years ẹ mọ̀ye ìjà tó ń jà láàrin 1 week wọ́n ń parí ẹ̀ náà ni ìgbà kan Tóyìn àti Iyabo àti Funke wọn ò kíra for almost 10 years ni ìgbà kan Tóyìn àti Iyabo wọ́n ń ṣe gbogbo wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni gbogbo wọn náà wọ́n manage ara wọn kò lè ṣe kí gbogbo nǹkan tá à ń sọ yìí kó má step on each other's toes ṣe ti understand wọ́n ní right láti bínú àmọ́ nǹkan tó wà underneath ti ìjà tó ń jà àmọ́ nǹkan tó gbọ́ àmọ́ nǹkan tí ò gbọ́ àmọ́ bóyá àwa náà máa ṣe jù yẹn lọ the only thing tí mo kàn máa fi blame Funke and that's the honest truth I like both of them honestly àwọn people yìí gangan ni movers and shakers of that industry ní Yorùbá girls ṣe ti understand wọ́n dẹ̀ try gan a lè rubbish wọn ìjà ló dé lórí ìdòwe gbogbo wọn yìí Funke the only thing I'm going to blame Funke for mi ò lè blame ẹ̀ borí react because èmi tí mò ń bá yín sọ̀rọ̀ mi ò mọ nǹkan tó ṣe fún lálẹ́ àná bóyá kálẹ̀ mi gan bóyá máa yọ gèlè lórí ẹ̀gbà bó ń ṣe èrè àmọ́ gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà a lè lórogún a lè gbà àbúrò ọkọ wa lásán gan wàhálà ni kó bá wa gbélé àwa ìlà mẹjọ ẹlẹ́jọ́ dá kò easy for anybody ibi tó bèrè bá ti pọ̀ sí but all I'm going to say to Funke is like that uncle that spoke earlier said when you are in a public place please there's something that we call decorum and public kí ló yìnbó tí bàdá yẹn lò lẹ́ẹ̀kan yẹn àti kí ni ẹ̀yà mi èyí ò tẹ̀ gbó yìnbó mọ́ jìn tí ẹ̀ kọ́ mọ́ máa rẹ́rìn ní Naija there is a way we have to comport ourselves in public because tí Funke bá ẹ bá gbọ́ gbọ́tà ń sọ kó rántí wípé àwọn ọmọ kéékèèké wà tó jẹ́ wípé wọ́n emulate àwọn people yìí wọ́n dẹ̀ rí wọn as their own role model ṣe ti understand kàn jọ tó bá ti wà in public place Yorùbá máa ń sọ kinní kan pé tá a bá torí iṣu jẹpo àá torí ipò jẹṣu wàá torí wípé
We came here to support our friend. We came here for a purpose. I fẹ́ promote ẹni, I fẹ́ help ẹni. Kò yẹ kó fi àyè scandal. Bó tẹ̀ jẹ́ pé kò kàn kí wọn náà kàn kí gan pé hi kò kàn ṣojú ayé. Mo pé a lot of people ní platform kan tí mo wà lẹ́nu. Everybody ló sọ títí wọn lóòótọ́. Ẹlòmíì ò lè pretend. I personally, mo ń sọ ẹnu mi ń dùn. I cannot pretend. Mo sorry gan. Tẹ́ bá ti sọ̀rọ̀ mi lẹ́yìn, don't come and hug me. Don't come and say hi. I don't want it. So a lot of us náà ni à ń learn ní orí platform yẹn ni mo ti learn lẹ́nu pé tó bá ti ẹ̀bí ẹnu when you are in a public place please comport yourself please. So the only thing tí mo kàn máa fi bá Funke wí ni pé please you are not a public figure, comport yourself no matter the grudge, just know that you are in a public eye, you are in a public place. We bloggers àwọn afẹ́ gbẹ̀bùn àwọn afẹ́ dissect gbogbo láìpẹ́ yìí ni ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pé negativity ni gbogbo android lórí, so you need to be careful. Kíkàrí àyín gbogbo bí díẹ̀ yìí pàálẹ̀ nípa lọ́la tójú ò bá fọ́ ràbàràbà ló ń dì ẹnu máa ń kúnyàn. You need to be careful, you are a public person. And Toyin is my Toyin was my school kini o kí ló máa ń pè náà amata àjọlọ the same school níbí àti ìyá ọba yẹn ṣe sọ sentence lèmi náà lọ. She was my junior kò bẹ́ẹ̀ mi school no anyway. But nǹkan tí mo fẹ́ sọ ni pé Toyin naturally ó ní ọ̀yàyà ṣe ti understand, but sometimes ọ̀yàyà yẹn náà ó ní nǹkan tẹ̀yìn náà fi ń ṣe fi ń cover up nǹkan ẹlòmíì inú yín ẹ ti máa beach èèyàn lábẹ́lẹ̀ ẹ máa gaslight ẹ wá máa ṣọ̀yàyà ní gbangba ẹni tí wọn náà lọ ń dìbò ṣe ń ṣọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ẹ ti jà recently ìwọ náà mọ̀ definitely the responsibility wa gan kan ti pè sórí fóònù kẹtìjọ tútọ́ síra yín lójú àmọ̀ òde òkò tí Funke òun gbó débi pé ẹ ní problem àwárí ẹ ń public ṣe bóun àti Tóyìn òun àti àyíma Mercy Àyígbè náà ẹ rí pé wọ́n ní cold shoulders but wọ́n create scandal now because yẹn respect rẹ̀ ó rọra maintain lẹ́yìn Tóyìn ìwọ náà ti di public figure rọra máa kúnlẹ̀ kiri máa kúnlẹ̀ kiri títí ṣoṣooṣù ó ti mú ẹ lára jò. You want to be pleased. You are trying to be people's pleaser. Toyin is always trying to please everybody. She wants everybody like or woman share too much. She pushes it too much. Being a nice person is different from people's pleaser. Don't try to be people. One not in package dear. One not in level con dear. One not in my package are no dear. I hello to you will have my cool electricity. I auntie hello. To buy a hello no suffer once to lo joke one. You won't care one more there low. But don't pull it to fake kiss and taking sorrow to Benusilen. To buy you Ellen Unko Kilaveso. So please, everybody at the public figures at attain greater heights, at you are in a very good place. Colon Jaibo. Everybody know who maintain lane. God bless you, auntie. Okay, okay, but we should also pay you 1 more minute. Next. Èmi ló sọ, èmi ló kọ o. No, tell me what belly. Timer. Ẹ má bínú. Ó yẹ kó táìmù wọ́n mọ̀ pa nípẹ́. Ẹ jọ máa kí ọ̀sẹ̀ tó sọ mú kó fẹ́ jẹ́ kẹ́ tún ta lára àwọn tó ń give submission. Ṣé ẹ rántí ìgbà tí ẹjọ́ ta ni òmùt máa já yín bọ̀? Ṣé ẹ rántí ọjọ́ ìgbà tí kìíní ṣe pàtí Mercy? Báwọn méjì kan wà tọ́jà tẹ báwo Iyabo ṣáà misbehave kò misbehave náà so kẹtù sọ lára àwọn pọ́ǹtì ẹ̀kẹ́ máa give ni pé Funke ó yẹ kó bá má ṣètò ìṣe bẹ́ẹ̀ fún Iyabo because owó ló ná fún premier so mo kàn tún yé giant sí ni. Okay, ẹ ṣe máa àyànfẹ́ láti bẹ́ẹ̀ wà nígbà ìjẹ́ ọjọ́ sọ̀rọ̀. Ṣé ẹlẹ́yìn tí yín máa fún yín mú tà mo ti sọ fún yín látànà mo ní láti bẹ́ẹ̀ ẹ pọ̀ ẹ fún wọn lọ́rùn àti bí ṣe bá pa. má fún yín lọ́rùn ṣe gbọ́ ẹ kalẹ̀. Ẹ ṣe àjọ kébù wá ní tí káàtì náà rẹ bẹ̀rẹ̀ sí sọ. Kálẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni calm down ẹ ti lò 11 seconds. Ọ̀rẹ́ láti bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀. Ìdíjọ́jọ́ Ọ̀rẹ́ yín. máa fún lẹ́sẹ̀ tó bá sọ̀rọ̀ jù lẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ lù wọ́n ṣèṣe ẹ bá mi lù wọ́n pa síbẹ̀ yìí. Màá wá sí wọn. Ẹ ṣe jàre gbogbo ilé ẹ kalẹ̀ everybody gbogbo èèyàn ẹ wò tálẹ̀ ti ẹ̀dùn mọ́ mi pé àwọn ọkùnrin tún sọ̀rọ̀ at least a tún rí pé ọkùnrin sọ̀rọ̀ so ó dẹ̀ dáa ṣe rí Tóyìn ìwọ ni màá bá sọ̀rọ̀ lálẹ́ yìí tó pọ̀ jù nú ẹ̀ àná a ti fún Funke ní gbàgbó bá ṣe fẹ́ but nísìn
ìwọ la máa bá sọ̀rọ̀ bíi pé advice ta fẹ́ fún ẹ bí àbúrò ṣó ti yẹ ọmọ Ìbàdàn fẹ́lẹ́lẹ̀ ní ilé ẹ̀gbọ́n mi kọ́lé sí fẹ́lẹ́lẹ̀ mo mọ lé yín ṣó ti yà wá tó mú ẹ là ń sọ̀rọ̀ yìí mo mọ̀ kó má gbọ́ ṣó yìí o jọ nítorí ìtọ́lọ́ mo fi bẹ̀ mo mọ̀ pé kì í ṣe ọmọ original ọmọ Ìbàdàn but Ìbàdàn ló gbé dàgbà Ìbàdàn ló ti lọ sí school ọmọ Ìbàdàn ni ẹ ṣó ti yí ẹ Funke Akindele kò kì í ṣe ọ̀rẹ́ ẹ 2 years ló gbà lọ́wọ́ ẹ. Anytime tẹ́ bá ti pàdé ní anywhere stay on your lane mi sórí mo mọ̀ pé o máa ń ṣe ọ̀yàyà o máa ń bá àwọn èèyàn ṣeré o máa ń kó àwọn èèyàn mọ́ra as from tẹ́lẹ̀ tó ti ṣe fún ẹ yìí ó yẹ kó learn kó rí i pé gbogbo àwọn èèyàn kan ló ń fẹ̀yàn dénúdénú because wọ́n rí i pé o ti ń lọ sókè irú òun sìn ó rí i pé òun bóun figagbága every time ló ń jáde ní December tó ti bá ti gbé fíìmù jáde òun náà máa gbé fíìmù jáde ó ti rí ẹ bíi pé competition lélẹ̀ eléyìí ò sí fún àwọn èèyàn míì tó ń bọ́ ta tó ń sọ pé mo láàkì Funke mo láàkì Toyin àyèmàkò bọ̀tì nǹkan tó yẹn òótọ́ ọ̀rọ̀ là ń bẹ sọ lálẹ́ yìí àwọn èèyàn tó ti sọ̀rọ̀ tí mo ti gbọ́ wọ́n sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ stand on your lane má fi inú wénú kó má jẹ́wọ́ má máa ṣeré kiri pẹ̀lú àwọn èèyàn mọ́ tó bá street ṣeré mi mo street ṣeré irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ṣẹlẹ̀ ní pátì ọ̀rẹ́ mi kan ọmọ àlè kan disrespect mi dìde mo fẹ́ lò ọ̀rẹ́ mi sọ pé Toyin ò dẹ̀ ro ti tèmi ṣo fẹ́ bà pátì ìjẹun mo dẹ̀ ro straight pé ọ̀rọ̀ lélẹ̀ tó bá jẹ́ pé Funke respect Iyabo Ojo ni kò ní ṣe nǹkan tó ṣe lánàá yẹn kò sí bó ṣe lè ṣe ó ti mọ̀ pé 1 week lórí social media wọ́n sì máa sọ̀rọ̀ yẹn kò ní tán ò jẹ́ kó sọ̀rọ̀ fíìmù ò jẹ́ kó sọ̀rọ̀ kínní ọ̀rọ̀ yín la wá ń sọ ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn tó wọṣọ kán wọ gàǹkà lè sọ nǹkan tá a máa sọ ó wá jẹ́ ọ̀rọ̀ wọn la wá ń sọ káàkiri àwọn dábìlá bí elégún àwọn tó múra tó yẹ ká máa sọ pé àwọn tó wọṣọ snow wọn ò jẹ́ ká rá àwọn tó wọṣọ snow ká rí wọn sọ̀rọ̀. Tálátì ọ̀gá mi mú bí yín tẹ débi o ọ̀gá mi ní yín ò ṣe mọ́. tó kó dà tẹ́mi bá gòkè àwọn ọ̀gá yìí lèmi fẹ́ lò lẹ́gbàá especially àwọn ọkùnrin àárín wọn. ẹ má gòkè ẹjọ ẹ má gòkè àwọn àjẹ́ wà níbí ẹ má gòkè. ṣe rí mo wo fídíò ìkómọ tí Toyin àǹtí Tóyọ̀sí àbí kí náà jẹ́ yẹn ń ṣe èmi àtọ̀rẹ́ mi sọ̀rọ̀ mo ní èèyàn tó bá dáa tó bá ń ṣe patí lẹ́tí máa mọ̀ ẹ máa mọ̀ pé èèyàn yìí dá kò di dandan ṣé wàá rí gbogbo industry yẹn tẹ̀ ń ṣojú ayé pẹ̀lú Funke ò fẹ́ yín mo dẹ̀ sọ lẹ́yìn mo ní pé tí àwọn èèyàn yẹn ò bá sí kò lè sí Funke. Òun ti rò ó pé agbára òun lòun fi ń ṣe eléyìí ò kì í ṣe agbára ẹ táwọn èèyàn bá ń fẹ́ èèyàn ìwọ náà gbọ́dọ̀ fẹ́ èèyàn kó o lè sọ pé èèyàn tó bá ń gun òkè ẹ̀gbin máa ń gbin ẹ̀gbin ó máa ń ta sí i ó dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́. tí gbéraga bá ti wọ̀yàn lọ́rùn jù ìparun ló ti ń dé yẹn. ẹjọ́ torí tọ́lọ́ mo fẹ́ everybody láyé ẹ mọ̀ pé lè mọ mo dẹ̀ dúró látàárọ̀ mi ò sọ̀rọ̀ ó tọ̀rọ̀ lásán ó ní kálukú ló ní opinion títí ẹ̀ opinion ti tèmi lèmi sọ yẹn Tóyìn lèmi wá bá sọ̀rọ̀ bíi ti tèmi torí mo mọ̀ pé ó máa gbọ́ ṣó yìí kó jọ ń tó náà kó stay lórí ilé yẹn kó mú àwọn títí ẹ̀ ó gbọ́ slogans tó ń lọ ni dátì ẹ mọ̀. That's glasses ni mo ń tà that's owó unguided má fara wénú mọ́ kó má máa jẹ́wọ́ wọ́n ti ń rídíkù ẹ èèyàn níwọ náà ológo ni ẹ ògo Ìbàdàn ni ẹ ò bá wá láti jẹ́ tàbọ̀tò ògo Ìbàdàn ògo ló jẹ́ fún wa nìbàdàn. nítorí ìtọ́ náà mo dẹ̀ láìkì nǹkan tí update tí ọkọ ẹ ṣe mo láìkì ẹ̀ wo Kọ́láwọlé ẹ máa lora yín pẹ́ ni gbogbo ẹni tó bá ní kẹ́ ẹ dàrú báyìí
ilé ayé wọn máa dàrú ni. ẹ máa dúró ayé dáadáa sí ọjọ́ sí i. àti láti bẹ́ẹ̀ ni Yá. ṣé ẹ ti ṣe tán. Mo máa fi bẹ́ẹ̀ ṣe tán torí pé ẹ lé lélẹ̀. Mo máa fi bẹ́ẹ̀ ṣe tán. If not so yẹ kí n fún ẹni àgbo jẹ lálẹ́ yìí ni. ẹ má fi ṣe gan ni ẹ ṣe àgbáyé àdálẹ́. ókè Tádé Royà Tádé Royà sọ̀rọ̀. ọ̀ṣẹ́ mi ló kọ́ rántí mi ò ní pẹ́ ẹ̀kọ́ àwọn mi ò ní pẹ́ 2 minutes kan sáà ẹ má bínú ẹ fún mi 2 minutes. ọ̀dà kọ́bẹ̀ má bínú make it Vanna Tádé Royà Vanna. ẹ má bínú 2 minutes ni mo ní láti lọ get to work. Nǹkan tí mo fẹ́ sọ kò ní pẹ́ because àwọn nǹkan tí mo fẹ́ sọ náà 1 or 2 people ti sọ. For me, I just feel like pé nǹkan tí Funke ṣe yẹn is very disrespectful and very unfair to her brand and even to Iyabo as well. Because tí ọ̀rẹ́ mi bá ń ṣe nǹkan gbogbo wa la mọ̀ tí ọmọ ọ̀rẹ́ mi bá ń ṣe ìyàwó something a máa fẹ́ jẹ́ kí gbogbo ẹ lọ smoothly because tí ó bá rí bó ṣe rí tí ò bá lọ dáadáa ìtìjú wa rí ìtìjú ọ̀rẹ́ mi náà ni. So gbogbo nǹkan tó yẹ ká máa sọ nípa this premier àdìsọmọ nǹkan tó ń ṣe ní àárín ojú ẹ̀sìn. It's not for me. I just feel it's very unfair fún Iyabo tó ti ṣe gbogbo wàhálà yẹn ó ti náwó ti ṣe gbogbo is bí wọ́n ṣe sọ everything is was full but kò jẹ́ kí àyè wàhálà tó ṣe yẹn àti ìnáwó yẹn kò tiẹ̀ jẹ́ káwọn èèyàn rọrùn sọ lórí ẹ̀. Kò bá tiẹ̀ wo Yorùbá máa ń sọ pé tí àbá torí iṣu jẹ̀kù á torí epo jẹ̀ṣu tẹ́ bá tiẹ̀ ń bí ìfara yín but not in that place. Àwọn nǹkan míì wà tó ṣe pé there are some things you do you might be right but at the wrong time wrong place. Wrong time wrong place. It's very for me I just feel pé kì í ṣe kó disrespect Toyin nìkan ó disrespect Iyabo tó pè ní ọ̀rẹ́. Nǹkan tó ṣe yẹn is very unfair for her. It's very, very, very unfair for her. I don't know how they're going to get. I don't know how Iyabo is going to get over this, but it's not just right. It's not just right. Àwọn nǹkan mi wà tó ṣe pé just kó dẹ̀ mọ̀ pé níbẹ̀ yẹn gbogbo ojú wà lára yín. Why will you do such things? At the end of the day, I will meet myself. Yeah, it was something that is well planned. Kò sẹ́ni tó sọ̀rọ̀ pèmí àní kò sẹ́ni tó sọ anything nípa ẹ̀mọ́ ọ̀rọ̀ nǹkan tó ṣe. For me, I just feel like nǹkan tó ṣe yẹn not just for Toyin alone. Ó ṣe náà ó tàbá Iyabo fúnra rẹ̀. Ó tàbá òun náà ó dẹ̀ tàbá òun náà because it's a disrespect to our own brand as well. As a brand, as a celebrity. Àwọn olúwa yẹn kò yẹ kó máa bá lọ́wọ́ ẹ̀ rárá tẹ́ bá ń bí fara yín you can in the closet ẹ bára yín jam bó bá ṣe wù yín but we are all around you. You don't bring out such attitude. It doesn't work well. It doesn't speak well. Speak well of you. It doesn't speak well of you. It doesn't speak well of what you represent. It does not. Ẹ ṣé mo dúpẹ́, thank you. Next. Yes. I can saw everybody. Yeah. And we want to saw a lot of things, already. But mo fẹ́ sọ eléyìí. Me, Roboya, because somebody, I think few people said, but Toyin mọ̀ pé wọn àti Funke wọn ní misunderstanding pé ó lè má lè dá lóhùn or whatever. People are okay. Tẹ́ bá rí bí Toyin ṣe ìgbà tó kí Funke, that she was really shocked. Ìpínkìní ẹ̀ ṣẹlẹ̀ because of the way she was looking. That was why she had to do it a second time. To know for sure, what's going on? Ó dà pé kíní ẹ̀ bà lójijì. So, please power tap if you're on YouTube and Facebook. She might not know like the background of exactly what happened. Or King Kontishele, Kontiba Moyojoe. So I guess, going forward, what's already put there? Ẹjọ́ torí Ọlọ́run, a ní goals láti achieve lálẹ́ yìí. Ẹjọ́ bá wa tap ẹ bá wa
gift ẹ wọnú ilé lọ ẹ ṣí sùlẹ̀ ẹ ṣí grocery bó jẹ́ flower rose ni bó jẹ́ donut ẹ ṣí àbáwá ṣáwà àwà host ọlọ́run fúlàmà máa bọ̀ iná ṣìírí inú rẹ̀ tó ń wú. ẹ má rí màá ṣe tí má ti sọ̀rọ̀ tán sìn. ní kọ́kọ́ mú ẹ ṣe kò ní thank you everybody everybody condition. Yeah, you're welcome. Then, so going for, I believe from what I saw yesterday, from Toyin's side, I believe that thing, and Iyabo's side too, I believe that thing must have been settled once you were on the ground floor. Because if you look at Iyabo too was looking like, or something like that. The way she was looking. And yes, Ibeyo Kinshebiti, Iyabo le tapu Funke, because first and foremost, reason to Funke Pishebe. And she might bust out. She can. Exactly. There was absolutely nothing. She actually was very matured. I'm sure she would have spoken with Toyin, Lein, afterwards, but I just believe that all these things will come to be because we love all of them because first and foremost they are Nigerians, they are females, and they are really making it so they are not my fan, like I love all of them for the fact that they are females and they are Nigerians. One them for any good things, one even being back me Nigerian movie, but for the fact that they are trending and they in the society, it's really nice. I would vote for them anytime, any day. Absence of moving on. I love the way they carry themselves. I love the way they have risen from bottom to Ibitoba. And all of that. I'm praying on it. We can't keep the big thing and all of that. So that's why and then your glasses then do you deliver to the US? Ma'am? Ship or deliver to US? Glasses center. I'm on DHL, serious, man. Okay, I'll DM you back. Please help my condition. I sell prescription frames, I sell party glasses, I sell sunglasses, I sell male and female glasses. Please. This page is very nice. You guys talk about good things and real things too. Thank you. Welcome. Thank you. You're welcome. You're welcome me back anytime. Queen Ade, Madam, 1 minute. Iyabo Jonithan, please, for all your African food, follow Iyabo Jonithan. She's on TikTok, she's on Facebook as Obasoyi Adeyinka Omowumi. Please, for all your African food. She's in Nigeria, she'll deliver to your doorstep here in the UK or anywhere all over the world. Please, thank you. Yeah, go on. Yeah, the little contributions of the animals. Sharing. I go to my family. I go to more. You got to more land, to share when I go to more. Bí wá níbi kan náà ọ̀tọ̀ àbí kan náà ṣùgbọ́n tó bá stage kan wà dé pé mo fún ẹ gbọ́dọ̀ ti mọ̀ pé at least èmi náà tó bá nínú ayé kò ń ṣe ti gbéraga nítorí kó wọn máa wú ẹlẹ́ ni insult gidi ni ló fún lánàá yẹn and nítorí pé Tóyìn jẹ́ ọmọ tí nítorí pé wọ́n jẹ́ wọn kì í wọ́n tán bí ń lè tó dẹ̀ lẹ́sìn tó bá lọ jẹ́ bí olóòrùn míì ó máa wọ́ọ̀ṣì lẹ́sẹ̀kẹsẹ̀ níta kó fojú mọ́ kó mọ ní ojú because kò lè wá ní gbogbo gádùn yẹn kókò wá kí Iyabo kókò kí mẹ́sì kó dẹ̀ kú gbogbo ala máa sọ̀rọ̀ pé ó disrespect for the fact tó pè àti Funke ó wá ń bínú ẹ̀ níjà wá mi rí ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì kí lẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wọn àwọn èèyàn àwọn táwọn òyìn àwọn tó ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹni tí tó bá wà bẹ́ẹ̀ nǹkan tó fi lè mú ẹ tó fi lè lẹ́nu kí ẹ ìyẹn lásán ó ti mọ̀ pé ó gbé fún ẹ tán ni wàdé mi rí
wàá mi rí pé ọ̀fà kò sí nǹkan tó wà ńbẹ̀ kò sẹ́ni tó máa sọ ilé and àwọn kan sọ pé yẹ kí Ìyábọ̀ dá sí Ìyábọ̀ ò lè dá sí níbẹ̀ yẹn because òun kò mọ ọkọ̀ owó mọ̀ pé ó rò pé ó lè ṣe bẹ́ẹ̀ fún òun kó lè ṣe bẹ́ẹ̀ fún and ẹ rò pé tó bá jẹ́ pé Fúnkẹ́ kéré sí Ìyábọ̀ ó lè control ẹ̀ kò kéré sí. àwárò ni wọn. so kò kéré sí kò lè control ẹ̀ ló jẹ́ kó ra keep calm bẹ́ẹ̀ pé it is well but ẹ̀kọ́ tẹ̀mí nípa ní Tóyìn pé àti Tóyìn ní hypocrite kìnnìkan ìwọ̀nba lọ yàyà ń mọ tọ́yàyà bá pọ̀ jù ojú ayé ló máa pè wọ́n máa sọ̀rọ̀ lẹ́nu. kò sí nǹkan tó mú wọn báyẹn débẹ̀ yẹn kó sọ pé ẹ̀bùn ọ̀nà ẹ̀kú jókòó kò dẹ̀ lọ jókòó síbi tó bá ní kó jókòó sí èwo làbọ̀ máa lọ kí wọ́n lè kó so mọ́ nítorí kó so mọ́ tó bá ti pọ̀ ju nǹkan mímọ́ máa kà á sí fẹ́yàn gbogbo nǹkan ló ní ìwọ̀ntúnwọ̀nsì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá káàró òjìrè kò ṣe ọmọ ìyá àjà ogun tó sọ pé bóyá ó ti ṣèkan fún tẹ́lẹ̀ ó ṣe kíní kò sí nǹkan téèyàn kan fẹ́ ṣe fún ẹ tẹ́lẹ̀ ìgbà tí ó pa á lọ́mọ ni kò sí nǹkan téèyàn kan fẹ́ ṣe fún ẹ tó bá sì lè lẹ́nu kí down wọ́n ló mú nǹkan tó wà lọ́kàn tó fẹ́ dá padà gẹ́gẹ́ bí ẹ̀sọ́ if you know you cannot forgive and forget but kò ṣe kéèyàn ṣe kó má lè lẹ́nu sọ̀rọ̀ it's so bad and nǹkan tó fà á tí ẹsẹ̀kẹsẹ̀ tí Tóyìn fi lọ sáré lọ sí Instagram ẹ̀ tó lọ ń kọ síbẹ̀ nípa àmì never give again because ó feel so disappointed pé kí lóun lè ṣe fún àǹtí tó le tó yẹn láàrin èrò tó kọ́ lọ́kọ́ wọn wà lọ́wọ́ ká mọ gbótáwà ká lè gbótáwà mọ́ ká má yẹ̀yẹ́ ra wa ká má bìlì tú ra wa àìmọye àwọn tó ń tẹ̀ tó Tóyìn gan tó ń pè Tóyìn lórúkọ tó ń ṣe gbogbo ọdún mélòó ni Ìyábọ̀ fi ju Tóyìn lọ tó ń pè ní mọ́ àǹtí ẹ̀ káàkiri òun náà dì sí ẹsẹ̀ bàrẹ̀ ọ̀nà tó ṣàwọn gbogbo wa níbọ̀ pé gbogbo wa là ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bó bá ṣe tọ́ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni bó ṣe tọ́ wa. You might look at Toyin as being too friendly and too, open to everybody, too accessible. But it's our nature. There are times you cannot change somebody. Before anybody speaks, please, I want to send a message to my organs. I can see a lot of them on my platform tonight. Tẹ́ ẹ bá rántí mi, mo mi ọdún Fálélẹ́yìí ọ̀rẹ́ rí dà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. I love you all. Ọlọ́run ò sọ pọ́nà mi ní ibẹ̀ yẹn. Yes, ọmọ àrà ọ̀sán, ọmọ Yínká Quadri. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ ọba bẹ̀ yín. I want that group we had before. Nígbà yẹn, the control that was really in the industry, the respect that was in the industry. Ẹjọ́ ẹ̀yin ọ̀gá wa, ẹ bá wa dá padà. Whichever way, I don't know. I understand pé ó ti yàtọ̀ sí ayé ti lu jára. Owó ti wà lọ́wọ́ wọn. Unlike nígbà yẹn, so like we'll have to go through, real rigorous, training. Maybe you need to just look into your constitution and see what you can do. A lot ló ti pọ̀ jù láàrin àwa àwọn ọmọ industry nísìn. Mo rántí ọdún náà lọ́hùn nígbà tí Kọ́wọn lọ grant just ordinary interview. For almost 3 years, Kọ́wọn was not allowed to go into any production or anybody say pé fúnṣẹ́. Yes. Lè lọ fúnṣẹ́ anybody wọn ò gbà. Bóyá tó pé ó dẹ̀ ti yà káàkiri ni maybe because you have so many professional bodies within that theatre world, whatever you call it. Ẹ jọ̀ọ́, look into it. Àwọn ọmọ wa that àwa náà la máa rí ta máa bọ́ àgbàlagbà nínú industry kò dáa. Ara wa la máa rí ta máa ṣépè ta máa búra wa nínú industry kò dáa. Yes, ẹ tẹ́ bá ti sanction bóyá kẹ́ máa dúró lórí ọwọ́ yín. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fún ẹni náà níṣẹ́ nínú industry bóyá kẹ́ fún ní sanction tó le. Maybe orí wa pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Don't make it look as if it's all about their money because they have the money you cannot talk to them. Bóyá kẹ́ bá wa nǹkan ṣe sí ẹ ṣe. Èmi jẹ́ sọ̀rọ̀ ìsìn àjọyọ̀ tó fẹ́ sọ̀rọ̀ tó ń jẹ́ sọ̀rọ̀ ọlọ́dún fẹ́ sọ̀rọ̀. First of all, nǹkan tí mo rí nínú méjèèjì, none of them have what we call public relation training. As a star, you have a public image maker. You go through that process.
You can't see Ketovi, our Hollywood star, before you can catch them in this kind of shenanigans, because you have to go for that training, media training, how to behave in public. That is why the variety story by Hollywood celebrity me, they can't believe. She understand? Because they go for that media training. The way they talk, the way to let about when you question, catch your question, the way they will turn it around, not to answer, some not committally. And I will say this, most of the so-called legend, they are the cause of all this thing. Indiscipline. When these children are coming in, how did you take them in? Did you indoctrinate them by sexually assaulting them? Because we had the stories. When you took advantage of them, now they are at the top. They don't give a shit about you. Because you lost your integrity the moment you took advantage of them when they want to come into the industry. Now they are star, they're bigger than you guys, they have money than you guys, they will never respect you again because you lost your integrity. That is why most of them will let know. Most of our Baba will let know. Now, the thing has already been done. They need to only have to play a dog, most of them will need to. Most of them will need to. When you indoctrinated them by assaulting them, because what you did is assault, because the power dynamic is not balanced as of then. If you come into the right process, you indoctrinated them, you give them the training, this thing will not be happening. This is a structural issue. And only they will not be one Johnny the same man friend. They'll be Mama look bear around for blogger. This is my bin. I won't put on jar to I won't bring on you. I walk on one jar labelle. One jar. Okay. And Talani, you see Campana or Tony Chiche. They are only good people. King to what social media that I won't bring La Manri. Tope, I won't judge me. Some of them are more keke no that jale. This is it. Director, you be friend in your I don't know where who be friend in your because you Johnny if you the boyfriend and but director like girl here. To be director to like girl, you are about to get the Hollywood. You don't even know if the guy he has a style on his own. Let me tell you, I won't blame all these girls. I'll blame those people, those so-called legends. You were the Okutesi, as a Yotabayo. You were Doti 30, who said 50, 20 years ago. And the way you guys are going, you damage the industry, then you have no credibility. Nobody will give a shit about your film. Your storyline is not being dynamic no more. You don't even know they have talent. The moment about la conle for you, the lead actress, lead actor. They don't go through the rigorous training anymore. You need to go back to the basics. If not, you have no industry to protect you. And most of you are your 60, 70, you think you're going. And as for Toyin, Iyabo, Funke, you guys need to go back to, you need to go for media training, how to behave in public. You might think it doesn't matter. It does matter. If you want an industry, because the way things are going, you guys will have no more industry if you continue to behave like this. Because nobody has time for your shenanigans. And the moment your market value and the leverage more, the market value is going down the hill. I did 2 seconds. So that is it. Don't let your personal, whatever your personal feeling is, don't let it flit into your professional life. And that when you are not physically kira. I money. But hello Sherry, how are you? Oh no, I thought you
Jonathan tó àjọ kẹlẹ́ ní wàá. Obìnrin lásìkò lè ra jọ lọ ẹ mẹ́fà. How are you? How is the family? What was the weekend? Why was I looking for you? Keep on to the way that was your lawyer. I'm like, to me, what Funke did, and Funke, in every action there must be a reaction. Whatever matters, go on by God. As an actress, you should be able to like take it and keep it moving. Hello, báwo ni àbúrò ṣọlá ń fẹ́ lọ wa? Ó máa ní bó ṣe máa dá lóòótọ́ gbọ́n máa wò pé òun kò ní kí ẹ mọ́lá yí ẹ̀. Àwọn àbúrò ló ṣe mẹ́ ṣọlá ń fẹ́ lọ wa. Okay nìyẹn, take care. Tó bá ti sọ pé máa lọ, bẹ́ẹ̀ àbíkẹ́kẹ́ àìbẹ̀ kó wá kẹ́ wá pàdé kọ́ pé tó ìmá kìí mọ́lá yí ẹ̀ gbogbo kan tó sọ ni mo gbọ́. Ó lè tún mí wò kó a máa bá kí mi níta gbagba o. Akini mo ṣe no, it's becoming too much of you. Stay in your lane, let me stay in my lane. To buy me back, me more. You can find them, you keep it moving. To me, because Kini, apart from the one that you're good, because of you guys have this two together. To buy it, Dickinson, that's all Dickinson. Dickinson is very strong. To go back to the magic for Jayo, the Tolai, Kosole Tole. Bí o ní kẹ́ parí jẹ̀mí ò ní kẹ́ má jẹ̀mí ò ní kẹ́ parí ẹ̀. Òun lè fi tiẹ̀ ṣe wá wò pé kí ló dé tí Messi tún mọ lójú ṣé Messi náà tún dó Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi Adébáyọ̀ kọ́ ẹ̀yin ò kọ́ níyì mi. No, àní Messi ó tún mọ kiri lójú fẹ́. Ó mọ Toyin lójú. No, not Toyin. Whatever the problem is, I don't care. I don't give a shit. My own is whatever you guys are. No, but that's all Dixon. Dixon, ti Toyin àti Tiri Jayo lè parí lálẹ́ kọ́. Mi tí wàá sọ ni pé kí ló wà fa ti aya Diona tó tún mọ́. Aya Diona ló ṣé o mọ̀ pé àwọn ìmọ̀ arìnrìn kúrì gan. Interest wọn ti lè lọ aláìní bí kan o. Torí mi ò tiẹ̀ mọ̀ because tó bá yá sí wọ́n ní tún lọ bẹ́ẹ̀ pé oko jẹ̀jẹ̀ ni oko jàtìjàtì tó torí ẹ̀ fẹ́ para wọn lé. Ó lè ti lọ ìyàbọ̀ ó lè ti lọ pàdé bàbá ó lè ti pàdé ó ti lè lọ pàdé lẹ́sẹ̀ ògbèjì níbi kan ní tẹ́yìn ò mọ̀. Because that to me is whatever it is, you are professionals, you go yourself actor. Can't you ask for that just 2 seconds? And tẹ́ bá parí party yẹn tán lọ sí kọ́nà kó pò kàbí kó sọ fún Iyabo pé tó bá mi wọ́n ló Toyin kó má kì mí mọ́lá yí ẹ̀ tó bá ti rí mi kó bá keep it going mi ò bá jà ó kò ní kálukú wà nínú ìlú. That's why this girl Toyin Shogaga bí àjọkẹ́ Hausa yẹn that girl I'm not personality wise I don't really care so much about her, but I like the way she moves. You will know what she likes, you will know what she doesn't like. Chetayo ni bí bottom sí Dayo Amusa no you know gbádùn you know she keep it moving. You won't even know who's afraid, who's not afraid of the industry. You guys should keep it moving. This channel every is not healthy for the industry. 50 wájú ọlágbára. Gbogbo jàkẹ́ ìjà kẹ́májà ní every market day yẹn kò make sense. Whatever it is, you are professional, keep it in. We don't want to know what's going on in your private life. We don't want to come here and start ganusi. I want to tell you, you can start ganusi because they're about you, I will really go ganusi. But my own if you guys did not take care with all this shenanigan, you have no industry to hand over to incoming generation. And then, Babati, to get Okoino control, Polonisha, lè sọ̀rọ̀ àwọn ọmọ tẹ́ nílá tó ń takò bí àwọn ọmọ yìí lè control wọn mọ́ because nígbà tẹ́ ti fẹ́ ti ṣe ẹlẹ́yà 15 years ago òkú tẹ́ ẹ sínsìn ẹsẹ̀ wa yọ ta ẹ̀rí gbójú sí and whatever ego tẹ́ ní you guys should come together if you want prosperity to judge you well if you want to leave a legacy come together look for a way bóyá kákó bóyá bẹ́ṣẹ̀ pọ̀pọ̀ bóyá máa ní a bigger umbrella that you come together that you can regulate all these shenanigans because if care is not taken with this way you're going our Gen Z they are not watching your movie anymore. Gen Z don't watch Nigerian movie they hardly watch it. Our the Ganu Silage our Gen X àti some of the baby boomers tó ń gbogbo gàdàgàdà yìí àwọn ọ̀rá yìí and the more you guys are coming outside to do all the shenanigans you are losing the market you are losing people. And sooner or later, you have no room to entertain anymore. Get it to this call. If you want a good legacy for yourself, put your house in order. If you want an industry to drive and protect, put your house in order. There's a show you will be there. You know, definitely Netflix, you know, Netflix of you guys, you are too short-sighted. You're greedy. You don't care.
you're not thinking, you are visionless. That is what I'm going to say. Put your house there, look for how to curtail all this nonsense. We don't want to know who's sleeping with one another. We don't want to know who is slapping who. We don't want to know who you like. We don't want to know who you. We want you to give us good, educated script that we learn from it and that treat our society, that contribute to society. But most of our film is going to be kema shepe furayi, kema buyara yarayi, kema bokarayi, kema shoshibi ema shewo. Some of your film is now live mirroring, movie mirroring life. Legacy. Every kema kende language tension. We don't want to listen. We don't want to know. Bubala wa dysfunction ya ye. But because you guys are in the public view, your dysfunctionality, don't let it flow into your okay, so the dysfunctionality point into your work, you're going to lose that work and nobody will give a shit about you. At the moment the public is turning against you, you have no industry again. Because you are only at the goodwill of the public that you have people. If there are people, if the public does not support you anymore, you have no industry to present. So you guys should put your hands in order and stop all this shenanigans. Thank you very much. Thank you. Thank you so much, sir. Thank you. Ajoke is going to sleep at 11, please. Kemo, I can see my help, Mikey. Okay. Yeah. Thank you so much. Auntie Ajoke, long time. Kemo stick. Hello. Change your name. You change your handle. No, never. I never. Wow. No. I've been coming. It's you that refused to come here. So you're welcome. But this, Giri, and I can tell that you are discussing an interesting. You professor interesting. You might be, no. And it was last minute. She said, well, and I think my own opinion will be a bit different now. Àti ká mi má bínú mọ́ mi P ló fẹ́ sọ̀rọ̀ ńsìn mọ́ mi P ló yẹ kó sọ̀rọ̀ mọ́ mi P tó wà nísàlẹ̀ yìí. No. All right. Àti Kẹ́mi ti wà before Mommy P ma. Wọ́n tẹ̀ tí ń sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ. Okay, one is alright, then I can speak later. No, go on, Kẹ́mi. You start it. So, as I said, first of all, because and to bá fẹ́ dá sí ọ̀rọ̀ tí èèyàn really mọ̀ transfer between the two of them. So we need to be very careful. Ká má bàa gbéṣẹ́. So, the very first one is based on my observation and experiences with people. We are different in so many ways. Wọ́n kọ́ èèyàn kan. Àwọn tó kọ́ gbọ̀ngàn tó lẹ́kọ̀ọ́ gbọ̀ngàn náà kì í ṣojú ayé. Àwọn tó gbọ̀ngàn. Because I saw someone earlier kí n tó rí yín kọ́ síbi pẹ̀pẹ́ tó bá jẹ́ kí lórúkọ lady the other lady tó máa ń ṣe kí tó máa ń ṣe kí ní lórúkọ ẹ̀. Ṣọ́kò ṣe Wùmí Toríọlá. Yes, Wùmí Toríọlá. Pé tó bá jó òun ni ó máa ké fún Funke. Wùmí Toríọlá will never greet Funke. Baby, to my drag again. I guess it was so. The story it happened because they're celebrity. Don't forget what we do with sunglasses so that you but because they're in public face, I know Hollywood. Kim Cattrall and Sarah Parker, they had big field. On set and city stage. Celebrities, Hollywood, Bollywood, they do it. I won't gonna mention you. They don't pretend. They don't care whether it's public or not public. Of course, from camera one do. Okay, ṣé mo pé ńgbà míì wọ́n máa ti fún èèyàn débi kan débi fẹ́ kó kó máa wò pé tẹ́ mọ̀ pé tó bá ní kó sọ̀rọ̀ oníkálukú á máa mú favourite ẹ̀ á máa wò pé mí ní favourite mi Tóyìn máa support Fúnkẹ́ ní favourite mi Fúnkẹ́ ní máa support but I really go down to the core. If you check my profile, I don't follow any of them. And I like both of them because they are doing well for themselves.
but none of them are my cup of tea. Check out in Baltimore. So, but our supporters, Toyin ni fan mi, èmi ni fan Toyin, èmi ni fan Funke, a máa gbé àwọn ọ̀rọ̀ gbogbo àkísílẹ̀, àfọ̀pásílẹ̀, a máa pa pọ̀lọpọ̀lọ. For someone that is in a public place to react like that, ó ti wù kẹ́ mọ̀ pé a ní àmúmọ́ra jura wa lọ. Ẹlòmíì ó lè kú pẹ́ǹdì ó máa kúnlẹ̀ ṣẹ́ṣẹ̀ṣẹ̀ fún gbogbo ayé máa rò bíyá ọmọ ọdún náà ikú ọmọ rí ọmọ òfurá ní half of them. They will kill you and bury you and then still portray that they are good people. Gẹ́gẹ́ bí wọ́n ti mú sọ, ẹlòmíì kẹ̀kẹ́ kò mú what many people know that to be diplomatic. Bó bá ṣe wá náà ṣe máa gbé fún yín. And if you look at them critically, most of them have the purest of hearts. Wọ́n ní rojú lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tó ṣe yẹn làwọn èèyàn máa rí náà máa kà. Something happened yesterday. Ìwọ ló ní wọ́n ṣe. Ìwọ náà ló ti sáré bọ́ sórí íńtánẹ̀tì tó ti ń rojọ́. Come on now. Come on now. Tóyìn gan òkèrè láyé ààrẹ ẹ̀ náà. Kí ló ń kúnlẹ̀ kiri fún? Kí ló ń kí Fúnkẹ́? Fún kí ló ń pe àǹtí Fúnkẹ́? Fún ṣé Fúnkẹ́ ló ní kó máa kú láǹtì ni? Who cares? To bá ti rí pé ìwà àtẹ̀yìn rẹ̀ jọ sí ní good term. Me, even if we have not seen anything, tá a bá gbọ́ nǹkan lẹ́nu Fúnkẹ́, tá a rí anything, ìtẹ́mi fúnra mi rí what happened when Kunle Afolayan mentioned Funke and Toyin because Tabarita wà ó méjèèjì lọ̀rọ̀ yẹn kàn. 100%. Tí n bá ń ṣe bí ẹni tó ń ta glasses bíi ti yín àti Àjọkẹ́, téèyàn kan bá wá sórí social media tó ń sọ̀rọ̀ nípa àwọn ní glasses tó kó yín pọ̀. Téèyàn kan wá gbẹ̀yìn ló ń support ẹni yẹn. Ẹ jẹ́ ká sọ òótọ́ níbi inú àbí yín. Wọ́n máa ṣe wọ́n sọ pé directly ẹ̀yin méjèèjì ló. You now went back and started licking the ass of Kunle. Kunle mentioned power tap, please, guys. Power tap and gifts, please. Emma, what did Emma say? I got drop you out. I think with you. Emma Binu, ma. I'm sorry, my apologies. Emma Binu, Rachel. When the guy mentioned that Toyin called him before God and man, nígbà tí mo gbọ́rọ̀ yẹn mo ní Toyin called you. The other person was not hearing, so nǹkan tí mo sọ yẹn, not knowing that this would happen. Ṣé àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn? Àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn lè ti máa bí ẹni yẹn, ó lè ti máa pretend látọjọ́ ẹ̀. Because if you look at her, the face was like, don't say hello to me. Don't greet me. I don't want to say, don't call me Amy. Don't even call me Amy. Not today. Not today. Not today. Never. That was the face she was given. Odebe, Otikenya, Odelo, Shatun, Jibio, what is the two party from she bought the camera one day. Chokuni. Automatically penny, you know, atmosphere, you show you left one of them. Hello everyone, hi everyone. You won't go Kerala Yaya now to me. Oh, Kerry. Kí ló dé tá ìkúnlẹ̀ káàkiri fún ṣẹ́rí gbogbo àwọn tó bá ti ń fẹ́ kọ́ àwọn máa nice is everybody ẹ watch wọn dáadáa wọn ṣe wọn rẹ̀ everybody tó bá ti fẹ́ wà ní good people àwọn èèyàn ó èmi ni mo nice jù èmi ni mo dáa jù ẹ watch wọn dáadáa. Then Iyabo Ojo couldn't do anything at that point in time. At all. Ṣèbí wọn jọ jókòó ṣé gbogbo àwọn kan tẹ̀ ti fún nǹkan mọ́nú tán lè sọ̀rọ̀. Oníkàlùkù wọn fọwọ́ gbé wọn ní sáwọn èèyàn náà fẹ́ máa ṣe ọ̀fẹ́ kìíní. You see the straight face. You will read the atmosphere. You will see that this canteen is something else. You move on. You just wave to everyone and you move on. O ṣe tún lọ tap àti Funke ṣó kú mi. Gbogbo àwọn kìíní yẹn àbòsí ni mo kà sí, to be honest. They get it, but mo sọ Funke might not be on the right. Ṣé o lè má ṣe dáadáa but alámúmọ́ra jura wa lọ. Okay, tó bá ní kó rọ́jú kí lánàá yẹn àǹtí Àjọkẹ́ kò ní kí dáadáa àwọn èèyàn sì tún máa sọ̀rọ̀ ẹ̀ pé ṣé òun kò kàn ṣe ṣábìlì. So èmi o ká ní kò ń ṣe pé mo ti Jésù Kristu tó gba ayé mi I am Funke is mi ká ìlàwùjọ ìkọlá òjò. If I do not like you, I will not pretend. If you have offended me and have not been able to sort it between the two of us, I will not pretend. So mo expect ẹ kó lè sọ pé ààrẹ ìdẹ̀ ṣe wá ṣe bẹ́ẹ̀ kí n ṣe wá sọ nǹkan tó ṣe fún ẹ. Èmi ò ní fẹ̀jẹ̀ sínú kí n máa tutọ́ funfun sí i. Àwọn méjèèjì ló jọ ní lọ́wọ́ tọ́jọ́ dìsẹ́rù. Ẹ̀rọ àǹtí Àjọkẹ́ ṣé mo lè sáré sọ̀rọ̀? Mo wà ní ẹnu iṣẹ́. Mo fẹ́ fi àkíyèsí.
ẹ sọ̀rọ̀ Mo Professionalism. ó yẹ sọ ẹ sọ̀rọ̀ mọ́mì bọ́ ẹ já wọlé ni because mọ́mì kan wà Ẹ má bínú ẹjọ́ mo wà níbi iṣẹ́ ẹjọ́ mo fẹ́ sáré sọ eléyìí. Àǹtí Àjọkẹ́, mo fẹ́ pe àkíyèsí ń sìn kankan. Ṣé mo pé behind the scene behind the scene fíìmù Funke Akindele ṣé mo pé April 3rd náà ló gbé sí Netflix. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? No, auntie, don't go there. No, please. No, ẹni sùúrù mo kàn fẹ́ bẹ̀rẹ̀ ní ṣọ́yẹ no ṣọ́yẹ kó rí bẹ́ẹ̀. Netflix yàtọ̀ ṣe mọ̀ pé Netflix yàtọ̀ sí pé kọ́ lọ sinimá. Ẹ mọ̀ pé ní sùúrù Netflix kò yẹ kó jẹ́ mo understand yìí bọ̀ kò yẹ kó jẹ́jẹ́ nítorí ó mọ̀ ìpéjọ ẹni kíní Ìyábọ̀ Òjó máa bẹ̀rẹ̀ sí ní. But that day is a good Friday. Àwọn èèyàn tó máa wo Netflix wọn ò ní jáde lọ wo movie. Nǹkan tó kọ̀ fẹ́ fi àkíyèsí ń sí nìyẹn. Netflix wà forever. Kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣá. Ẹ ṣe àmọ́ ìjẹ̀ká tó dájà ní ilẹ̀. Ẹ ṣe. Really? ṣé Fúnkẹ́lẹ́ ní èrè ni. Àǹtí Kẹ́mò, ẹ fi ní ẹ conclude àti Kẹ́mò. Netflix is different. Tó bá fẹ́ gbé nǹkan sórí Netflix ló máa ń decide time táwọn fẹ́ gbé síbẹ̀. It's not individual. They get it, but it has nothing to do with cinema anyways. They get it. Oh, what I was saying. Ẹjọ́ ṣé mo lè àti sọ ti wọ́n ẹ sọ. kọ́ sọ̀rọ̀ ẹ wọlé ni mọ́mì sì kọ́ wà bẹ ẹni sùn. Àtàjọkẹ́ ẹ má wọlé ẹ máa sọ̀rọ̀ yín lọ. I'm here with you, ma. Àti kẹ́mi ẹ ṣe táìsì sọ̀mítọ̀. Mọ́mì ẹ sọ̀rọ̀. Mọ́mì P collection ẹ sọ̀rọ̀ ẹ ganu sí ẹjọ́ ẹ ganu sí. Mọ́mì P ń tọ́gi lọ́wọ́. Ẹ kálẹ́ o. Ìyá oníyàtọ̀ jẹ́sẹ̀ ìlẹ̀lẹ̀ ló ń dọ́gì. Ẹ kálẹ́ mọ́. I don't have much to say because most of nǹkan tí mo fẹ́ sọ ni Sister Kemo ni wọ́n ti sọ yẹn. As for me, I'm this kind of person. I hate pretenders. I hate people that you will see me, ẹ máa rí mi, ẹ máa rẹ́ mi. In the next few seconds, you start saying things about me. Reaction mi, tẹ́ bá rí mi, tẹ́mi àti tá bá jọ ń sọ̀rọ̀, tẹ́ bá ṣe nǹkan tó bí mi nínú, you will see it in my face. Tó bá jẹ́yàn tó close mọ́ mi, you will see it in my face pé mo dẹ̀ ṣẹ́ nìyí ò inú bí. Many of my friends, they know. Ó ń ṣe gbogbo wa la lè pretend. What Funke did yesterday, I can do it. Nítorí pé wọ́n jẹ́ figure public ní kíní ṣe go viral. That table was meant for only the cast of that movie. Okay, ẹ má bínú mo kàn ń dẹ́yàn pọ̀ lórí. Nítorí pé wọ́n jẹ́ public figure ní kíní ṣe go viral. Adibin wọn ṣe public figure ní it won't go viral. What she did, I can do it. We are all humans. Ẹ wo 2 years ago, Toyin náà ló wà lórí social media tó ń ké. Wọ́n lọ bribe àwọn èèyàn kan. Wọ́n ń ta fíìmù wọn. Last year, this 2005, same thing again to occur. You cried. And even if you did not mention the person's name, you mentioned the person's film. But everybody ló mọ̀ pé you did not mention the person's name, you mentioned the person's movie's name. Everybody knows you are pointing finger at her. So, everybody knows you guys are not in good mood. Then why will you just go there yesterday to create a scene? That's just what I don't understand. You don't need to go there and create a scene. Ó ti mọ̀ wípé ẹ kí ń ta síra. Fine, ìwọ àti Iyabo àti Mẹ́sà Igbe máa ń kíra yín. You are coming from far. Even to me, Obi mo ṣe wo video, I think that thing is set up. Because why is it that bí ó ṣe ń bọ̀ ní àti ọ̀dọ̀ wọn ni camera ti pick Toyin? Camera pick Toyin because because of her image and because she will always make headline. So it's normal. Àwọn gbogbo tó sọ pé ẹmọ ẹ tó bá jẹ yín, but you forget something, but these people make their money from public perspective about 100%. I'm not saying they're not making their money from there. This is what I'm trying to say. Sherry, èèyàn lásán tó bá bínú kó òun ètò ayé, their job is based on public perception about them.
This is what I'm saying. You know where you are this person in particular, you are not in good mood. You can just reach there, greet those people you know you are in good mood with. Then you let her be. Waki, Iyabo, àti Mercy tó mọ̀ rí ńbẹ̀. Then you go. Mommy, when you call yourself a public figure, a leader, you should be able to tolerate everybody and you should be able to see even àwọn twins, ìbejì, wọ́n jọ wà nínú kan náà, tí wọ́n jọ bí wọn, they did not have the same character. Twins tó jọ wáyé the same day, they have different character. So mo lè take nǹkan kẹ́yìn má lè take ẹ̀, mo lè wọ́n pé kíní jẹ́ kí n take ẹ̀ kí the other person má lè take ẹ̀. So èèyàn tó bá jẹ́ onínú fùfù, you will see it in her. Ẹ rí pé bí ó ṣe rí ó mọ̀ ó ń ṣe pé ó wo ẹ̀gbẹ́ o, but ó sense pé Tóyìn bọ̀ lọ́dọ̀ òun kò fún ní attention. Ẹ rí pé nígbà tó tún fara gbá orí ẹ̀ ó adjust irun ẹ̀ kò wẹ̀yìn. Tó bá yẹ pé ó fẹ́ sọ̀rọ̀ ni á wẹ̀yìn wípé ó fọwọ́ gbá mi lórí aṣọ sọ́ọ̀rì fún. Kò fún ní kò fẹ́ ní ọ̀rọ̀ kankan pẹ̀lú ẹ̀. So you know this, you don't need to create sin. At least ẹ̀yin méjèèjì ẹ lọ síbẹ̀ láti assist èèyàn ni láti push movie ẹlòmíì. So you don't need to create another sin there. I love both of them, but I won't lie to you. Funke, I love her so much because she never take no for an answer. So you understand now? So I love both of them. But èèyàn máa ń like èèyàn kan ju èèyàn kan lọ. So you ain't see. It's not even about likeness now, Auntie. Nílé ayé ìdẹ́rẹ̀, out of 100%. Auntie, kò sẹ́ni tí ò ní tàbí kò sí kò ṣe. Irú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, kí ni lesson tẹ máa fẹ́ kó òun learn from? Bẹ́ẹ̀ ṣe láìkẹ́ tó, á ní nǹkan tẹ fẹ́ pé kò dáa bó ṣe ṣe lánàá. Níta fẹ́ kẹ́ sọ ń pẹ́. Nǹkan tẹ̀mí sense wípé nígbà tí ó ti tàbẹ̀ lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta yẹn, ó lè fún ní listening ear. Ó kọ̀ má dàbí nígbà tó ti jẹ́ public figure. The first one tó ṣe bí pé bóyá you did not hear. Then the second one came in. Ó tún wá sùn àti Funke. The third one ló yẹ kó kọ̀ react fún pé what's up? Báwo ni? Then it will die down. Wọ́n lè wá pàdé tí ò bá lè fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n lè rán Iyabo sí wípé Iyabo, nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, I don't want it again. That's just it. Boys, okay, my other one. Ẹjọ́ ṣé mo lè gbọ́ ẹjọ́ àǹtí Oyídà ẹ sọ̀rọ̀. Ẹ mọ̀ Ẹ kálẹ́ mà o. ẹ kalẹ̀ ẹjọ́ má bínú. Ẹjọ́ ṣé mo lè sọ opinion tèmi mà má bínú. Your opinion is highly recommended. Lẹ́yìn àǹtí Oyídà àǹtí Bísíò. You are so very beautiful, ma. Mi le gun yín, ma. Ẹ mọ tó ṣẹlẹ̀ mọ́. Àǹtí tẹ bá bàbá wa bìṣẹ́ ẹ máa ní sùúrù ni. Ẹ jọ. Nǹkan tí mi kọ́ rí sọ́wọ́ yìí ni pé ẹ rí ilé ayé yìí. Èmi bí fún pé Tóyìn àti Funke kò lè jẹ́ pé ìjọ yẹn gangan ló máa bẹ̀rẹ̀ jà wọ́n ti máa ní ìṣù lẹ́tẹ̀lẹ̀. Èmi ò bá ní àti Tóyìn bá má lọ kí wọ́n jọ yẹn níjọ pẹ̀mí àyẹn. Ó jẹ́ kó ra kí àǹtí Iyabo àti Mẹ́sà Igbe wọ́n jẹ́ ọ̀rá dẹ̀gbẹ̀ wọn kọjá máa lọ. Káná máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ àbí kò sí kankan láàrin wọn lè kíra. So nǹkan tẹ́mi kọ́ rí ń bẹ̀ ni pé kíkí tó lọ kí àǹtí Funke ń bẹ̀ yẹn kíkí àbòsí ni ìwà sọ lẹ́nu ni kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí kálẹ̀ máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ lẹ́lọ kí ni ò dá inú òun náà máa mọ nǹkan tá a lè sọ. Kò dẹ̀ sẹ́ni tó mọ tó wà láàrin wọn. So èèyàn lè bú kan fún kan. N tẹ́mi kọ́ rí láàrin ẹni mà. Ká má bú yàn kan fún kan. Kákan ọ̀rá jẹ́kọ̀ọ́ yẹn wà bẹ́ẹ̀. Nítorí pé àmọ́ tó wà láàrin wọn. Nǹkan tó kọ̀ ọ̀la ṣẹlẹ̀ níbẹ̀ yẹn la rí.
àmọ́ nǹkan tó wà nísàlẹ̀ ọ̀rọ̀ yẹn. Everybody's opinion to you is equal to answer. So everybody your right to your opinion. And you know, ìwà tí tó ń rú bẹ́ẹ̀ yẹn bí mi ṣe rí sí àpò sílẹ̀ mi rí ń bẹ̀ o. Wọ́n lọ ṣàánú wa o. ẹ ṣe gan ni. Thank you. Ìjọba ṣe ń lò lójú ààrẹ. Ẹ̀yin ló kàn ẹ́ kó ààrẹ mà. Okay, ẹ ṣe wọn ẹ ká lẹ́gbẹ̀dẹ̀ ní. This is my first time that I'm going to say something like this. But this is my own opinion. According to that, according to that sister that said that talked before this, the last sister Kem or whatever, she said that when something happened with the Afalanya, that only called, no. Funke called first. Even Afalanya said that Funke called him. But I'm not going there, but I just want to clear it up. Yes, Funke called Afalanya first, not Toyin. Okay, then secondly, everybody, I always tell my kids, you have to have the mind of your own. Let me tell you, when we are not friends, when we are acquaintances, whatever you are doing to somebody, don't expect me to help you to do the same thing. But when we are friends, we are best friends, yes, I can do that. If Auntie Funke, if she wants to behave that way to Afalanya, that does not mean Toyin should behave the same way. No, because they are not friends. They are just acquaintances in this business of theirs they are doing. And then don't let us forget, last year, both of them, when she all got around, they still play together. They meet at one of the movie premieres. They still talk. Last year, I think in September or something, or no, October, both of them talk. I'm not siding Funke, I'm not siding Toyin. But let me tell you, man, disgrace, what Funke did yesterday, that's too bad. Somebody can greet you. You can just ignore that person. Oh, how are you? And that's it. Don't say more than that. You don't need to ignore where all the camera is, and you say you came to help your friend, Iyabo. Do you want to destroy that premiere yesterday? It's better for you to just say, oh, how are you? She can do that. That does not mean friend. That does not mean they are close. If it is me, that's what I'm going to do. If they greeted me, I don't want to close to that person. I will just say, Bawoni, and that's it, with my straight face. But ignore when she called you and even get castle, you don't need to hug or kiss. No. You can just say, okay, you don't need to ignore totally. You know everybody is looking up to you, is looking up to Toyin, and everybody is they love you. You don't want to destroy that reputation. No. That's my own opinion. Thank you so much, man. Thank you so much. God bless you. You're welcome. Yes, ma. This is a very, very good thing you guys are doing. Very good. Very, very good. Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan lóríṣiríṣi, àwọn èèyàn ti sọ̀rọ̀. Ibi tọ́rọ̀ yìí láì sí, it's just my opinion. Ibi tọ́rọ̀ yìí láì sí, àwọn tó jẹ́ elders ní this industry, they have a lot of work to do. A lot of work. Because àwọn nǹkan máa ń wà Toyin àti Jennifer, what's her name? Ẹ má bínú torí Ọlọ́run. I don't really Funke, àwọn méjèèjì. Èyàn ò lè mọ ibi tí major problem gangan wà. This is just simple analysis. Ẹ wo ẹ̀ta ló ń kúnlẹ̀ káàkiri tó kúnlẹ̀ ṣoṣooṣo yìí. She's been too very careful, and sometimes when you are being too careful, you become careless.
àwọn ẹlòmíì wọ́n ti rí wípé ojú ayé ló ń ṣe àwọn kan ti wá sókè yìí ṣe láti mo ti wà lórí program láti more than an hour before kí n tó múra bíṣẹ́ or anything. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn tó ti mọ Tóyìn láti ilẹ̀ wọ́n mọ̀ wípé ìwà tiẹ̀ nìyẹn kò sí bó ṣe lè ṣe ó máa lè ṣe jù bẹ́ẹ̀ yẹn náà lọ. But tá bá tún wò ó in another way round Tóyìn mọ̀ táwọn ń jà náà ó mọ̀ pé there is problem tá bá ní kí ló dé tó kí tí ò bá kí tó bá débẹ̀ yẹn tí ò bá kí àwọn èèyàn tó bá wo situation yẹn wá ló rude. ẹ understand? Thank you so much bro. Ó tún kí bọ̀ ìyẹn ignore ẹ̀ wẹ́n tó ignore ẹ̀ ṣé mọ́rú n tó ti bọ́tù sínú for long. Ó wò pé tóun bá dá arábìnrin yìí lóhùn ibi máa dàrú. Ibi tó wá lo wisdom yẹn dáadáa. Ó kẹ́ ẹ kókò ṣe hi ọba òní kó dẹ̀ gbójú mẹ́. Ìyẹn náà àwọn èèyàn máa read meaning sí but ìyẹn ṣe better to my own opinion ó better ju bó ṣe ignore ẹ̀ completely lọ. But bó ṣe ignore ẹ̀ yẹn tó bá jẹ́ sọ̀rọ̀ tó bá sọ anything tó bá sọ ń bẹ̀ yẹn làwọn èèyàn tó máa gbọ́. Máa mú dání. Wọ́n máa mú dání. Kò ń ṣe pé bóyá Funke ọmọ nǹkan tó ń ṣe. But tó bá lo wisdom àṣàgbàlagbà tí yẹn gbé sí because I can see them as the same sawawu that be the same this thing but wọ́n jura wọn lọ láwọn levels wọ́n jura wọn lọ ṣe understand but ó yẹ kó ẹni yẹn bá ń pè láǹtí tó tún wá débẹ̀ yẹn tí yẹn wá tún lo ọgbọ́n ọmọ kékeré tiẹ̀ ó mọ̀ báwọn ń jà náà ó wá lo ọgbọ́n ọmọ kékeré ẹ̀ ó ní àǹtí Funke ó tún tàpẹ̀ bẹ́ẹ̀ tó dákú all those stuff. Wisdom tó lò ń bẹ̀ yẹn àwọn èèyàn kà sí nǹkan míì ló fún wa careless pẹ̀lú gbogbo bó ń ṣe òyàyà tiẹ̀ sí. Everything tó ń ṣẹlẹ̀ yìí àwọn tó lè yanjú ẹ̀ tí Ọlọ́run bá ti jẹ́ kí wọ́n ti ba ẹ̀yìn jẹ́ jù òun lè rọ́ ẹ̀rọ yanjú o. Tí wọ́n bá ti ba páàtì yẹn jẹ́ jù. That's the only thing. Ọ̀rọ̀ yìí ò lè parí bẹ́ẹ̀ yẹn until tí àwọn méjèèjì bá jọ rò wípé but that's a public disgrace tó jẹ́ pé kò lè parí bó láíláí internet ò lè gbàgbé kò lè gbàgbé o tó bá parí ẹ̀ gan ó sì máa wà ń bẹ̀ for life forever ni. So I submit and I rest my case. Emma Binu, thank you so much for giving me the opportunity. Thank you so much, sir. God bless you. Yes, ma'am. Mo fẹ́ kí àwọn èèyàn máa wò pé ọba lọ́run ní thank you so much for giving me. Everybody tó bá ti wá síbí báyìí wá ní Tóyìn bọ́ síta ńgbà tó ṣe múvi ṣé ta ló gbàdúrà ní kò ń ṣòwò short. So tí múvi ẹ̀ bá tó bá gbé múvi síta ní December tí ẹnìkejì gbé múvi síta kì í ṣe èèyàn mẹ́ta ló gbé múvi síta ní December tó kọjá ẹ̀ wọ́n ń sun ẹkún ni all of them are crying. No, Iyabo was crying bitterly. Ipe òun jẹ gbèsè. Níyì Akínmọ́láyàn was crying bitterly. Iyabo, she was crying bitterly. Níyì Akínmọ́láyàn was crying bitterly. Ipe táwọn bá àǹtí Àjọkẹ́ èmi fún àwọn èèyàn lówó kọ́ lọ wo móvì tó kọ́ lọ wo overfamiliar. Wọ́n débẹ̀ wọ́n sọ wípé wọ́n ní kò sí Tóyìn múfì Tóyìn gbà yẹn kì í ṣe èèyàn kan kì í ṣe méjì tẹ́ bá lọ wo woman kan lórí Facebook ọba aláwọ̀ wà ní kíní Ìyábọ̀ lánàá wọ́n ní àwọn débẹ̀ báyìí wọ́n sọ fáwọn ni mama síta ni wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn ni ẹ jẹ́ ká sọ̀rọ̀ ṣé gbogbo yín ta ló gbàdúrà kó òun ṣòwò kó òun tiẹ̀ ṣọ́ọ̀tì mo bí àwọn èèyàn ṣe ń rí owó fún kinní ni èlò ló ń rí bẹ́ẹ̀ ẹni kò yẹ kó bọ́ síta kó sọ̀rọ̀ dẹ̀ máa fi tí kẹ́ máa wo ṣé yín gbàdúrà kẹ́ gbé ọjà síbì kan ẹ wo ìlú ìbò tí tẹ́ bá wà ní store kan ẹ lè rí nǹkan tó ń ta tó jẹ́ tiwọn olúkálùkù máa ta tiẹ̀ ni kò sẹ́ni tó máa gbèyàn kan pé tèmi ni kò wá wò ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé kò yẹ kó sọ̀rọ̀ nígbà tó gbé mú fi owó iyebíye síta kò yẹ kó bọ́ síta kó sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ pé àṣà nǹkan tó wà bíbá yìí ká sọ̀rọ̀ tọ̀rọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ sọ bọ̀ kẹ́ máa sọ pé kò yẹ kí Tóyìn sọ̀rọ̀ nígbà tó gbé mú fi síta òun ló wá ń ké kò ṣe ní ké ṣó wá yáwó lọ́wọ́ yín ni ẹ mọ bí tó ti rówó ni ẹlòmíì máa lọ gba owó ní bank ẹlòmíì máa ta lé ẹ àwọn míì ló máa gbé owó lẹ̀ fún ẹlòmíì wọn ò dẹ̀ bí wọn rí kówó olówó má débẹ̀ àwọn yẹn máa gbó wọn ni ẹ mọ yẹn tó ń fún wọn ní percentage ní females tó ń lọ ni ṣe rò pé owó gidi gan náà nù níbẹ̀ ni wọ́n gbìyànjú ni pé kó gbọ́ àwọn máa rẹ̀ mi náà so báwo ni kò ṣe ní bọ́ta láti sọ pé múvì mi ò ta
In Iyabo, she was crying. Gbogbo àwọn èèyàn tó gbé múbi lẹ̀ wọ́n crying. Ẹ mọ̀ gbèsè táwọn èèyàn ń jẹ ní tí wọ́n bá mé tó bá lọ make nǹkan tó yẹ kọ́ make ni. Ẹni ẹ̀kọ́ yẹ kí Toyin bọ́ sàkó wá sọ̀rọ̀. Òun náà ló ké ní 2004. Kò ṣe ní ké. Nígbà tí ò lóko tí ò lódò. Iṣẹ́ tó ń ṣe lélẹ̀ kò ní iṣẹ́ mi kò ní business mi. Ó ti ṣe gbogbo business. Ó lóun ò lè ṣe business mi. Òun mọ̀ pé kí n ṣọ̀nà òun. Múfì lọ́lọ́run pè lọ́lọ́run. So everybody was like, "Oye, go sorrow." Ẹ jẹ́ ká máa sọ nǹkan tá a bá ń sọ torí Ọlọ́run. And this I'm still saying it. Ìjà wọn yìí recently ni wọ́n sì sọ̀rọ̀ ní January. Wọ́n sì sọ̀rọ̀ àwọn méjèèjì sì sọ̀rọ̀ ní January wọ́n sì kíra wọn ní January. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà nǹkan tí mo mọ̀ ni mò ń sọ. Wọ́n sì sọ̀rọ̀ àti Àjọkẹ́ wọ́n sì sọ̀rọ̀ ní January wọ́n sì jọ kíra wọn lórí fóònù pẹ̀lú Iyabo pẹ̀lú gbogbo náà jọ wà lórí fóònù nígbà táwọn Iyabo wà ní London. Kí ló dé? Ẹ mọ̀ pé gbèsè mi ìmọ̀ báwo mi ṣe ń sọ̀rọ̀ ìlú ọkọ̀ tí pàdé àgòkè lẹ́rù sínsìn. Mi ṣe ní gbogbo ẹ̀yìn tẹ́ jókòó síbẹ̀ tẹ́ sọ ká. Ẹ wá bí mi ṣe fi sọ̀rọ̀. Ẹ máa ṣe dọ́ọ̀gì yìí lọ, ẹ jẹ́ ká jú mi sáré parẹ́ máa ṣe dọ́ọ̀gì yìí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Gbogbo wọn ó sì sọ̀rọ̀ ní January àti Àjọkẹ́. I'm telling you the real fact. Ọ̀rọ̀ kúnlẹ̀ ìyá àtọ̀rọ̀ pé àǹtí Iyabo ẹ̀ bá mi gbé móvì mi síta àdẹ̀mẹ́ ọ̀hún mẹ́ tó lọ sọ̀rọ̀ ẹ fún Funke. Mo gbé móvì síta ẹ̀ kúkú bá mi polówó ẹ̀. Nǹkan tọ́mọ ẹ sọ yẹn èmi ò ṣáìdì tó ìní ilẹ̀ ṣáìdì tó Funke mọ tó yàn wọn tó mọ wọn everybody tó mọ tó yìn mọ pé bó ṣe ń kúnlẹ̀ ẹ̀nìyẹn bọ̀ tẹ́ máa ní ìkí àbòsí tí ò bá kí tó yìn ní Funke ń bẹ̀ yẹn nǹkan tá a máa discuss náà la ṣe discuss orí tó yìn kò orí Funke kò kí jealousy ni ó ti gbéraga jù ó ti ṣe kíní kan jù ó ti ṣe kíní kan jù nǹkan tẹ́ máa sọ nìyẹn kí la fẹ́ ṣe ta fẹ́ fi tá lára ayé wa lọ́rùn tí ẹ wo pé èèyàn tún ṣe nǹkan pé kí n ṣe nǹkan tó bá ṣe kó tẹ̀ wá pretend kó wá jẹ́ kó tutọ́ tó funfun síta ó fi ẹ̀jẹ̀ sínú ó ti ẹ̀ ṣiṣẹ́ náà for her láti ṣe fún ẹni tó wò pé kìnìún ẹni tó jùlọ tó ń pè láti 12 years apart wọn Toyin she's 45 she's gonna be 46 this year kò ṣe pé wọ́n ní mo mọ ẹ̀jẹ̀ 46 this year when Funke and Iyabo is gonna be 49 this year tí ò bá kí náà wàhálà ni. Tó bá ti wá kó wá pretend àti pé àǹtí mi tí mò ń pè é pé kò rí mi kó dúró lórí ẹsẹ̀ rí ó máa kúnlẹ̀ ni èmi yìí tó yìí máa ń kúnlẹ̀ fún mi tó máa rí mi ní káàtì ẹ̀ sọ pé mo ju gbogbo wọn lọ ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ èmi kàn sọ ni pé gbogbo yín lẹ gbé ọjà síta ẹni tó bá ti gbàdúrà kó ń gbòòrò ṣọ́ọ̀tì ló wọn máa ní ó bọ́ta ó sunkún kó ṣe ní sunkún ẹ̀rọ ọkùnrin yóò ṣe wà náà bó bá gba one day lọ́wọ́ ẹ̀ flex ni ló fi wà máa ń jẹ. ó jẹ́ number 2 kí la fẹ́ sọ ẹ̀ ń blame àwọn ọ̀gá wọn àti Àjọkẹ́ for blaming them it's not ẹ mọ̀ pé Funke gbówó dání ni kò bá wọn ṣe láti àìmọye ọdún wọn ò lè pé wọn ò lè fashion because àwọn kan owó tó gbé wá síbẹ̀ ló máa ń ṣe kiri tó bá kàn ti December tó bá nídìí wọn ó máa invite wọn síbẹ̀ àwọn tó fẹ́ invite sí premier ẹni kò bá ní káwọn bàbá láti ìpèdọ́nà kí gbogbo ẹgbẹ́ ìpèdọ́nà kò ní dá wọn lò because ó ti kúrò láàrin wọn tipẹ́tipẹ́ owó ẹ̀ ló lò. How you know that when she was among them? When she was among them. How did they do it? How did they treat her when she was among them? I don't know because what I did was not to talk about. She was treated badly when she was there. That is one of the. I don't know. I'm not going to say what I don't know. She was the only thing. To watch. She was not. She was not because I get you ṣáàtì àjọ kí ló sọ fún wọn àwọn ọ̀fà ìwọ̀n sọ fún wọn. èmi ò fà ibi tí mo wà yìí wọn ò fún mi níṣẹ́ wọn máa ní mo họ́gì èmi kò pè yàn ló ń sọ yẹn náà. ẹ bá tó máa ń sọ ẹ jẹ́ kí ṣàlàyé. bọ̀tẹ́ bá pẹ́ la tọ́lẹ̀ fún wọn ní èmi họ́gì. ẹ jẹ́ kí ṣàlàyé fún yín tí bá jẹ ọ̀rẹ́ mi àtúnyà ẹ jẹ́ kí n lò kí tiẹ̀ fi ṣe lídò. wọ́n ní àjọ orúkọ mi mo bí ló fẹ́ fi ṣe lídò ẹ tó họ́gì ni. Òkè Funke nísìnyí ẹ jẹ́ ká sọ bí ibi kan ló ti dìde náà ibi tá àǹtí Àjọkẹ́ ti dìde náà ti dìde kò lè ṣe kó máa kọ́ àǹtí Àjọkẹ́ máa acknowledge àwọn ọ̀gá wọn yẹn ṣe bí ọdún fálọ̀ náà ti dìde ọdún fáni Ìyábọ̀ ti dìde náà ọdún fáni gbogbo àwọn tó yẹn náà ti dìde náà wọn ò ń ṣe ọmọdé inú fi wọn ṣe ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ 2000 they are 90 something but nǹkan tẹ̀mí sọ ni pé kò sí nǹkan tẹ̀ lè bá sọ tẹ́ bá ní pé wọ́n pè é síbi kan kò ní dá wọn lóhùn because kò ní olórúdò but she spending her money but ẹ jẹ́ ká máa wò pé nítorí àwọn tó máa ní ẹ tó yìn bọ́ta ó ń sunkún nípa wọn ò mú fi hàn ṣé tó bá gbẹ̀ ilẹ̀ kọjá lẹ́tẹ̀ ìta ẹ̀ ní bọ́ta ni owó tó lọ ń yá. nínú ẹ̀rọ abẹ́rẹ́ jẹ́kìtà àti júmọ̀ charity kúlẹ̀ tí gbogbo ń blé ẹ lọ wo fún mo ìjàbí kúlẹ̀ was not even abusing them
Kule was talking about the I'm not blaming Kule. Me, I'm not blaming Kule because Kule, àwọn Kule tó bá ní àwọn èèyàn, àwọn Kule àwọn bàbá wọn ti jìyà fún movie tó bá sọ̀rọ̀ ó mọ nǹkan tó ń sọ. And Kule yóò ṣe pẹ̀lú court táwọn sinimá ń gbà kó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù kò yẹ kó sọ̀rọ̀ ni. So everybody wants to go and fight with her. It's not even about pé wọ́n jó ta movie. What he was particularly about is the government stepping in to help them. How come people want me to fight people's fight? Cinema. Okay. Or maybe they make it. Ẹjọ́ má bínú ti Kúnlé yẹn. Tó bá lọ parí ìjà fún wọn lẹ́yìn kan. Tó bá lọ òkè tó bá pe Kúnlé àti ẹ̀. Kúnlé àtó whatever Fúnkẹ́ di àpàdé. Òun ni Kúnlé ló máa ń lò tẹ́lẹ̀ jù. Òun lo Tóyìn. Mo rí njọ́ kan gbà kan tán gbogbo wọn pàdé Tóyìn yẹn ẹ̀kún pè wá síṣẹ́ Fúnkẹ́ ló máa ń lò. But ìgbà tó fẹ́ pé owó ẹ̀ pọ̀ yẹn. Táwọn ọmọ bàbá mọ̀ ìpàdé ẹ̀gbọ́n mélòó ló ń pèsè iṣẹ́ ní wọn. Ẹbẹ́ gẹ̀ sọ second day. Ṣé mo fún nǹkan tí mo tiẹ̀ sọ nìyẹn pé. Ó yẹ ẹ̀rá ń jọ ẹtí sọ̀ látà. Nǹkan tí mi kò mọ̀ ní pé káwọn èèyàn sọ pé ó bọ́ta ó sunkún pé wọ́n jẹ́ káwọn èèyàn wo móvì òun. This is what happened in December. Kò dẹ́ ń ṣòwò nìkan ló wọ́n ti gbọ́. Thank you so much. Everybody at the country, let me talk. Make condition to that. Ayọ̀fẹ́. 1 minute ni máa fún interview sọ̀rọ̀. Ebi ò ṣe èlò tó 1 minute mo kàn fẹ́ shipping sáwọn nǹkan kéékèèké ni. Ṣèbẹ́ ti lọ gba dọ́gì gilẹ̀ ní kí lọ. Gbogbo tí yóò kí dọ́gì lọ. Àtàjọkẹ́ láti fọ àtàjọkẹ́ ló kọ́ wa. Àfi dọ́gì náà. Àwọn èèyàn yìí pọ̀ lórí platform ẹ̀sọ́. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣé rí ẹjọ́ oníkálukú pẹ̀lú ẹ̀. Ẹ má sọ wípé torí pé Tóyìn ó ń kíyàn. Mo sọ pé ó pretend mi sẹ́mu kò lè pretend. Èmi náà mo ṣe wà mo máa ń kíyàn gan. Àǹtí mi tèmi dẹ̀ ṣe mo ṣe máa ń kíyàn. Àǹtí yàn bá ṣẹ́ mi tó bá pẹ́ tí mo like I will stay away torí mi like ìsọ̀kan tó wà nínú mi torí ẹni ọmọ máa jà ní mi. So òun ni. Then as per Funke ní pé kó pretend tí life tiẹ̀ ṣe rí nìyẹn ní pé kò like láti máa pretend. So àwọn méjì show ìwà wọn. Kò ṣe pé bóyá kìnnà bọ èmi kì máa sọ ní pé Fúnkẹ́ torí wípé ó lọ́ọ̀bù Ìyábọ̀ ó bá Ìyábọ̀ ṣe wọ́n jọ ṣeré ni kò sẹ́ni tó gbàdúrà pé kóun ṣòwò kóun ṣọ̀rọ̀ so kò bá ṣe ẹ̀ ṣojú ayé ní mọ́mẹ́ǹtì èèyàn kan sọ kíní kan lánàá ni pé learn how to do ojú ayé kò túrun lára ẹ̀ èmi ò dé gbàdúrà pé tó ti ga kó jábọ́ náà ń sìn àtẹ̀tún ẹ̀ kó sọ̀rọ̀ fún àtẹ̀tún ẹ̀ kó sọ everybody ń ganu sí. Because of a little mistake she made yesterday. Ṣebí Iyabo òun bọ́yọ̀ kan jàrà tó yẹ pé ó lọ sí ọtọ́jọ́ invite wọn. Kò ṣe táwọn Yorùbá yà kọ̀ọ̀kan máa ṣe nothing happen. Ẹni tí yàn bá ń bá nájà lèèyàn bá nájà. So Funke fort tèmi ti fort Funke nìyẹn. Àmì ìdẹ̀lẹ̀ blame Toyin torí pé Toyin love Iyabo. Ó dẹ̀ rí pé Iyabo ló invite kò dẹ̀ fẹ́ bá iṣẹ́ ajé ẹ̀jẹ̀. Òun nìkan tó ṣe pé Funke. So ìkan kò jẹ́ pé bóyá ó ń ṣàbòsí àbí ìkọ̀kọ̀ ẹ má jẹ́ ká sọ pé Tóyìn ṣàbòsí tó bá ṣàbòsí ẹ jẹ́ kó ṣe láti àwọn ẹjọ́ tó lẹ́jẹ́ ká máa mọ̀kọ́ tá a máa sọ ẹ kú fòtò ọ̀pọ̀ ní tó bá wà pọ̀ ní ìsìn kẹ́kẹ́ ká sọ sí Ọlọ́run àrùn gbogbo àti ẹwà ìyá ni wúrà kan ló kàn bí sígbó ló kàn ìyá ni wúrà ẹ̀ ó dẹ̀ṣẹ̀ wọlé ní kí ló dé ẹ̀ka ẹ̀ṣẹ̀ ò ẹ̀ka ọjà mi bọ ni. Èmi mo ẹ̀ka ilé àkó ètò Ó máa rọ ẹjẹ́ kí mi náà sọ̀rọ̀ mo fi wà bí ẹjọ́ nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ò ní pọ̀. Bàbá ó bá bísí kan ẹwà jìmì kan ló kàn ẹwà jìmì kan ló kàn bísí kìíní kan ló kàn ẹwà jìmì kan yín kọ́ ló ti kàn torí mo. Àwọn ọ̀lú kì í sọ̀rọ̀. Bùsí oge yìí lè wà lókè sọ̀rọ̀ ẹ̀yìn ni. Ẹwà jìmì kan bísí oge sọ̀rọ̀ ẹjọ́. Ẹ̀ka lẹ́mà ẹ̀ka lẹ́mà kì mí pa. ẹ kú ètò ẹ̀kọ́ tó ti máa ń kọjọ́ ètò yín lélẹ́yìn mà mo kàn máa ń gbọ́ màá kàn kúrò bọ̀sẹ̀rí ọ̀rọ̀ àti Funke àti Tóyìn yìí ó rí lè jẹ́ ẹ̀kọ́ tó break heart mi kan because mo like àwọn méjì gan so much like mi ò bí ìtura rí o but mo like báwọn méjèèjì ṣe máa ń ṣe bọ́ wá dùn mí fún méjèèjì lọ wá wo irú ọ̀rọ̀ pé lóyún wá ń ta back from left and right lórí internet everywhere hot lórí ọ̀rọ̀ wọn kí ló dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ because public figure ni wọ́n àwọn méjèèjì yẹn bí àwọn kan ṣe wọ́n ṣe jẹ́ fún àwa tá à ń bọ̀ lẹ́yìn o. Ṣé wá rí nǹkan tó ṣẹlẹ̀ ní àná yẹn mọ̀ lóòótọ́ yìí nǹkan tó sì lè máa ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. A dẹ̀ tún mọ̀ náà àwọn kan wà tó mọ̀ tó jẹ́ pé ta máa ń rí fìrífìrí
bí àǹtí Tóyìn ṣe máa ń jáde ní so many times lórí ọ̀rọ̀ àti Fúnkẹ́. Ó lè má dárúkọ wọn ò bọ̀ everybody máa ń mọ̀ ọlọ́run máa ń mọ olóòwe máa ń mọ òwe ara ẹ̀ kò sí tó bá ti pòwe síyàn olóòwe á mọ̀ pé èmi rẹ̀ ń bá sọ̀rọ̀. So mi ò dẹ̀ fìgbà kankan rí àti Fúnkẹ́ rí pé ó jáde for once láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí àǹtí Tóyìn ṣe understand. Iṣẹ́ pé bí àkókò sí àti Tóyìn máa ń ṣe fún wọn yẹn pé kò kí ń dùn pé kò kí ń bá wọn ní kíní bọ̀ wọ́n kàn máa fi ń wò pé àgbà máa ń rárá gbà á sí mi. So ìgbà tó wá di àná yẹn tí reaction yẹn fi rí bẹ́ẹ̀ yẹn èmi mọ̀ pé accumulation of nǹkan tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá wọ́n tẹ̀sí wọ́n make up mind wọn pé kò sí ìkọ̀kan tí ọmọbìnrin yìí lè ṣe anyway tá a bá ti pàdé ni ò sọ jẹ́ pé mi àti cross everybody jọ wà ní lórí ọwọ́ ẹ̀. Ó tẹ̀sí lè wọ́n ní Tóyìn náà tẹ́lẹ̀ pé ìjọ tó bá ti rí mi má kí mi ṣe kémi náà ṣe tèmi kò sí ìpín tó mu àárín ibẹ̀ yẹn. But lánàá yẹn bó ṣe wá lọ kí wọn yẹn mi ò lè blame àti Fúnkẹ́ to be sincere because wọ́n ní ìbínú kò ní kò ó ṣàgbá everybody kò dẹ̀ síyàn tó rí ara gba ìbínú sí kọ́nà kó jọ kó tún bàbá fúnyàn ní ẹ̀mí sùúrù. Ẹni tí yàn bá dẹ̀ nà òun lára ń ta o. Ẹ lè fi abẹ́rẹ́ máa gún mi ní kọ̀rọ̀ kẹ́ wá ní pé kí n má pariwo kí n máa dákẹ́ all the time. Ó lè bọ́ sí ìbọ̀jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn táwọn ṣe wò pé mi ò ní bẹ́ẹ̀ náà kò sí nǹkan tó bá a ṣe. Kámẹ́rà ọ̀bá ìpọ̀jù fún ọmọ kó máa wá kí mi o ṣùgbọ́n mi ò kúkú ní bẹ́ẹ̀ náà ó máa wá mi wá. Kàkà tí màá fi sọ̀rọ̀ ìbínú táwọn ayé máa tó fi rí tèmi sọ yẹn mi ò yá kulẹ̀ ní bẹ́ẹ̀ lóòrùn. Àgbà ọ̀sẹ̀ kọ́gbọ́n ojoojúmọ́ náà ní ẹgbẹ́ pẹ́pẹ́ alọ́mọdé music o. Everybody sọ pé àǹtí Fúnkẹ́ kò bá ti hùwà bí àgbà kò bá ti ṣe kí nípa ṣàgbàlagbà ò kì í ṣèyàn ni. Péyàn ti àgbàlagbà náà orí ìpínlẹ̀ kálukú ṣe rárá gba nǹkan sí ó yàtọ̀. Nígbà tó ń kọrin lánàá yẹn ni pé accumulation of ìbínú tí ó ti ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun àti Fúnkẹ́ mú dání wá síbẹ̀ yẹn. Ó lè ti wò pé àwọn òfin kò sí kankan táwọn fẹ́ bá ọmọbìnrin yìí ní ìsìn. Nǹkan tó mi rí nínú ọ̀rọ̀ yẹn kàn jọ káwọn èèyàn jọ kàn fi àti Fúnkẹ́ sílẹ̀. Ká má tún dá nǹkan míì sí nǹkan míì tó jẹ́ wípé àwọn fáwọn ọgbọ́n wọn ò lérò pé tá a ti ń wò lọ káṣẹ́ bọ̀dé kan sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ sí Tóyìn náà wọ́n sọ̀rọ̀ sí àti Fúnkẹ́. Àwọn gan wọ́n lè má rò ó dé gbogbo ibi táwọn gan ti wò ó lọ yìí ní nǹkan bọ̀dé kan sọ yìí wọ́n lè má tiẹ̀ lọ́kàn ẹ̀bẹ̀ sọ nígbà tí gbígbà tó yẹ pé a tún dá ọgbẹ́ sí nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni. Auntie, that cannot be controlled. That is why when you're a public figure or you're an actress, your actress, what you trade, what you feed on is public perspective about you, public accepting you. The moment the public starts turning against you, you could call Belufin. Our ordinary John and Jane, we can afford to be upset with anybody, anywhere, anytime. If we upset, I'm no, èmi náà mi ò rí kan ọ̀rọ̀ gbanú sí èmi náà nínú fùfù. Ẹ ṣe gbọ́dọ̀ ayé létí bí iṣẹ́ gbà tọ́ga yín sọ̀rọ̀ tí ẹ̀ láìkì sí létí. Ẹ ṣe nínú fùfù kẹ́ gbọ́dọ̀ ayé bí létí náà. That is it. When it comes to your pot of soup, you don't joke with it. Public goodwill. Actor, actress, celebrity, they live on public goodwill. And because of that public goodwill, you have to shake it, you have to jack up. That is your office. When you're in the public, that is your office. You have to behave yourself. And there's something I want to say. Most of the time we talk on social media, let's correct because I don't need correction. Who said so perfect. Sometimes they don't even know that they have done something bad to hurt the other party. That entertainment industry. Can I finish what I'm saying before they need publicists, they need. Let me finish. You understand? So, like I said, so, when they do things, she understand. So, but with public opinion, the other guy, sure you understand. And what's the ṣe bí wà tó pé orí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí pariwo tó sọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀ pé no, let me apologize. So sometimes they might do things
tí wọn ò ní mọ̀ pé kò táwọn ṣe yẹn ò dáa but with this orí wọn á pé wọn á gbọ́ ṣó ti yẹn àfi ìsọwọ́ ẹ ṣe. ó sọ bọ́ mi ò lè gbà ó lè sọ mí lẹ́yìn how many of us lèèyàn ti ṣẹ̀ níbi iṣẹ́ wa ká lọ yìí sọ̀rọ̀. ẹ jẹ́ kí ẹ wá jí mi sọ̀rọ̀. ẹ má kọ́ mi ẹ wá jí mi ẹ má bínú mo kàn fẹ́ sọ gbogbo àwọn tó sọ pé kiri kan we can afford to they can't afford to because their public perspective ló fi ń jẹun that is their own 9 to 5 they have to behave in that area simple thank you very much. Thank you ma. ẹ ká ilé ẹjọ́ mo sọ fún wa tí mo fẹ́ sọ. ẹ wá jí mi mo sọ fún kan tí mo fẹ́. òsìsà ayọ̀fẹ́ ó dà ó bá. mo sọ fún kan tí mo fẹ́ fa àwọn èèyàn ti sọ. wọ́n ṣe àkórí kan tí mo fẹ́ point out ní ọ̀rọ̀ àwọn ikọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. ṣé mọ̀ pé ikọ̀ tí Kúnlé Afọlábí sọ Afọláyan sọ all right ikọ̀ tí Tóyìn Àrímákù àti Ìní Ẹ̀dùn all right but àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn fún wọ́n gbà sí like wọ́n fi etí ìbínú wọ́n fi gbọ́ ikọ̀ tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni ṣé àwọn pé ìgbà tí Kúnlé ṣe sọ̀rọ̀ yẹn ni mo ṣe mọ̀ pé gbogbo 2 billion 3 billion ní sísà mi ṣe sọ pé ó ní ṣe wọn mọ̀ pé bí 70% tàbí 60% làwọn sinimá máa ń fún àwọn yẹn lówó yẹn mo ní irọ́ ni o mo ní mo rò pé àwọn lónìí ní bóyá bíi 60 làwọn yẹn 40 làwọn yẹn ń gbà tí àwọn Fúnkẹ́ Akíndélé wọn gba bíi 60% ó ní rárá o pé àwọn máa ń gba bíi bóyá bíi 20% tàbí 30% ló máa kó fún wọn ṣé àmọ̀ pé tó bá jẹ́ pé gbogbo àwọn Fúnkẹ́ Akíndélé àtàwọn àwa fans tó jẹ́ pé àwa online tá a bá gba ọ̀rọ̀ yẹn sí ìbínú ikọ̀ tó yẹ kí gbogbo àwọn actor yẹn àwọn artist yẹn àwọn tó gbé fíìmù lọ sinimá ṣé àpò ikọ̀ tó yẹ kí gbogbo wọn jókòó kán sọ̀rọ̀ lórí ni pé bóyá wọ́n ṣe meeting àbí wọ́n ṣe whatever pé owó tó ń gbà lọ́wọ́ wa ní sinimá wọ́n á gbógbógbó wọ́n kọrin wọ́n á lọ sí everywhere ló máa ń lọ tó ń promote òní yẹn at the end of the day àwọn sinimá ló máa gbádùn ló máa gba owó yẹn lọ́wọ́ wọn àtúntò pé kì í ṣe pé bóyá àpò ìbínú àti Fúnkẹ́ Akíndélé àti gbogbo everybody tó gbà ọ̀rọ̀ tí Kúnlé sọ ń gbà yẹn everybody come together kan work on it ṣé àmọ̀ pé wọ́n lè ṣe kankan lé lórí ìyẹn ìkan ìkejì ṣé àmọ̀ pé gbàtàn tí Tóyìn ti máa ń sọ̀rọ̀ pé wọn kì í gbà kán jẹ́ kán wo fíìmù ṣé àmọ̀ pé ó lè má jẹ́ Fúnkẹ́ Akíndélé ló ń ṣeṣẹ́ yẹn ikọ̀ tí mo ṣe sọ ikọ̀ tí tó lè jẹ́ pé àwọn fan Akíndélé tó wà ń bẹ̀ yẹn ló ń ṣe Akíndélé máa mọ̀ pa ẹ̀ pé bóyá wọ́n bribe àbí wọ́n bribe because a lot of people ló máa ń sọ̀rọ̀ yẹn ìgbà tí Tóyìn kọ́kọ́ ń sọ̀rọ̀ àwọn èèyàn ò believe ẹ̀ ìgbà tí Ìní Ẹ̀dùn wá ń sọkún làwọn ni mo ṣe wá believe mo ní ó lè má jẹ́ Fúnkẹ́ Akíndélé ló ń ṣeṣẹ́ ìpínlẹ̀ torí Fúnkẹ́ Akíndélé àti Ìní àti Adéníyì kìíní kan yẹn wọn ò bá Fúnkẹ́ jà ká sọ pé bóyá wọn ò ní misunderstanding pẹ̀lú Fúnkẹ́ Tóyìn Àrímákù àti Fúnkẹ́ nìkan ló máa ń jà mo ní ká ní àwọn pípù yìí ká ní wọ́n fi etí tó dáa gbọ́rọ̀ yẹn tí ò ṣe tí ìbínú àti àbòsí ṣé àpò wọn lè wọ́kàn ní kí Fúnkẹ́ Akíndélé gan kó pe Tóyìn kó pe àwọn sinimá àwọn tó ń ṣe àwọn organizer sinimá yẹn kó sọ fún wọn pé ìkọ́ tá a sọ pé ó ṣẹlẹ̀ ní mi ò mọ̀ ń pa ẹ̀ o ṣé àpò wọn lè correct kíní yẹn but because of pé àwọn film industry yẹn wọn ò lọ́ọ̀fà ara wọn ò ṣe nǹkan kan fúnra wọn èwo ló fa gbogbo yẹn ṣé rí àbúrò mi kan máa ń sọ fún pé tó bá ti báyàn jà mi ò ní support ẹ mọ́ ẹ mọ reason ó máa ṣe bí Tóyìn Àrímákù yìí ni èèyàn kan ti burí tí mi ò kí ẹni yẹn àlẹ́dọ̀ tí mo rí wọn tó ń sọ̀rọ̀ mo wá bẹ̀rẹ̀ pé ṣé bí wàá tẹ́ni ti ẹja tí tó sọ pé ṣé ó ní ẹ mọ̀ pé as a Christian àwọn míì wà tó jẹ́ pé wọn ò mọ̀ bọ́n ṣe ń gbé wọn ò mọ̀ bọ́n ṣe ń báyàn jà lọ títí Tóyìn Àrímákù tó jáde tó fi tiẹ̀ ṣe content tẹ́ bá wo ọ̀rọ̀ Tóyìn Àrímákù dáadáa o ẹ̀yin mọ̀ pé prolitis sọ̀tọ̀ ló fún Kúnlé kó bá já o ṣùgbọ́n kò jáde ó ní àìjọ ẹgbẹ́ bọ̀dá kan sọ pé 10 million ló máa ń fún wọn ẹ̀jẹ̀ bá mi wo múvì mi kó wọ 1 billion kébì náà lè gbowó lọlé o ó dẹ̀ sọ̀rọ̀ yẹn everybody bọ̀ ó pàṣẹ mẹ́sẹ̀gì tó yẹ kó pàṣẹ sí Kúnlé bọ̀ bí Fúnkẹ́ Akíndélé ṣe lè ṣe tẹ̀ ni pé kó bínú ó gbà sí bínú bọ̀ gbogbo ìbínú tó gbà sí ìyàwó yẹn sọ pé àkò yẹ kó sọ bẹ́ẹ̀ bọ̀ Tóyìn Àrímákù ó pàṣẹ mẹ́sẹ̀gì tó yẹ kó pàṣẹ fún Kúnlé sọ ráìtì ìbọn bóyá joy time nígbà tó fi sọ̀rọ̀ yẹn ló gbogbo yẹn ṣe so gbogbo àwọn méjèèjì kan sọ̀rọ̀ ó yẹ káwọn industry yẹn kó work on it nípa sinimá nípa ti pé wọn kì í ta tíkẹ́ẹ̀tì yẹn ó yẹ kó work on it kó lè di ẹyọ kan so ìyẹn ìbẹ̀rẹ̀ tí mo fẹ́ sọ yẹn eléyìí tí mo tún fẹ́ sọ ṣáà gbogbo wa ká ń sọ pé Fúnkẹ́ Akíndélé ní ogún o bó ṣe lè rí àtì nìyẹn
bó ṣe lè gbà tó yàn àìmákúdà nìyẹn tí èèyàn bá lè ṣe nǹkan kan fi kankan sílẹ̀ torí kankan torí ọ̀rẹ́ èèyàn ẹni yẹn ò wọ́ tẹ̀lé téèyàn bá rìn. Number one ṣé ẹ mọ̀ pé last week fíìmù Iyabo Ojo yìí àwọn alájọ wọ́n fẹ́ bà fíìmù yẹn jẹ́ bọ̀tọ̀ náà ló ṣe tó jẹ́ pé tí gbogbo àwọn blogger TikTok everybody tó tọ́ pé no a máa promote movie yìí tí gbogbo èèyàn kẹ́nu sí títí di àná tí wọ́n sọ̀rọ̀ yẹn bọ̀ ẹ jẹ́ ká sòótọ́ fúnra gbogbo àwa tá a sọ pé ikọ̀ tí Funke Akindele ṣe pé ó dáa mi ò bú kí ní Funke Akindele mú láti Akindele bọ̀ pé tí gbogbo wa sọ pé ikọ̀ tó ṣe dáa láti àná tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ kò sẹ́nibọ̀dì tó promote movie yẹn mọ́ ẹjọ́ tó bá jẹ́ pé Funke Akindele ló ní movie yẹn tó bá jẹ́ kí Funke Akindele èèyàn kan ṣe bẹ́ẹ̀ yẹn fún Iyabo Ojo ṣé ó máa kí ẹjọ́ jẹ́ ká máa fi kọ́ wúra wa wò irú Funke Akindele lọ́jọ́ yẹn ó ti ẹwọ̀n sí báwọn èèyàn promote Funke wọ́n promote Toyin wọn ever sọ̀rọ̀ nípa movie yẹn mọ́ ṣáàrò pé àwa tá à ń sọ pé bí nǹkan tí Funke Akindele ṣe pọ̀ dáa ṣáàrò pé inú Iyabo Ojo lè dùn ni bọ̀ Iyabo Ojo èèyàn kan tó jẹ́ pé ó máa ń gbàgbé nǹkan oníkálukú ló mẹ́kì owó lórí kinní yẹn Funke Akindele lè ṣe kankan bẹ́ẹ̀ lánàá kó torí ti Iyabo Ojo bó ṣe pé yẹn bó ṣe kí yẹn kó sọ pé Toyin báwo ni ó tán kó má tẹ̀sán kan mí mọ́ gbogbo kí tá à ń sọ nílẹ̀ yìí àníṣọ́ ọ̀làtànà àsọ̀rọ̀ nípa Funke àsọ̀rọ̀ nípa Toyin àti ẹ̀sọ̀rọ̀ nípa aṣọ tó ń wọ̀ àsọ̀rọ̀ nípa ijó aláàrùn tí mò ń wo ṣó Iyabo Ojo yẹn ẹ mọ̀ kan tí mo sọ ni mo ní oh my god mo ní wọ́n ti pa happiness tó wà nínú pàtí tó ń ṣe yẹn because Toyin ò lè ṣe bó ṣe máa ń ṣe olórin ò lè kọrin dáadáa gbogbo ẹ̀kọ́ rí yàmàyàmà nínú ṣó wọn tá à ń wò lánàá yẹn because of one mistake tí Funke Akindele make ni pé kí ẹni yẹn kí kò dáa tó bá jẹ́ movie ẹ̀kọ́ wọn sọ̀rọ̀ nípa mi ò tẹ̀ gbọ́ kéèyàn kan promote ẹ̀ torí ti táwọn èèyàn ń gbé sí background báyìí ni Iyabo Toyin Abram àti Funke Akindele so ẹjọ́ ìgbà míì tá a bá ń bínú a jẹ́ ká máa ro ti èèyàn kan àwọn ìyá wa láyé àtijọ́ tó sọ pé wọ́n máa gé àlẹ́ ọkọ tá jókòó síbẹ̀ wọ́n ní wọ́n ro ti ọmọ náà ṣe ń nà wọ́n tó jókòó síbẹ̀ pé ká yọ ọmọ wọn lè dáa Funke Akindele ò ṣe ro ti ọ̀rẹ́ ẹ̀ àtọwọ́ tí Iyabo Ojo ná ní àná yẹn just bó ṣe kí yẹn kó ní Toyin báwo ni kó kọ̀ sọ bẹ́ẹ̀ yẹn gbogbo kíní ò ní ṣẹlẹ̀ táwọn bá tẹ̀ máa sọ̀rọ̀ pé kíní wọn ò ní tètè rí so ẹjọ́ ẹ jẹ́ ká máa àti Àjọkẹ́ bẹ̀rẹ̀ kẹsàn lọ lẹ́ẹ̀kan pé kí lẹ́ẹ̀kọ́ tá a fẹ́ kí gbogbo wa àti Funke Akindele ká kọ́ ẹjọ́ ẹ jẹ́ ká máa ro ti èèyàn kan pẹ̀lú ìwà tá a bá fẹ́ wù gbà míì ká máa rò pé òkè tí ìbádẹ́ dá Toyin àmàkù lóhùn ṣé múvì yìí ṣó máa àwọn ó mọ̀ pé blogger máa gbé nǹkan tí mo sọ fún sísà mi lánàá mo ní ṣé kò mọ̀ pé blogger ń bú à ń gbogbo everywhere ni tó fi gbé gbogbo kìíní yẹn tó ṣorí sókè báyìí azumi pé bí Toyin ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ tó tí aṣọ ẹ̀ bá wíìgì ẹ̀ yẹn tó wá jẹ́ pé wíìgì yẹn já sílẹ̀ ni Funke á fi wíìgì yẹn bó ṣe bínú tó á fi nà Toyin so ẹjọ́ ẹ jẹ́ ká á fi mú wíìgì yẹn á fi nà pé ìwọ ọba wíìgì mi jẹ́ tí mo ṣe fáì tó ìbọn kò dáa kí àwa náà ká máa rò pé owó ni Iyabo Ojo ná lórí fíìmù yẹn òun pẹ̀lú stress gbogbo wọn ti wà stress ẹ wo kíní Funke Akindele gan ó ṣe wàhálà náà bó fi ìkọ́ kékeré gbogbo wọn ó fi ìkọ́ kékeré ba múvì yẹn jẹ́ lánàá ẹ jẹ́ ká máa wò ó Funke fúnra ẹ̀kú inú ẹ̀ ò lè dùn bó ṣe wà yẹn akọ̀ sọ pé ìkọ́ tó ṣe dáa inú ẹ̀ ò lè dùn tó bá bẹ́ẹ̀ tó bá rí gbogbo ìkọ́ tó ṣẹlẹ̀ sí pé wọ́n ti ẹ̀ promote múvì ọ̀rẹ́ mi because of your friend kó má lè sọ fún Toyin àmàkù pé Toyin báwo ni ẹ jẹ́ ká máa ro ìkọ̀kan mọ́ nǹkan kan tá a bá fẹ́ ṣe kò sẹ́ni tí ò kì í bínú mo sọ lánàá mo ní ká lèmi náà kì í bẹ́ẹ̀ yẹn mo ní màá mú ojú Funke Akindele mo ní màá gbà wálẹ̀ pé kí ló ń ṣèwọ́ ṣojú mi ni ṣèbí ọdún kan ló gbà lọ́wọ́ mi àbúrò mi ò lẹ̀ nílé ṣe torí pé ọ̀rẹ́ ó lẹ̀ kúrò torí pé Toyin ní ìta bẹ́ẹ̀ yẹn so nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn pé ẹ jẹ́ ká máa ro nǹkan kan nísìnyí Ọlọ́run nìkan ló máa jẹ́ kí Iyabo Ojo kó ta múvì yẹn because látàlẹ́ àná àgbọn kan pẹ̀lú pàtí yẹn mọ́. ẹ ṣe nǹkan náà tí mo fẹ́ sọ nìyẹn ẹ ṣe gan o. yes ma. ẹ kálẹ́ o. ẹ kálẹ́ ma. ẹ lẹ́ mà. nǹkan kékeré lèmi fẹ́ sọ because ṣé mọ̀ pé ara problem ta ní Nàìjíríà corruption problem ta nìyẹn ó generate sí orí fíìmù tó ń wò ṣé ní Amẹ́ríkà ṣéèyàn kan máa ṣe fíìmù
wọ́n máa gbé débi tó ti fẹ́ ṣe fíìmù wàá fẹ́ lọ bẹ̀ wàá fẹ́ lọ wo fíìmù wọ́n máa ní kó má wo fíìmù kan. because wọ́n ti ayábídà ni wọ́n ń ṣe wọ́n ti fún àwọn tó wà ń bẹ̀ ní owó ayábídà ni wọ́n ń ṣe ẹ̀rí tí àwọn tó ṣe fíìmù a lot of people ló ṣe fíìmù ní December a lot of people wọn náà ló dẹ̀ run into debt nítorí ẹni tó ní ayábídà ti fún àwọn tó wà station náà ti fún wọn ní bribe. Alẹ́jì ni o I understand káta alẹ́jì ni ṣe understand nǹkan bẹ́ẹ̀ yẹn so àwọn nǹkan tó máa ń fa wàhálà ní Nàìjíríà nìyẹn then number 2 ṣe mọ̀ yí pé ọ̀rọ̀ yìí gan kò bá má rí báyìí nígbà tẹ́rí Tóbi sọ pé Tóbi sọ pé tí Tóbi sọ yẹn ló mú kinní yẹn wá làwọn èèyàn wá wo 1+2 lọ́jọ́ wá wò pé Bíbélì ní tá bá ń bínú ká má ṣe ṣẹ̀ ó ní ká má jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú téèyàn bá ti ń bínú jù téèyàn ti ń bínú sí eléyìí tó ń bínú sí tọ̀hún wọ́n máa sọ̀yàn lẹ́nu àti Fúnkẹ́ ní láti take it easy ìbínú ògbọ̀pọ̀lúwa wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀ mi ò ní ẹ̀yà mi ò fẹ́ téèyàn bá ní kẹ́lẹ́ má ta mi sí òun lára eléyìí ta mi sí ẹ lára òun fẹ́ gbọ̀ dànù eléyìí ta mi sí èèyàn máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ni èèyàn máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ní Ọlọ́run á dẹ̀ bá wọn tó Ọlọ́run á ṣàánú fáwọn méjèèjì nítorí àwọn méjèèjì èèyàn ńlá ni wọ́n wọ̀n ní wálẹ̀ lágbára Jésù. Thank you so much, ma. Mọ́mí ẹ̀ mọ́ sọ tó kọ́ ló sọ kàn. Forgiveness, my darling. Mọ́mí Nikki ẹ̀ mọ́ sọ fẹ́ tó kọ́ ló sọ. Kí ló sọ? Dáìmọ̀ ẹ sọ̀rọ̀ ẹ ga lọ. Ẹ jẹ́ bẹ́ẹ̀ mi sọ bó ṣe sọ kí ló sọ. Mo fẹ́ jó ṣòkòtò. Tọ́ àjẹbẹ́ mi yẹn bàbá yóò bá tèmi ti. Ẹ kalẹ̀ Ẹ kalẹ̀. Yes ma. Ẹ má bínú ìwọ̀nba tí èmi kàn fẹ́ sọ ni pé lákọ̀ọ́kọ́ mo fẹ́ kọ́kọ́ throw question kan wípé kí ló dé tó jẹ́ àwa Yorùbá ni ó ní problem jù ní gbogbo àwọn ẹ̀yà mẹ́ta tó wà ní Nàìjíríà. Kí ló dé? Wọ́n ní alálẹ̀ ti pépè fún wọn. Auntie, we have over 250 area. No, as in I'm trying to say like Yorùbá, Hausa, Igbo, mẹ́tẹ̀ẹ̀ta ni mo ń try àti sọ. Kí ló dé tó jẹ́ Yorùbá ló dúdú jù inú wa dúdú nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé tó jẹ́ pé Yorùbá nìkan ló ní we have too much problem. Any slight thing báyìí wọ́n á ti gbé gbà wọ́n á ti gbé. Okay, now we are talking about these people. Funke, Toyin àti Iyabo. A sọ pé bóyá èèyàn kan snob èèyàn kan ẹ sọ pé ìwà ò dáa ìwà alágbájá dáa ìwà eléyìí ò dáa. Bíbélì sọ pé ẹ má ṣe dáni lẹ́jọ́ ká má bàa dá yín lẹ́jọ́. Tó bá jẹ́ ẹ̀yin kí lẹ̀yin máa ṣe. If you are to be in that situation, tí nǹkan yẹn ṣẹlẹ̀ tó jẹ́ ẹ̀yin gangan ló ṣẹlẹ̀ sí, what will you have done? And that's why we are all here together to learn from the mistake of others. Yes, I know. For them to pick up whatever they have done that's wrong or right. Yes. Only God knows wrong and right things. Only God knows. Maybe what Funke did was right. We never know. Maybe what Toyin did was right. We never know. That is why we shouldn't judge. What we have to do is just to say, what we have to do is just, that Arinzo tí wọ́n lọ ṣe yẹn, ló yẹ ká, in my own perspective, òun ló yẹ ká gbé síbí, ẹ jẹ́ ká ignore lágbájá kí lágbájá ẹmọ́yé tàmẹ̀dò tó ń kí tàmẹ̀dò tí wọ́n dá wọn lóhùn. Ẹ ṣe kà, àní tó kí gbogbo wa lè lẹ́sẹ̀ àti sọ̀rọ̀ Arinzo Mata, ṣẹgbọ́n. You're very right. We should promote the movie. Yes, we should promote the movie. Not fine. Everybody will have to learn. We have to learn. We will learn. Normal, we must learn. But if we can't one, we can't go just on lama so. Okay, over to dollar. Hello, next person. Àti àjọkẹ́ ṣé ẹ lọ rí sọ́lọ́. Àti àjọkẹ́. Ṣé nẹ́tíwọ̀kì jáwọ́ máa ẹ̀ já ni kí ló ṣe? Nẹ́tíwọ̀kì já wọn bọ̀. Wọ́n lọ irọ́ wọ́n lọ wà rízò ni. Wọ́n ti lọ wà rízò. Ṣé ẹ lọ síbi iṣẹ́ lọ́la bẹ́ẹ̀ ni? Mo ti ayọ̀ ọ̀dàṣọ. Táìbò lè kú abẹ́rẹ́ àti next person. 38 minutes to. Auntie call.
I am called greatness. How will you say? So yeah, ever a guy. So ní nǹkan tí mo fẹ́ sọ kọ́ ló mo fẹ́ sọ ni. Lọ́kàn ovary green lọ́kàn àbí. Ẹ fún mi for 2 minutes pé mo máa lò tí gbogbo yín máa rẹ́rìn sí. Okay, à ń gbọ́. Ẹ mọ nǹkan ṣe rí tí ẹ bá wà láyé tí ò bá dó oko ẹjọ́ ẹ má kẹ́ni kankan má ẹ má block mi ẹjọ́ ẹ má mute mi ẹjọ́ 2 minutes péré. Ẹ ní láti sọ̀kò ṣé bá ní. I love you sis. How are you? Àti bí sí ẹ dúró ẹ ṣàmọ̀ mi ẹjọ́. Ṣé bàdánà ni àbí ó bá jìn? Ẹ jẹ́ ká sọ pa ẹ̀. Nígbà gbogbo ṣẹ́rí ẹ dúró ṣẹ́rí tí obìnrin bá wà tí ò bá dó oko àwọn ìkanra kan wà tá a máa kanra ṣe understand tó bá ti pẹ́ tí obìnrin ti dó oko wà á máa kanra unnecessary kanra àwọn kókó tún wà tó bá dó ní tí ò ṣe yẹ kó dó wà tó máa kanra tó bá dó. Yeah, Aunty Diamond ní Nàìjíríà ò lè dá láíláí. Ẹ máa tọrọ yín. Ẹ tọ́ sí pẹ̀lẹ́ kó lè dòdò kójú yìí lọ. Ẹ máa tọrọ yín. Ẹ dúró ẹ wo ẹ jẹ́ n sọ fún yín tí èèyàn bá ń dó oko àwọn kọ̀ọ̀kan àwọn ọ̀rọ̀ wà tẹ́ máa. Ó máa reflect ní láìpẹ́ èèyàn. Tó bá dóko tó dá o á tún tó ara ẹ máa dán ni tó bá rẹ bẹ́ẹ̀ ẹ wo skin mi. Mo rí mo tún lógo tó dá. Àti dáhùn àti àyà mi ṣé nǹkan tẹ́ ìfẹ́ sọ nìyẹn. Ẹ má kọ̀ tì mí. Wọ́n lè nà ó. Wọ́n sọ tó tọ́. Kí ló ṣe nǹkan tẹ́ ìfẹ́ láti rí? Ẹ̀yin àti Bísí gan ti sọ̀rọ̀ ọjọ́ látàwọn nù bọ́ọ̀sì lọ. Ó rà pé máa jẹ ayé bọ́ọ̀sì ẹ ti lọ jẹ ẹ dúró to be honest. Ṣẹ́rí bá pẹ́ láyé bá ọ̀pẹ́ láyé kú lòkun gbogbo. Bẹ́ẹ̀ni. Ṣé understand? Oníkùn ló lọ́ka. Ẹni tó ń ṣe ìkà mọ̀. Ẹni tó ń ṣe rere mọ̀. Thank you, Nikki. Love you. Let me go and get mine. Toyin lè ní pẹpẹ fúró lè bóun ṣe mọ̀ wá wù ló ṣe wù wá yẹn. Ṣé understand? Ọlọ́run nìkan ló pé o. Kò sẹ́yìn kankan tó pé. But at the end of the day, àrínzò làwa wà after. Kí gbogbo wa ká ṣòwò ká jèrè ni. Tí n bá love ọ̀rẹ́ mi tí mo mọ̀ pé mo bu ọlá fún ọ̀rẹ́ mi kò sí nǹkan tẹ́lòmíì lè ṣe fún mi níbi tí mo wà yẹn máa kà sára ni. Tí bá wá délé máa pọ̀ rẹ̀ mi pé wá mi lákè bí Tóyìn ṣe sí mi ń bẹ̀ yẹn ń gbà yẹn. Ṣé understand? Bí wọ́n ní ìwájọ̀wà lọ̀rẹ́ fi ń jọ̀rẹ́ àbí lọ̀rẹ́ fi ń pẹ́ fúnra wọn àgbọ̀n lọ́yìn sọ́mi mọ̀. Ṣé rí high rank tí Funke gbé Iyabo sí tó dẹ̀ mọ̀ pé òun love Iyabo. If you love Iyabo, you love everything tó wà around Iyabo. She understand? Because everybody see bí Iyabo ṣe bá Funke ṣe títí ẹ̀ nígbà tí ó di ọ̀rọ̀ ti Funke. Because anything tó lè bu àbùkù mọ́ Iyabo kò yẹ kí Funke ṣe rárá. Ọlọ́run á ṣàánú fún gbogbo wa. She understand? Ní kú síbẹ̀ ká sọ síbẹ̀. Ọlọ́run á fún wa gbogbo wa lọ́gbọ́n. But ẹ ṣeré o. Ẹ̀yin tẹ́ wà ń di ẹ ṣeré. Ẹ ṣeré gan because bá pẹ́ láyé ikú lòkù gbogbo ẹ̀ ṣe gbọ́. God bless you. God bless everyone. Flẹ́mẹ̀ àbí Fẹ́mẹ̀ ṣe wá sọ̀rọ̀. Ẹ kalẹ́ máa. Ẹ kalẹ́ ìyá mi. Ẹ wo Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Àjẹní ṣìwà o. Ṣé wá rí? In my own opinion, with the way I'm looking at things, people are actually supporting their favorite. Àjẹsọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ wà. Ẹ jẹ́ ìwé mọ́mí ẹgbẹ́ mi dáadáa o. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. I'm not here to bash anybody. I'm just here to say my opinion. Everybody wants support the favorite wọn. Torí pé àǹtí Funke ti jẹ́ favorite mi. Irọ́ ni irú ìwà yẹn ló yẹ kó wù. Torí pé àǹtí Toyin ti support tó ti jẹ́ favorite àwọn kan. Kò yẹ kó kí inú náà. No. Oníkálukú ló ní ẹ̀jẹ̀ àtomi tó rìn lára ẹ̀. Celebrity làwọn méjèèjì. Èèyàn ńláńlá ni wọ́n. Tí àǹtí Toyin bá sín láàárọ̀ la blogger àgbẹ̀. Táǹtí Funke bá wúkọ́ nírọ̀lẹ́ blogger máa gbé. The both of them has camera filmed on them. Camera ń tún náà wọ àwọn méjèèjì ní kọ̀kọ̀ ní gbangba as long as the camera bá ti wà ń bẹ̀ ó ti wà gbáyé náà.
ibi tèmi ń lọ lélẹ́yìí mà. Everybody ló mọ̀ pé Funke, she's a very strict person. Gbogbo wa la mọ̀ pé kò gba nonsense. Ọlọ́run nìkan jẹ́ ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì lẹ́yìn. Ọlọ́run nìkan lórí. Whether Toyin ló jẹ̀bi lẹ́yìn, whether àǹtí Funke ló jẹ̀bi lẹ́yìn, Ọlọ́run nìkan lórí. Ibi tèmi wá ń lọ lélẹ̀. Mọ́mì, ìgbà táǹtí Funke ti wá bá, ìgbà táǹtí Toyin ti wá bá àǹtí Funke ẹ̀yẹ, tó jẹ mọ́ pé ẹni yóò wù mí kí, inú ẹni yìí ń bí mi. Tẹ́ni yìí bá kí ni ó ṣe ń bẹ́ pé kí n fọ́ etí ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ pé kí n bù jẹ́, ó ṣe bẹ́ẹ̀ pé kí n fún lọ́rùn pa. Mọ́mì, to avoid that kind of scenario, kí ló yẹ tó fake call? Kò ní bàjẹ́ fún yín, kí ló yẹ tó fake call? Because tá a bá ní pé kí ló yẹ tó dìde, nísìnyí yẹn ti súnmọ́ jù, ó máa wà obvious ni pé tó bá fi lè dìde, ó máa mọ̀ pé òkè torí pé kò fẹ́ dá ẹni lò ló fi dìde. Kúkú fake call. Kó kọ́kọ́ jẹ́ kí sìn yẹn kọ́kọ́ bá tiẹ̀ lọ́nà. Àwọn kan ní àǹtí Toyin plan ẹ̀ ni. Tó bá jẹ́ pé plan ẹ̀ náà nílò tó ṣe mọ̀ pé plan yẹn ò lè wọ́n kí n gbà yẹn. Ó dàbí ẹni tó fẹ́ da petrol sí lára, ẹni tó fẹ́ sun nínú ni. Tóun náà wá gbé petrol tó wá dà sára. Ẹni tá à ń dẹ tí wọn náà wá lọ kó sínú páńpẹ́ òun lọ́rọ̀ yìí. Bó dẹ̀ ṣe wà yẹn, mọ́mì, kò síbi tí ẹ ti fẹ́ rí Funke nínú múfì àwọn èèyàn. She is always on her lane. Ìgbà tó jẹ́ tí wàá mọ̀ pé irú gathering tó ń lọ yẹn, kò sí irú inú ìbínú tó lè bí ẹ. Mọ́mì, ó yẹ kọ́kọ́ bá mi gbé sílé náà. Ìbínú continues ni. Mọ́mì, the energy that was at that party yesterday were negative. Not from only Auntie Funke and Auntie Mercy and Auntie Toyin. The energy from all the actors there were negative. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ àǹtí ìkílẹ̀ tẹ́ wá fún premiere. Because to me, it looks like gbogbo yín gángọ̀ fẹ́fẹ́ bá àǹtí yẹn jẹ́. Ọ̀rọ̀ alájọ kọ́kọ́ dé. Àwọn bloggers everybody wọ́n pa náà lọlẹ̀. Ìgbà tó yá bàbá Ìjẹ̀ṣà náà tún dé. Wọ́n lọ fún interview. Wọ́n lọ fún interview. Kò yẹ ká Bíọ́lá ṣe bẹ́ẹ̀. Kò yẹ kí bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ síta. Ní like a week to the premiere. Àwọn èèyàn tún dé, wọ́n tún pa náà. Ìgbà tí two things yẹn ti ṣẹlẹ̀, ló yẹ ká tí Iyabo gan ti kún fàdúrà, kó ti pe àwọn aláàfáà tó bá mọ̀. Kó ti pe àwọn aládùúrà tó bá mọ̀. Wọ́n ní ogun láyé o. Ẹni tó bá dẹ̀ ń ṣoríire, tó bá lógo láyé yìí, ẹni tó bá àwọn tó fẹ́ pa ní ògo ẹ̀ lọ máa lé kiri. Mommy, come to think of it, somebody said that nínú gbogbo àwọn tó wà ní nínú gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tí àǹtí Iyabo ti help ní ayé, ṣáwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ àǹtí yẹn máa wọ black bonnet fún tó máa pariwo lórí Instagram. Rárá, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Irọ́ ni kílé tó fi jẹ́ pé àwọn èèyàn tó máa ń jàjà fáwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́ máa ń padà fèsì irú nǹkan bẹ́ẹ̀ nílé ayé. Ṣẹ́fẹ́ pẹ́ ní ẹlẹ́nu. Táǹtí yẹn bá wà nínú ilé báyìí sàn, ṣe mọ irú múùdù táǹtí yẹn wà at the moment. I'm talking about Aunty Iyabo. Ṣé ìgbà ló kàn ń gbọ́ tán ojú ẹjọ́ wẹ́wẹ́ báyìí ni? Ẹ̀wù kò sí irú ìbífì tó lè wà láàrin ìwọ àtẹ̀yàn. As long as you are promoting someone else's movie and you are there, you're not supposed to give anybody attitude. When you know that you have beef with somebody and you know the person will be there. Mommy, ṣé dandan ni kí n ṣe bí mo lè wà nínú cast now kí n dẹ̀ má lọ fún premiere movie yẹn? Ṣé bó possible? Ṣé bó possible kí n wà nínú cast movie yẹn kí n dẹ̀ má lọ fún premiere? It's so possible for me to tell Aunty Iyabo that kí tiẹ̀ parọ́. Mo mà ní show ní Canada o, àbí mo ní nǹkan. Fly out, travel out. Tí gbogbo premiere and everything bá délẹ̀ tó bá tán, you can come back. See, I'm a lover of Aunty Funke, but tí ọ̀rọ̀ bá dé báyìí, ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ o. Oníkálukú ló ní side títí ẹ̀. Mọ́mì, ìgbà tí Aunty Toyin náà ti wá rí pé òun bọ̀ nínú ilé, ṣé ń gbọ́ máa o ti kọ́kọ́ kí ẹni alákọ̀ọ́kọ́ ìyẹn Aunty Mercy. O ti kí Aunty Iyabo gangan. Ó wá pé ẹ̀ka sọ̀mọ́.
nígbà tó ti sọ ẹ̀ka àsọ̀mọ́ àti wọn ò fọ ẹlẹ́sìn yẹn mọ́mí ẹ̀jẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ bá mi sọ fáǹtì tó yín jọ̀dẹ̀ bá ti rí wọn pé kó fi stíìsì ẹ̀ náà. She should walk away. Why is she looking for? Why does she want to be everybody's favourite? Àwọn èèyàn máa nífẹ̀ẹ́. Àwọn tó ní nífẹ̀ẹ́ ò ní nífẹ̀ẹ́. Máa ti Funke ṣe wà tó ṣe ń drag ẹ̀ yìí. Àwa tá a ṣe láìkí wọ́n ṣe wà. Ẹ bá drag ẹ̀ dọ́là. Favourite àwa kan ni. Kò kan wá. Kò kan wá kan. Ẹ bá drag wọn dọ́là kò kan mi. She will always be one of the best person that I love. Àti Toyin bó ṣe wà yẹn, àwọn kan kún fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń para orí tiwọn lọ́wọ́lọ́wọ́ báyìí. She will always be their favourite. 100%. Tó nípa tẹ́jẹ̀ tí wàá mọ̀ wípé ẹ̀ka sọ fún yàn. In fact, the way tí mo ṣe máa pò ṣé ó máa wà obvious nínú kámẹ́rà yẹn gan. Okay, akókó fẹ́ fọ́ ogbẹ̀ lójú pọ̀ ni àbí? Ẹ̀yin ò dé mi lò. Èmi gan máa pò ṣe. Kọ́kúkú mọ̀ pàrọ̀ méjèèjì kúkú jọ ní beef. Tẹ bá ti ń drag àti Funke, ẹ drag èmi gan. Because I will sincerely ease and just get the hell out of that place. Because it's actually a slap on her. You cannot be everybody's favorite. And everybody will like it. Mommy be she why? She will bring your gun like you go like it. Because she will bring your more like now. You say like it. Me like me kò ṣe gbogbo. Wọ́n mọ̀ pé mo love Wasiu Ayinde dáàdì mi ni. Ṣùgbọ́n mi ṣe rí pẹ́yìn náà ní favourite. Bẹ́yìn ṣe love Wasiu Ayinde yẹn lèmi love Wizkid. Mo like Wizkid dàkú. Ọlọ́run gbọ́. Mo ti marry ni. Tí máa ń pè mí náà wà lára àwọn tó ṣe single ni. Mo máa wá bí mo ṣe máa délé Wizkid. Gbogbo wájọ máa ṣe gbogbo wájọ máa dọ́dọ̀ Wizkid. But oníkálukú ló ní favourite ẹ̀ mọ́ mi. Èmi ibi tèmi ń lọ lélẹ̀ ẹ wò. Ẹni tó bá mọ àǹtí Iyabo mi tó ẹni tó advice wọn o ìyá lọ jẹ́ sí mi o ẹ̀gbọ́n gidigidi gan lọ jẹ́ sí mi. Ẹ̀wọ̀ ẹ bá mi sọ fáǹtí Iyabo pé kó kú fàdúrà o àárín ọ̀tá lọ́wọ́ o wọn ò léèyàn o ẹ wò wọn ò léèyàn kankan báyìí àwọn nìkan báyìí ló ń gbéra wọn ló ń fara wọn. Tó ti yẹ yín mọ́ mi bó ṣe wà yẹn nìsín irú ọjọ́ yẹn báyìí ẹ kó rí gbèrègbè ẹ kó tì wọ́n ẹ ṣe gbogbo ẹ̀ mọ́ mi ẹ máa wà wọ́n negative faces tó ní kálukú ń fún wọn. There's a beef between Mercy and Aunty Funke. There's another beef between Uncle Femi and Aunty Funke. There's another beef. No, Funke and Femi are not beefing. They went to do yesterday and then they're not beefing. Sorry for another time. They're not beefing. Allegedly doing, I think so. Because when you see, can you not see when Mercy was looking like that? That's the side eye I was looking at. Like, why will you look at somebody like that? Bombastic side eye, like. Why will you look like? Why will you look at somebody like that? What is your business? At least you have Daddy Wato. Yabi. What's Daddy Wa's name? Yona. Hello, there you go. I guess she was just pissed off. That's a messy. Yes, she was. No. I think she got. I think she got pissed the very time Aunty Funke snubbed Aunty Toyin. I was like, what? You know? So I think she was just pissed off and she couldn't hold it. I can't stand Iyabo could be you, Sheyo. More cut on my body, my Shawari, Emago. Allegedly, I'm not saying that Mercy is a good person. When you can look at you, I'm money. At one of those shares or Aunty Funke. A ní pé Aunty Toyin náà ni ó ṣe nǹkan tá Aunty Funke ṣe lánàá yẹn. Ẹ mọ̀ pé àwọn la máa drag báyìí. Orí àwọn náà ni o. We have only 25 minutes left. Ẹ má bínú àwọn round up now. Ẹ má bínú. So, ẹ mọ̀ pé ó ṣọ̀tún ọ̀dọ̀ Aunty Funke ni. But my own opinion at the moment is please, I beg, mommy, I beg you in the name of God. Whatever it takes for Aunty Iyabo to promote a movie, a dress channel. Ẹ má jẹ́ kí tí wọ́n gbé ẹ ṣe. Bá a ṣe ọ̀dọ̀ ìgbé lórúkọ Jésù. Ẹ ṣe. Peter, the turn of Arinzo in all cinemas for the 3rd of April, isn't it? Is it 3rd of April? April 3rd, yeah. 3rd of April. Yeah, 3rd of April with the return of Arinzo
will be on all cinemas. Please, John to be along with Iyabo has always been our darling and she'll forever be. Agbára Ọlọ́run kò ní ṣìṣe lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, kò ní ṣe òwò short. The return of Arinzo is all we'll talk about. Yeah, she did a lot in that movie with all the cast. You can see gbogbo àwọn èèyàn tó lò, àwọn èèyàn gidi lórúkọ nínú industry lílò, both English and Yoruba. So enjoy the return of Arinzo. Ti pẹ́ tó ló ń gbadọ́gì lọ́wọ́. Tani. Pẹ́tà kí ni wọ́n ń gbadọ́gì lọ́wọ́. Kí ní kí bá wa gbẹnu sí? Ní kí ẹ bá wa gbẹnu sí? Ṣé owó yìí ti lọ sùn ni? Káàntà jọ kẹ́rin máa lọ ibi iṣẹ́. Èmi lọ bí iṣẹ́ alẹ́ ìkan ó dọ̀la, ó di àárọ̀ ọ̀la. Ní kí ẹ ganu sí ẹgbẹ́nu sí máa rẹ̀. My drive láàárọ̀ ọ̀la, so I will be going to bed soon. So, okay, ẹ kalẹ̀ mà. Kọ́lá, I will give up. Have I bought your up? Your opinion ti mi ni èmi fẹ́ sọ. Nǹkan tó mi kọ̀ rí sínú scene tó ṣẹlẹ̀ ní pé number one, màá kọ́ bẹ̀ látòrí Funke. Ṣé bí èèyàn ṣe lè hold Ọlọ́run ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì ṣe ń gbọ́ mi. And again, nípa ti Funke bí èèyàn ṣe lè hold ẹlòmíì wà tó yẹ pé rí mi ń sìn mi ò mọ bó ṣe máa ń gbéyàn sínú. Téèyàn kan bá ṣe kan fún mi, màá ṣú ẹ̀ kẹ́niyẹn mọ̀ pé I'm angry with you and I don't want to talk to you, just leave me alone. Ẹ ti grab nǹkan sí mi sọ. So bí Funke jẹ́ tó yẹ pé kò lè hold bẹ́ẹ̀, kò lè fake ẹ̀. Kò lè fake greeting. Kọ́ bá ṣe rí láàrin ìwé ṣe máa ṣe. Ó máa ṣe ìwé mi sì mi ò mọ bó ṣe mú mi yẹn sọ̀rọ̀ tó bá ṣe mi I will speak my mind. Màá sọ nǹkan tó bá ṣe fún mi jáde and I will that's it tó ti tán nìyẹn. Tí bá dẹ̀ bẹ̀rẹ̀ ṣe mi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe màá jẹ́ kó mọ̀ pé I don't want to talk to you, just leave me alone, that's it. Ó lè jẹ́ béèyàn ni béèyàn Funke ṣe rí nìyẹn. Olú máa mọ nǹkan tí Toyin tó ṣe fún òun tó ń di òun. So wọ́n okay fine wọ́n sọ̀rọ̀ lẹ́yìn wọ́n kíra wọn. Kò dẹ̀ mọ bó ṣe lè hold ẹ̀. Okay, ó ignore. So then fault matter Funke ni pé bó ṣe kí yẹn láì pè mí ni bó ṣe kí mi wọ́n pé ìró wà bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tí mo sọ tó bá kí mi díẹ̀ tí máa fi dá lóhùn so next time kò ní kí mi. Ẹ ti kí ọkọ̀ tí mo sọ lákòókò tí fẹ́ẹ̀ wọn bẹ̀ wọ́n fine but níbi tó ti di pé wọ́n tọ kámẹ́rà tó bá kí mi àwùjọ mo lè forí dá lóhùn wọ́n mọ̀ pé mo kí mi so next time tí mo kí mi ti pass messages fún ẹ. Then tí Toyin mo blame Toyin tí mo ti blame Toyin ní pé tí bá wà ní pé kan tí bá rí pé o fẹ́ kíyàn tí bá dípẹ́ ní òfin dá mi tí bá dípẹ́ ní òfin kí mi má ti mọ̀ gbàtí Toyin ti ń bọ̀ ó ń tẹ fóònù ó gbójú sókè tèmi náà ti rí pé màá tẹ́ni yí àjọ sọ ohun gbogbo ní ma target pé tí mo máa kà bí mi ní kí tó kí àwọn ìlú ìgbà sọ tí mo ti tó ti ṣe yẹn màá ti rí ẹ pé ẹni tí bá kí á dá mi lóhùn tí bá tì má ní dá mi lóhùn bọ̀ bí a tó rí pé bí màá Toyin ṣe rí òun ló ṣe kí ẹtì grab kan tí mo sọ then the middle tí wọn bá parí ẹ nìyí pé màá dá Iyabo díẹ̀ ní ẹ̀bi ní ibẹ̀ yẹn ipe ìgbà tí Toyin ṣe kí ìyá tó ṣe kí Funke Iyabo rí pé Funke ọ̀dà lóhùn tó bá jẹ́ pé èmi lèmi sọ bí náà tèmi lèmi sọ màá tàbí Funke pé ọmọ yín ló ń kí ẹ náà. No, nǹkan tó ti mọ nǹkan tó wà nílẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀. If not, ó lè ṣẹfẹ da patiru ni èèyàn wú bẹ́ẹ̀ yẹn kó wá tààbù pé kó fẹ́ kó lọ́wọ́ fọ etí ọmọlọ́mọ ni. àbí ṣé kán búra wọn kó wá da patiru. ṣe o pé èkó tí bó ṣe lè dáhùn ṣe o pé tó bá jẹ́ eléré mi èmi sọ ẹ́. No, àǹtí mọ bí inú ṣe ń bí èèyàn tó ìgbà míì you just read people's countenance now you read people's countenance wọn kì í ṣe léré wọn mọra wọn rí wọn ṣọ̀rẹ́ rárá. ó wú ní àná yẹn tó bá jẹ́ pé wíìgì Funke jábọ́ lánàá yẹn gọ́tà àsọkọ́ là ń sọ ó máa la tó ìgbà tí bọ̀ Funke rí ṣe ó rí bẹ́ẹ̀ ni bá ṣe yìí tó bá yẹ kó lọ bá wù mí torí ọlá ṣe ẹsẹ̀kẹsẹ̀ ni ẹ máa ti wọkọ̀ ní má dẹ̀ tó ń ṣe fíìmù àtẹ̀ tó ṣàfihàn ọ̀rọ̀ mi ò gbádùn wọ́n ìgbádùn rárá. ẹ tún sọ wò mo kọ́ ló lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn àti mi dé mi àti wò yóò lè ṣe. Èmi náà lè gbà ọ́. We not do it. You don't know me. Mide is not. She's not who you are. Saying no. Ẹ ṣọ́ gbà mí bẹ́ẹ̀ ni nǹkan ni. Mide ò ní wẹ̀rẹ̀ ẹyẹ kan. Kò ní ẹyẹ kan lórí. tó ẹ pè mí ní tó ń mú kí Funke Mide ò bá ní sọ wẹ́ẹ̀rẹ̀ kọ́ ọ̀dà mi dé
ọlọ́run máa màá jẹ́ ṣe ìṣe tó sọ pé mo máa sọ mí ìfẹ́ mọ bí Ìyábọ̀ ṣe jẹ́ sí mi. mi dé lè jẹ́ láyé láyé sí mi lójú àwọn èèyàn. èmi náà láti gé bó ti ẹ̀ wù mí àwọn ọgbà ni wù mí ọgbà gidi ọgbà ni wù mí ẹ mi dé lọ́hùn náà mi dé ò máa ń lè sọ̀rọ̀ rárá àmì ló lè ṣe. mi dé ò ní kó lè sàn kankan bá jẹ́ rí yẹn. bọ̀ òun mi lọ omi ò lè gbàdá pé òun mi lọ ṣe bẹ́ẹ̀ fún ní kinní pẹ̀lú kó tèmi kọ́ mi ò ní blame àwọn míì ní blame Fúnkẹ́ bìkọ́ bórúkà mi ṣe lè hold kinní sí ọ̀tọ̀ má ṣe lè hold kan ẹlòmí ó lè má mọ̀ bó ṣe ẹlòmí àrò pé òun ò lè pretend òun ò lè máa jẹ́ mi lẹ́sẹ̀ lẹ́yìn ìmọ̀kọ́ tó fàjà ọ̀bọ̀ bó ṣe bá ṣe ń gbọ́ pé Fúnkẹ́ Tóyìn jẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn òkè fún jẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn òde wájú ìta òun á kí mi bá ṣe lè hold kábà ṣe lè hold jẹ òye nǹkan sí ó yàtọ̀ síra wa we are different ẹ̀dígbà kò tí mo sọ Tóyìn náà ó different bóun ṣe lè sọ pé mi ò keep malice I will greet you ẹ̀dígbà kò tí mo sọ so kẹ́nìbọ̀dì máa judge mi ò èèyàn kí o máa judge nǹkan tó ṣe gan ni ṣé mi kọ́ mi sí mi. We'll talk about you go from 3rd of April go and watch. Next person, Ejo, because I fell also, Ejo. Next person. Fearless, Fearless. Okay, that's okay. They're really telling. Ẹjọ́ sáré gbàm lẹ́ẹ̀kẹ́ sáré sọ̀rọ̀ ẹjọ́. Ṣé ẹ rí kọ́kọ́ bẹ́ẹ̀ níbi tí ẹ ti dárúkọ pé Midé ò lè ṣe pé àwọn èèyàn wọn gbọ́dọ̀ judge pé based on bó ṣe máa ṣe nínú fíìmù. Number 1. Number 2, woman tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán ẹ̀ ṣe rí ìgbà tí wọ́n sọ̀rọ̀ pé a gbọ́dọ̀ máa judge èèyàn ẹ̀mí ò lè judge Fúnkẹ́ pé àmọ́ nǹkan tó ti gbọ́. Ṣé rí àwọn fans ń gbà ẹ bó ṣe ṣe? So ìgbà míì máa ń wà tó yẹ pé we just come to support our favourites ni. Akọ̀wá sọ ni just to give them àwọn la wá fún just ẹ mọ̀ kẹ́nìkan sọ̀rọ̀ ńgbà kan ẹ wá nínú pé ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá ká wo pékè tó bá yẹ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò jẹ́ ká sọ nǹkan tí a rí ń bẹ̀. Àwọn èèyàn kì í wá ń gbà mí láti wá sọ nǹkan tí wọ́n kí ló ṣẹlẹ̀ kí ló rí sí wọn kí wọ́n sọ they just want to come to just support their favourites. Number 1 bí èmi nìsín me I love Iyabo I love Iyabo àsín because of àwọn ọmọ ẹ̀ tí gbogbo nǹkan tó ṣe múlẹ̀ ẹ̀ ṣé wá rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá tí n bá fẹ́ sọ màá ní kò yẹ kí Fúnkẹ́ kó ṣe bẹ́ẹ̀ because of the gathering just kàn ṣe bí pé at least kò kàn just give honour just give honour fún nǹkan tó as in public face as in places lẹ́wà kan fún ọ̀nà yẹn kò sí nǹkan tó máa gbẹ̀ ní just that minute second láti sọ pé báwo ni kàn ṣe bẹ́ẹ̀ so that gbogbo sí ìsìn kò ní ṣẹlẹ̀ kápò tí o kàn ṣe people will not know so àwọn èèyàn kan máa ń wá láti wá support favourite àwọn afọ́ọ̀dẹ̀ la máa ń fa àwọn nǹkan tó pọ̀ jù now I don't know Iyabo I don't know Funke I don't know Toyin àwọn èèyàn wọn mọ̀ wọ́n kàn sọ based nǹkan tí ó ti ṣẹlẹ̀ lórí àwọn tá a ti ń rí lótọ́ pé lórí Facebook just like Iyabo the case of Baba Ìjẹ̀ṣà the case of Mohbad làwọn míì ṣe ń jọ̀ọ̀jì ẹ̀ bẹ́ẹ̀sì tí wọ́n dá ẹ ó yẹ kó fi kíní ló yẹ kó ṣe báyìí kó yẹ kó support làwọn míì fi sọ because they don't even know our one-on-one. Tóyìn náà wọn mọ one-on-one based on bóyá bó ṣe máa ń kéèyàn kò yẹ kó ṣe nobody can tell adults pé ó gbọ́dọ̀ ṣe báyìí má ṣe báyìí èèyàn kàn lè sọ pé because of ìtorí ìjọ mi kan just ignore and again màá tún sọ pé Tóyìn nígbà tó ti ń bọ̀ Tóyìn kò ń ṣèlérí ni Tóyìn àti Fúnkẹ́ ní àwọn ọ̀rọ̀ wọn ó ti wà láfẹ́fẹ́ náà àsìgbà based on nǹkan tá a rí ni o kò ṣe pé mò ń judge wọn kò ń ṣèlérí láti gbọ́ pé bí àwọn ní 1 or 2 things so àná yẹn ká pé màá tún wá sọ nídàkejì pé nígbà tí mo ti ń bọ̀ you read the room read what is going on read tí o bá kàn rìn nínú gathering o kàn ní kàn rìn wàá rìn wàá study nǹkan tó ń ṣẹlẹ̀ bóyá kò bá ṣe okay kó kàn lọ kó kàn ṣáàṣẹ mọ̀ idea kéèyàn kàn ṣe bíi pé ẹ mọ̀ kó bá ṣe kàn ti kí àwọn yẹn wàá kàn lọ jókòó but at the same time èèyàn tún ní dá lẹ́bi bóyá tí ó bá ṣe àwọn èèyàn náà á tún judge ẹ̀ so most of wàhálà tó ń ṣẹlẹ̀ náà àwọn fans ni kò dẹ̀ ṣe industry nìkan ló wà look at àwọn Davido Wizkid gbogbo ẹ̀ àwọn olófàjà wọn fans ni nà tẹ bá rí nísìnyí most nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́ wọ́n ti ń gbé jáde wọ́n máa méjì papọ̀ Tóyìn come out to say kìíní tẹ́bádẹ́ lísì sí ọ̀tọ̀ sọ kò bá àrò tó ṣẹlẹ̀ they just want to bring àwọn ọ̀gbọ́n kan máa fi àtàkìra àwọn fans gangan
ló ń fa wàhálà kó ṣe pé bóyá àwọn tó ní ọ̀rọ̀ yìí nǹkan tó ṣẹlẹ̀ nísìn ṣé wọ́n mọ nǹkan tí tó Ìyábọ̀ ti ṣe ni ṣé wọ́n mọ bí ṣé Ìyábọ̀ lè máa wò wọ́n níran ni and these people they are adults ṣé Ìyábọ̀ àmọ́ sọ fún Fúnkẹ́ pé ṣé Ìyábọ̀ àmọ́ sọ fún Fúnkẹ́ pé o gbọ́dọ̀ bá sọ̀rọ̀ dídán tó bá tó kó òun níbà kí ni Ìyábọ̀ fẹ́ ṣe Tóyìn tó yẹ pé Ìyábọ̀ súnmọ́ nìkan ló kàn sí lè sọ pé òkè jẹ́ kí n gbà lọ́wọ́ ẹ̀ díẹ̀ mo ti Tóyìn bá gbọ́ no òkè mo ti gbọ́ mi ò tí gbọ́ ṣó lè fọ́ sí ẹ̀ ní àwa tá a bímọ kan tá ní ọmọ mi 14 years ó lójú bá ṣe lè kàn ká lè fi force àkàn lè fi force pé you have to do it àkàn lè persuade wọn pé tó bá ṣe báyìí á dẹ̀ dá báyìí tó bá ṣe báyìí so a lè blame Ìyábọ̀ náà ó ṣàkọ́ ló bí Fúnkẹ́ òun kọ́ ló bí kìíní tẹ́ bá dẹ̀ rí i pé àwọn nǹkan tá à ń pè ní friends colleagues ni wọ́n wọ́n ṣe mí ò lè pè wọ́n ní ọ̀rẹ́ mi wá lè sọ Tóyìn àti Ìyábọ̀ àwọn people colleagues wọ́n hàn jọ sùn sílé wọn wọ́n hàn jọ iṣẹ́ gbọ̀ngbà mí la máa ti rí wọn tá máa ṣiṣẹ́ papọ̀ ibiṣẹ́ la máa ti rí wọn tí wọ́n ti ṣiṣẹ́ so a lè máa judge wọn pé you have to gbogbo ẹ̀ nísìn Ìyábọ̀ you have to have kinní kan Ìyábọ̀ ló dá wàhálà báwo tó bá dẹ̀ bí ẹlòmíì báwo ló ṣe mọ̀ wọ́n á dákẹ́ òní lè sọ̀rọ̀ mọ́ there are times some people will just come on there wọ́n á sọ̀rọ̀ bíi pé wọ́n mọ̀ wọ́n gidi gan wọ́n máa gbé fàbù sílẹ̀ fáwọn àǹbì ẹ wo ìyá ilé ọ̀kan ẹnìkan ilé ọ̀kan kan tí mi bẹ́ẹ̀ dábò mi sọ mi ò búyà o ẹnìkan tó náà ní voice note mo ní voice note v-note mo ń sọ tó ní v-note pé kinní kan àwọn kọ́kọ́ bẹ́ẹ̀ v-note so oríṣiríṣi àwọn sọ pé ó ti bà gbogbo àwọn nǹkan jẹ́ ẹlòmíì tó bá béè lọ́wọ́ evidence ká máa ní ẹ mọ̀ ẹ kò sí evidence you know I just pray pé ọlọ́run ajẹ́ kí wọ́n máa dá wàhálà lẹ̀ àwọn gómìnà tí fẹ́ sọ ni pé ṣe rí bọ́lọ̀ ń bá wà ní àyàn wọ́n ṣe àríṣò wọ́n polówó what will be will eventually be. what will be will eventually be ọlọ́run ò lè ọgbà tí ò bá bá tèèyàn kan jẹ́ ọlọ́run lè bá tẹ̀lé kan jẹ́ náà ẹni tí ó ti ẹ̀ ń bá ẹ tó bá ń bá tiẹ̀ tó ti ẹ̀ ń bá tèèyàn kan jẹ́ gan ṣé tiẹ̀ ti bàjẹ́ àmójúmọ̀ ẹ tó bá ti bá tèèyàn kan jẹ́ tó bá dúró síbẹ̀ bẹ́ẹ̀ ni so I just believe that what will be will be so thank you so much ma. God bless you. My own point, regardless of anything, Funke wrong on every places. You can never say you love Iyabo and act that way. February, Iyabo felt very uncomfortable when that thing happened. Toyin tún fi Iyabo lè kó lọ kí Funke. Nígbà tí Funke wà dáhùn, ó wá ṣẹ̀ṣẹ̀ wà padà sí ọ̀dọ̀ Iyabo. Kọ́tọ́ á lọ kí gbogbo àwọn tó kù. So you don't do things like that. Oní ọ̀rẹ́ ẹni olóòrẹ́ ẹni ó fẹ́ bá promote movie ó fẹ́ bá ṣe táwọn ọjà tó tà síta lọ for me. Iyabo should look at what happened that yesterday and use that to judge Asako. Toyin love Iyabo regardless ẹwọ ọmọ chioma good ẹ̀yẹn kí lè bí ọmọ yẹn ṣe close tó ṣe sọ Iyabo dìyẹ ẹbí ọ̀la ṣé wọn pé house of kìíní kan tó ṣe ní Iyabo support against kìíní lady yẹn ẹ wá wo bó ṣe rí sí kò sí nǹkan tó tí Iyabo fẹ́ ṣe ọmọ yẹn máa wá láti bẹ̀rẹ̀ so you doing that yesterday with that attitude it's a no. You cannot tell me you love Iyabo. So not fair big from Thomas you love Iyabo. You made her so uncomfortable. She wasn't happy that yesterday. She was saying, "Why am I loving Iyabo? My baby, she beg. She won't come on you." Oh, she feels ya yes it to you. Lara kon koni pe. Báwo ni àbúrò mi show wa. Kò tún re risk kan ma o pe ṣé kan ṣe labi. Ke ba de ni ke ti ko ke tún ma kuro kira yin ko dabo. No, you don't do that. They might believe we're going to Lover girl, do you want to say something before we go? Because we're going. Yes, ma'am. Good evening, ma'am. About this matter, honestly speaking, I'm a fan of both. Àti Funke àti Toyin àwọn méjèèjì. Fans wọn ni mo jẹ́ and I love them like honestly speaking mi ò lè fi kan lẹ̀ mú kan ṣe understand but nǹkan tí mo rí ń bẹ̀ ni pé ṣé rí àǹtí Tóyìn gbogbo wọn mọ̀ pé wọ́n jẹ́ ẹ̀dá kan tó máa ń ṣeré gan
even ẹ wo ìgbà tí àwọn àti ex husband wọn ìyẹn Adéníyì Johnson ẹ wo sí yẹn ẹ wo bó ṣe rí ẹ understand so kò ń ṣe pé bóyá wọ́n really pé he's not a kind of person tó máa ń pretend ẹ máa ti mọ̀ pé ẹ máa ti mọ irú ẹ̀dá tọ́lọ́dá wọn pé tó bá ti ṣe nǹkan lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti tọ́nu wọn tó bá ti kí ẹ̀ dáàzọ̀ because ìgbà tí ọkọ ex husband wọn yẹn ẹ wo ìṣẹ̀lẹ̀ ẹ rí pé òun ló tún pé kí gbogbo wa rí àwọn ọlọ́pàá kí wọ́n yà orí ò pé oníkálukú jẹ́ fi ṣeré ń bẹ̀ ó ti tán ṣe ẹ understand so definitely irú èèyàn tó lè pe ex boyfriend ẹ̀ kí ẹ understand with everything aṣáàmọ gbogbo nǹkan tó lọ gbogbo bọ́yẹ gbé wọn tó bọ́yẹ gbéra wọn lọ sí court everything ẹ understand nǹkan tí mo sọ so ṣe rí bẹ́ẹ̀mi ṣe rí sí yẹn sí ni pé kọ́ àti Fúnkẹ́ kọ́ má bínú like the way bọ́yẹ ṣe ní àná ẹ̀ wọ́n really act mature tó ní tèmi ṣé ẹ understand on a normal day okay accepted àwọn kan sọ pé àbòsí ni àǹtí Tóyìn fi ṣe because ẹni tó kì í kí èmi ò kà kún àbòsí because mo irú èèyàn tí àǹtí Tóyìn yẹ is like kò ó jẹ́dá kan wọ́n máa ń fojú fún àbí mo mọ bí mo fẹ́ sọ like she's the kind of person that wọ́n really count everything like that like wọ́n tó bá ti bínú àbí tó bá ti di pé kíní tó bá ti lọ ti lọ nìyẹn so tó bá máa fi di bóyá the next day ó ti tán kọ́ move on sí the next thing ní ṣe understand so but àǹtí Fúnkẹ́ àwọn believe pé no kìíní yìí ó ṣì wọ́n jẹ́ ṣẹ́rí àǹtí Fúnkẹ́ wọ́n jẹ́ dàpọ̀ tó yẹ pé on a norms mo like àǹtí Fúnkẹ́ nǹkan gan it's not that pé bẹ́ẹ̀ kìíní o àǹtí Fúnkẹ́ pride like wọ́n ní pride wọ́n ní gbéraga honestly kò ń ṣọ̀rọ̀ pé kìíní gbogbo wa jẹ́ mọ̀ yẹn àǹtí Fúnkẹ́ máa ń di ọ̀rọ̀ sínú like kò ń ṣọ̀rọ̀ pé ojú ayé àbí kankan àǹtí Fúnkẹ́ wọ́n jẹ́ dàpọ̀ tó yẹ pé nǹkan tó bá fi lè mú ẹ tó fi lè ṣẹ̀mí kò sí forgiveness. No, mommy, no, Sherry, ma. No, ma, Sherry. It's not that pé kéèyàn máa báyọ̀ gbé kó tó di pé èèyàn mọ ìwà yìí. láti sọ ni pé Fúnkẹ́ dínú ó dínú. ó máa dà fún mi God bless you ma like Sherry bó ṣe wà yẹn kò ń ṣe dandan ni kí n sùn like kò ń ṣe dandan ni kí n bá yín gbé kí n tó mọ gbogbo ìwà yín. Can you understand? There are some kind of attitude tó yẹ pé tí máa máa ṣe lèyàn máa fi máa rí ìdípẹ́ ni yóò dàpẹ́ ni yìí báyìí ló ṣe rí yóò dàpẹ́ ni báyìí ló ṣe rí. So àǹtí Fúnkẹ́ ẹ̀dá kan tó wà tó yẹ pé wọ́n di inú ti dẹ́sẹ̀ pé ọ̀rọ̀ 1998 tẹ́ bá bí wọ́n á sì sọ fún yín wọ́n á jẹ́ kó máa yẹ kó ṣiṣẹ́ mi. So so honestly speaking. Honestly speaking, àǹtí Fúnkẹ́ kò yẹ kó ṣe báyẹn wá even èmi gan mo feel somehow but ṣẹ́rí àǹtí Tóyìn náà àwọn náà steeze wọn ò tó wàláì steeze wọn ò fi because èèyàn tó snob yín normal okay ẹ ti kí ó ti ṣe pé kínní ẹ̀yin náà ẹ fi lẹ̀ ẹ jẹ́ kó lọ bọ̀ dísù pé inú funfun tiwọn náà kò jẹ́ kí àwọn náà rí bí gbé sí àbíbá ọlọ́yin sọ Yorùbá. ok àǹtí ẹ conclude wa lọ sùn. ok ẹ má bínú mà wọ́n sọ̀rọ̀ ń pa àǹtí Wùmí torí ọlá pé tó bá yẹ pàǹtí Wùmí torí ọlá àǹtí Wùmí torí ọlá lọ́sẹ̀ wọ́n sì ṣe kínní àǹtí tó sìn tẹ́ bá wọn àǹtí tó sìn dáadáa ìyí tó kéré sí wọn mo ti gbàgbé sọ́ọ̀nì mu wọn. Tósìn náà ọgbà àti Tósìn wà wọ́n ní bá Tósìn lọ́wọ́ ẹ̀wọ̀ láti Tósìn máa sọ fún wọn pé àti iṣẹ́ torí 1 million followers tẹ́ ní lẹ́ fi kó gàbí lórí aṣọ tó fún yín lọ́rùn. ọgbà yìí nà thank you ẹ ṣe gbọ́dọ̀ wà lẹ́nu ni mo ṣọ́ọ̀kù náà ti lẹ́nu lẹ́sìn tó mọ̀ wọ́n dandan ló bá gbé ó mọ̀ wọ́n dáadáa ó mọ̀ wọ́n délé àǹtí mi Àṣàbí ó yẹ sáré bá a kò ní ìtàlọ́ sí.
Sharing èèyàn kan sọ̀rọ̀ mo. Àmàgbọ́rọ̀ yín dáadáa tí ṣe ń lo earphone. Mi ò lo earphone mo gbé yín gbé wọn mi rè ṣe ń gbọ́ mi sìn. A ti ń gbọ́ yín dáadáa sí. Ṣẹ́rí èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ wípé Toyin ó ń pariwo síta pọ́jà wọn ò tà. Mò ń gbọ́ gbogbo wọn pé wọ́n sọ pé ọjà wọn ò tà. Hello, ẹ̀kálẹ́. Àpọ̀lùsìkò yẹ sọ̀rọ̀ àti tó yẹ yín sọ̀rọ̀ à ń tó yẹn ga ní sọ̀rọ̀. Ẹ̀kálẹ́ kú àpérò. Ṣé rí nǹkan tí mo rí sọ̀rọ̀ yẹn ni pé. Bó mo ń rìsíìbù bẹ́ẹ̀ ń kọ́ tì mí, bó mo ti rìsíìbù kàn. Ó kàn hàfù ní àǹtí. Bí ò hàfù mò ń gbọ́ yín náà. Ẹ àlọ́ hàfù lọ́dọ̀ ti wa. Tó ṣì hàfù lọ́dọ̀ yín sìn. Àti ń sọ̀rọ̀ sí. So, táláṣọ téèyàn kan bá drop customer anybody, gbogbo wa la máa ké síta. Tá bá ní customer tó fẹ́ wá bá wa rajà, many times ni àwọn sinimá kan ò tiẹ̀ gba fíìmù Toyin. I am not supporting Toyin. Toyin is not my friend. Funke is not my friend. And they are not my sisters. Many times làwọn sinimá ò gba fíìmù ẹ̀. Tó dẹ̀ ó láti ké síta náà. Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì ẹ sọ wípé ó ń pretend. Tẹ́ bá mú rí, tẹ́ bá rí right of tọ́pọ̀ ẹ sọ. Ó ní thank you for listening to me. Wọ́n ti jọ sọ̀rọ̀ yìí before àná. Wọ́n dẹ̀ ti settle ẹ̀. Ìyábọ̀ kan ti sọ pé tó bá rí Funke kó kí ọkọ ẹ̀ náà dẹ̀ ti sọ fún pé tó bá rí kó kí. So kíkí tó ń kí kò ń ṣe wípé ó wu òun gan but just because of wípé wọ́n ti sọ fún when you see her greet her. Ó dẹ̀ ṣe nǹkan tó sọ wípé kó ṣe. So èèyàn gbọ́dọ̀ wà ṣẹ́ni tó bá ń pèèyàn ló ní ìfúnrara ó jẹ́ kó máa fọwọ́ bò fún ẹ̀. Ó ti ná gidi jù, ó ti pride jù, ó ti proud jù, kò ń ṣe orúkọ tó dáa kó máa sọ̀rọ̀. I am still referring sí ti bọ̀dá Ábẹ̀ láre yẹn. Ṣèbọ̀gá ẹ̀ ni. You shouldn't do like that. Bọ̀dá yẹn kọ́kọ́ wá, ó kí gbogbo wọn kò dáhùn Ìyábọ̀ dìde ó kí bọ̀dá yẹn. Bọ̀dá yẹn tí wá ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú Bọ̀dá yẹn tí padà lọ bá oníjókòó bẹ́ẹ̀ ló ti kí bọ̀dá Ábẹ̀. Àwọn kan sọ pé nígbà tó wà ní indọ́sírì, wọ́n sọ pé kò fáìn náà ṣé lò sí jẹ́. Táwa ò fáìn nígbà táwa indọ́sírì, ṣọ́ lò wá síṣẹ́ ni. Ṣé wọ́n lò wá síṣẹ́ ni? Ó ní fáìn lórí bó bá ṣe gbéra ẹ̀. Ẹni tó bá ti wọ indọ́sírì tó lọ sí ẹ̀ tàfàlà fún wọn, wọ́n á ṣe é níṣekúṣe nìkan tó bá ò dára ẹ̀ tó ò ní ṣòro. Ọ̀pọ̀ náà bá wá place ẹ tó gbé ẹ lóṣè. Ìyóò sọ pé kò ní dáhùn àwọn tó ń dáhùn. Ó ní fi kíkú kọ́ bí. Ọlọ́run ti place ẹ ó
ibẹ̀ ló kọ́ ó ti kọ́ nìyẹn ó tún ti mú bàyẹ̀ ó tún ti mú bàyẹ̀ ìwọ òde máa bá ìṣìkú ní àfọláyàn níyàbọ̀ náà bọ́ta kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́tí pé kí tóyìn náà sọ gbogbo yín ló ti gbọ́ bá wí táǹgọ̀dù wọ̀dẹ̀ ló kọ́kọ́ kúnlé tó láàjẹ ẹ̀ lè tẹ́tí pé kí tóyìn náà kó kúnlé àfọláyàn tó láàjẹ ìjọsìn mọ́tà náà ṣe kọ́kọ́ ọtí kó tó ṣe yẹn ìgbà ẹ jẹ́ ká sọ tó bá jẹ́ mi náà bá ṣe rẹ̀ tó bá jẹ́ mi náà bá ṣe rẹ̀ ó ń ṣe nǹkan tó kù fún ọmọ ẹ̀ wá. nísìnyí owó rèé nígbà táwọn gbogbo àwọn fans ẹ̀ most of our fans wọ́n gbé against ọkùnrin. ìgbà títí Bíọ́lá ṣẹlẹ̀ Bíọ́lá bọ́ síta ó apologize fún ẹni báyìí bẹ́ẹ̀ jẹ́ ó kún tó ní apologize for anybody. Bíọ́lá bọ́ síta ó apologize ìgbà tó ṣe lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀gbà. So àìmọye àwọn Wùnmí bọ́ síta Wùnmí tó tẹ̀ jẹ́ pé public play náà ló rò pé ọwọ́ ó bọ́ síta ó bẹ ọwọ́ ó ṣe gbogbo ẹ̀ ó kúnlẹ̀ ó apologize. A lè sọ pé nǹkan tó ṣe fún Tóyìn yẹn ò fún let's call it spade. Nǹkan tó ṣe fún Tóyìn yẹn kò dáa tó bá jẹ́ Tóyìn ló sún ọ̀bẹ Tóyìn lè sún ọ̀bẹ kò dẹ́ ṣe Tóyìn nìkan ló ṣe fún ẹ̀yẹ náà. Ìdí tó ṣe fún ọ̀nkọ́ àbẹ̀ ṣẹ̀dá bọ́ọ̀gá ẹ̀kọ́ ni nǹkan tó ṣe fún ọ̀nkọ́ àbẹ̀ kan kò lè jóun náà ṣe rú ẹ̀kú láíláí bí Tóyìn bá ṣe rú ẹ̀kú ó lè gba Tóyìn nígbà ẹ jẹ́ ká sọ̀rọ̀ tukọ̀rọ̀ lọ. Wọ́n dẹ̀ ti bá ẹ sọ̀rọ̀ lẹ́yìn wọ́n ti yanjú ọ̀rọ̀ yẹn lẹ́yìn Ìyábọ̀ ti ní Tóyìn bá rí ẹ kó kí ẹ ọkọ Tóyìn ti sọ fún Tóyìn pé Tóyìn bá rí ẹ kó kí ẹ. So kí ni nǹkan tó fún wa ń fẹ́ lójú ara ẹ̀ ń sì ló sọ pé yà ó ti retaliate for what? Kò wí pé ó kí Kúnlé Afọláyan àbúkú Kúnlé Afọláyan. Ṣé Tóyìn náà ṣọmọ kékeré ní kájẹ lọ́sọ̀ ìdùnnú lọ́sì? Ìní èjì òun náà kì í ṣọmọ kékeré náà. Kò kì í ṣọmọ kékeré ìní èjì náà. Respect ló ń fún everybody náà. Ó ń ṣe nǹkan tó dáa. Ènìyàn kan sọ̀rọ̀ máa kan sọ̀rọ̀ tó mọ́ dání mi mọ̀ bóyá ọkùnrin náà tó ti pé inú industry wà yìí. Use your platform bí pé àwọn àgbàlagbà wọ́n ní disciplinary committee wọ́n ní women's group. Wọ́n ní women's committee women's wing tó lè pe àwọn méjèèjì kan bá wọn settle ẹ̀. Orogún òwò ní Fúnkẹ́ ń bá Tóyìn fà let's call a spade a spade. Kò sẹ́ni tó jáde pẹ̀lú Fúnkẹ́ ní December tí wọn ò ní sunkún àfi Tóyìn nìkan. Àfi Tóyìn nìkan kò sẹ́ni tí fíìmù ẹ̀ jáde pẹ̀lú Fúnkẹ́ ní December tí wọn ò ní wọlé. Àfi Tóyìn nìkan ni ẹ wo gba tòun àti Mercy. Àfi Tóyìn nìkan láti gba tòun àti Mercy yẹn kò sí sínímà Mercy kankan tó ti jáde up till now. Ó lè ti ṣe míì kó máa polówó ẹ̀ láti jáde o. Let's call a spade a spade. Orogún òwò ló ń bá ṣe. Kò dẹ́ ń ṣe nǹkan burúkú gbàdẹ̀ nìyẹn. Oníkálukú máa tà kò sí ajé oníkálukú kò dẹ̀ sí bó ṣe bá ṣe náà ó máa ń tà jù lọ rẹpẹtẹ pàápàá times 2 kan tóun bá tà ni wọ́n máa tà. A máa ń build ara wa ní àgbọ̀dọ̀ ká máa break ara wa ó ń ṣe nǹkan tó dáa. Nǹkan tó ṣe bẹ́ẹ̀. Ẹ bá pè wọ́n ní industry ẹ bá pè wọ́n ní industry. Èmi rẹ̀ ìwọ náà pè wọ́n ni èmi máa make call tí mo lè make lára àwọn obìnrin àgbàlagbà yẹn I will make the necessary call. Kọ́ pè wọ́n because ọ̀tẹ̀ awo òun náà ni èébú ọ̀gbẹ̀rì ni. Kọ́ pè wọ́n torí tó bá ń sọ oníkálukú ń sìn àwọn ọmọ onítíátà Yorùbá náà ń bú wọ́n ti bá wọn náà wí wọ́n ti bẹ́ẹ̀ mi náà wí nínú wọn. And our own life was not like this when we were growing up. This our life was not like the one they are doing when we were growing up in that industry. And ẹ̀yàn tó sọ pé Ọdúnfá ni Fúnkẹ́ ti dìde Fúnkẹ́ did not get rise up from Ọdúnfá. Funke has been acting láti kékeré. I need to know. Not mọ Funke dáadáa. Ó tó wá cross sí Yorùbá sector. Just like I started my acting career with village headmaster kí tó cross sí Yorùbá sector. Irú ẹ̀ náà ni Funke. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé àwọn àgbàlagbà yẹn àwọn tẹ́mi bá lè make it calls. Màá make it because this is great to the entire Nollywood. Both Yoruba and English kan kò tí ẹ ń ṣe Yorùbá nìkan. This is a disgrace because Funke ń ṣe English, Toyin náà ń ṣe English. It shouldn't be like this. Tó bá tẹ́ Toyin kò ṣe sí lọ́wọ́ gbogbo àná ṣe. Fúnkẹ́ tí mo hate nínú àwọn èyí Funke kan ló close mọ́ mi tó ọdún mi ni. But having said that,
èèyàn kì í hùwà bó ṣe hùwà most especially irú status tó níyẹn ó gbé gbà tó fẹ́ kọ̀ kẹ́ẹ̀tì ìyẹn ló máa lọ rò tó bá dẹ̀ ti di pé àwọn fans everybody wọ́n ń rí tán fi ń mí without their fans kò sí nǹkan tó fẹ́ dà nílé ayé tó bá di pé wọ́n ń jáde fún lẹ́ẹ̀mẹ́wàá lọ́tún ló ṣe a lot of people has been bashing her jáde fún ṣe gbogbo ẹ̀ wọ́n ṣe ń jáde fún tó ń bàjẹ́ ó ju nǹkan tó ń sọ sí Tóyìn lọ so tó bá believe pé kò ní affect òun wọ́n wé ọdí ọ̀dà ó máa affect ẹ̀ then tó bá nífẹ̀ẹ́ Ìyábọ̀ lọ́kàn ìka ló ṣe fún Ìyábọ̀ not even that day mọ́sọ̀ wọ́n ti bá ẹ sọ̀rọ̀ yẹn before àná yẹn wọ́n ti bá ẹ sọ wọ́n ti bẹ̀ ẹ́ tó bá nífẹ̀ẹ́ Ìyábọ̀ ní kò jẹ́ kó ṣe nǹkan tó ṣe yẹn àgbọ̀ and like everybody were saying kò sẹ́ni tó rántí àárín so irú ẹ̀ ní yóò jẹ́ kó ṣì máa discuss aṣọ tẹ́ everybody wọ̀ ó jẹ́ kó ṣì máa discuss ìmúra tẹ́ everybody mú. He never let me know the discussion for them. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ Netflix ló ti fẹ́ jáde sinimá ni tìyábọ̀ fẹ́ jáde just borrow me something borrow me the good part of you. Tó bá jẹ́ fún Ghana ṣe fún kò ní forgive ọ̀rẹ́ yẹn onífọ̀gìfọ̀ ọ̀rẹ́ yẹn ẹ̀kọ́ ń sọ wípé ó lè sọ kò lè dìtámì ìgbà tí Netflix máa gbé jáde wọ́n ti ká suggest níbi tó ní status dé ó lè sọ fún Netflix pé because of my friend we are very very close tó bá tẹ̀ jẹ́ pé a day after tó ń release ẹ lè ṣẹ̀ṣẹ̀ release ó ẹja controversial ẹ̀ lórí iṣẹ́ tọmọ ọlọ́mọ fẹ́ release sí cinema and sin ọ̀rọ̀ pàtí ẹ̀ everybody ń sọ bó ṣe ń báṣìwò fún kánà ń báṣì Ìyábọ̀ àwọn tó ń báṣì Ìyábọ̀ wọ́n pọ̀ wọ́n sọ pé Ìyábọ̀ alábòsí ni òun ló play kinní kan róòlù láàrin ẹ̀yin méjèèjì ń sìn Ìyábọ̀ dẹ̀ ti bá ẹ sọ̀rọ̀ ní kọ̀rọ̀ yàrá ó ti bá ẹ sọ̀rọ̀ ó ti bẹ́ẹ̀ ó ti ṣe gbogbo ẹ̀ kí ló dé nǹkan tó ṣe yẹn ò dáa wọ́n bá sọ fún èèyàn pé ó ní pride ó ṣe kinní kan ó ń ṣorúkọ rere o ẹ jẹ́ ká lọ mọ̀ ká bínú oòrùn máa wọ̀ báyìí nínú ọmọlàkejì wa lọ́kàn wa òun lọ́lọ́run wí fọ́kànlá dẹ̀ ló ń wọ̀ wòlíì ló pera ẹ ìwà rere náà ní kẹ́yìn wòlíì kẹ́ máa tọrọ ẹ mú ìwà ìlara kúrò kẹ́ lè súnmọ́ Ọlọ́run ní Celestial sọ ìwà rere mò ń tọrọ fún yín ẹ̀yin wòlíì mi gbogbo ẹ kó ìwà ìlara kúrò kẹ́ lè súnmọ́ Olúwa ìyẹn nǹkan tó sọ fún yín nìyẹn. Auntie, thank you. God bless you. God bless you. Ẹ máa bá ṣe lọ kó embrace àbúrò ẹ̀ ní Tóyìn tó bá tẹ̀jẹ́ pọ́dún kan ló gbà lọ́wọ́ Tóyìn àbúrò ẹ̀ sì ni Tóyìn dẹ̀ bá nínú industry ni kó embrace ẹ̀ kó jẹ́ kí nǹkan tó ti lọ ṣèbọn kan tó fẹ́ ṣèbọn bínú sí ṣèbọn jà ṣé tó bá dìgbà táwọn ọmọ ẹ fẹ́ ṣe nǹkan ṣọ́ọ̀pù oníjókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni so téèyàn bá ti lè forgive ọkùnrin téèyàn bímọ fún kò sẹ́ni téèyàn ò lè forgive láyé yìí ọkùnrin tó bírèkì àtìyàn tó bírèkì èèyàn into business téèyàn bá ti lè forgive ẹ̀ dẹ́ta wá ló fẹ́ ṣèyàn téèyàn ò ní forgive ìyẹn ni kó rò lọ́dọ̀ Ọlọ́run ẹ bá wa bẹ̀ Fúnkẹ́ ẹ bá wa bẹ̀ Tóyìn ti come to rise up ó dẹ̀ máa rise Fúnkẹ́ náà dẹ̀ ní ṣubú àwọn méjèèjì máa gùnkè lọ lọ́lá Ọlọ́run ní kò tó máa jábọ́ fún wọn ẹ máa bọ́rọ̀ yín lọ. Lucky, you can go and discuss about economic policies elsewhere. Wọ́n sọ fún mi pé mi mo da Nàìjíríà lọ. Ẹ kálẹ́ o ẹ jẹ́ agbádùn sí ọ̀rọ̀ yìí Ọlọ́run bá wà pẹ̀lú wọn inú bíbí ni ọmọ dáadáa náà ní Fúnkẹ́ inú bíbí ni Ọlọ́run bá Sátánì nínú ayé ẹ̀ ògo àwọn méjèèjì ò ní wọ mi lórúkọ Jésù àánú Ọlọ́run ẹ mọ̀ ọ́ fẹ́ ṣe rí ọ̀rọ̀ yẹn àwọn ìyá mi bẹ́ẹ̀ fẹ́ mẹ̀jẹ̀ wọ́n ti ń pe àwọn bàbá ní igbó àtàwọn bàbá ládàá àwọn náà ẹ̀yin lọ́lẹ̀ pa àyíṣò máa tà lórúkọ Jésù àyíṣò máa lọ lórúkọ Jésù Ọlọ́run bá pẹ̀tù sí wọn nú Ọlọ́run á wà pẹ̀lú wọn bọ̀dùkọ́ tí nǹkan rẹ̀ kí Fúnkẹ́ ṣe ni kó bọ́ sórí online kó bẹ àbí kó pe Tóyìn kó bẹ̀ no Fúnkẹ́ máa ń bínú but ó ní good heart are you understand but ó máa ń bínú jù kí ni yẹn dè kó ti fi ń sọ lẹ́nu wọ́n ti fi ń sọ lẹ́nu ọmọ kan tó kú wọ́n sọ lẹ́nu bọ̀bọ́ kan báyìí náà tó jẹ tì nínú fíìmù ẹ̀ òun bá sọ̀rọ̀ níjọ́ ìyàwó ọmọ yẹn náà kò lọ Ọlọ́run bá bínú bí burúkú nínú ẹ̀ Ọlọ́run bá wà pẹ̀lú wọn lórúkọ Jésù ẹni tó bá fẹ́ gbà ẹ má jà bínú tá a máa fi máa sọ̀rọ̀ òdì sí wọn pé ẹni tó bá fẹ́ kó gbọ́ ọmọ òun grow kò ní ṣépè fọlọ́gò
Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Ògbó ètò lè ṣépè fún ọ dúpẹ́ kọ́lọ́ ọba jọ kó bá wa bẹ́sù wí nínú àná. Àní ṣépè fún ọ tó bá já wà lábí Fúnkẹ́ oníkálukú ló ní irú èèyàn bẹ́ẹ̀ yẹn nínú ìgbésí ayé àdúrà náà la máa gbà fún. Ọlọ́run á bá wa tù nínú. Bẹ́ẹ̀ni mà bẹ́ẹ̀ni thank you very much ẹ ṣé gan ni Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Thank you all. Sorry, I can't bring anybody up again because I'm a Shella Ola. Tuesdays and Wednesdays. Everybody bá wọṣẹ́ o, oṣù ti parí, a máa sanwó ilé. Bẹ́ẹ̀ni ma. So Tuesdays and Wednesdays. I don't work from home, I work from the office. So it might be no. Thank you all, and you believe me, àti Funke o, àti Iyabo, àti Toyin. Gbogbo yín náà lè ti gbọ́ kò táwọn èèyàn sọ. Whichever way, I know one way or the other, you get to hear things on social media. All platforms have been talking about you guys, and I pray pé Ọlọ́run ọba á bá mi tù yín nínú. Gbogbo ẹ̀yin àgbààgbà industry, please. This was not the industry you built. This was not the industry you had your sweat on. You built this industry with integrity, with love. But nísìnyí kò fẹ́ sífẹ̀ẹ́ mọ́. Nígbà táwa ń ṣe táwa lọ sí location, o lè bọ́ pàǹtí ẹ̀ kò gbé sí ọ̀dọ̀ another person kó bẹ́ẹ̀ tọ́jú gbogbo ẹrù ẹ̀. Nísìnyí wọ́n ní wọ́n lè fi makeup lásán lẹ́mọ̀ ibi tó le dé. Ẹ̀wà máa bára yín fúnra yín ni. So please do something about it. Ọlọ́run àbá wa tún ibẹ̀ ṣe. Ẹ ti jẹ ìyá fún mi. You do pé you people are making money now. You know, I'm so happy. That's why anytime I see you people, inú mi máa ń dùn ni. Ìyàwó gbogbo yóò ní wọ ìlú ọkọ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa ní industry. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pẹ̀tù sáwọn ọmọ yìí nínú. Wọ́n ti Ọlọ́run ti fún wọn lówó, ṣùgbọ́n ẹ̀yin yìí ní bàbá wọn, ẹ̀yin yìí ní ìyá wọn. Ọlọ́run á fún yín ṣe. And I want to beg all bloggers, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má gbèsè yín kankan nínú wọn. Ẹ má ní kẹ́ fi ràn wọ́n lọ́wọ́. Ẹ má jà fún anybody. Ẹ má sọ pé ọ̀kan ni ò dá nínú wọn. Kò sẹ́ni tó perfect. A lè rí Toyin as a perfect person outwardly kó jẹ́ pé inú ilé inú kọ̀wé ò dá. A lè rí kí ló kọ the other one the other Funke as a perfect person outwardly kó jẹ́ pé inside ó dọ̀tí kú. Kò sẹ́ni tó mọ ẹni tó pé tán. Ẹni tó pé Ọlọ́run nìkan ló pè. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa pẹ̀tù sí gbogbo wọn nínú. Ó yẹ yín. And the return of Arizo will make it. Lágbára Ọlọ́run. Lọ́wọ́ àánú oṣù táwa yìí. Tí Jésù máa jíǹde pẹ̀lú ògbó Ọlọ́run, Àrísò máa tà. Èpè yóò lẹ́nìwẹ̀. Àwa wà lórí ibi tá à ń pọ̀ lọ́hùn. Àṣù máa jíǹde. Àrísò máa tà pẹ̀lú ògbó Ọlọ́run. Ojú òní tí Iyabo. Ọlọ́run ò fẹ́ kò dídì kẹ́ máa sọ pé ó yẹ kí Iyabo dá sí ó yẹ kí ẹ fẹ́ kó ṣe ṣàlàyé. So she had nothing to do with this one that day yesterday. She was just like okay, it is well known. So I wish her all the best. Iyabo mo ti sọ aláriwo ni ẹ orí ariwo ló gbé wá sáyé bó ṣe máa pariwo lórí àríjò lórí títí ó máa fi ta gbogbo ẹ̀ tó máa fi blow ó tẹ̀ ti blow wọ́n lè máa sọ̀rọ̀ nípa ẹ̀ o gbogbo bí mo ṣe wí fún ẹ wà á tà ẹ̀ta ló kọ́kọ́ ń tà gbogbo ẹ̀rọ kó tó tà kó máa tà lórúkọ Jésù lọ́la lóṣù táwa.